Hello. Hello. Thank you, Mr. DJ. Ẹ kú àṣálẹ́ o, ẹ̀yin bàbá wa, kábíyèsí aláìlúwà, mo ṣèbà orí adé o. Ẹ̀yin àgbààgbà wa, Yoruba Council of Elders, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Ẹ̀yin bàbá àti ìyá, ẹ̀gbọ́n àtàbúrò, àti àwọn ọ̀rẹ́ tán darapọ̀ mọ́ wa náà, a tún kí yín káàbọ̀, ẹ ṣeun. Mo kí arábìnrin sísítà mi tí mi àti ẹjọ́ ń ṣe irú iṣẹ́ yìí. Arábìnrin wa Yèyé Àbíkẹ́ Adé, ẹ kú dìde, ẹ kú iṣẹ́. Yorùbá dùn àbí ò dùn? Ó dùn lédè. Yorùbá dára àbí ò dára? Ó dára púpọ̀. Yorùbá gbayì àbí ò gbayì? Iyì náà yẹ gbogbo akalẹ̀ o. Àwíṣẹ́. A fẹ́ tọrọ gáfárà pé a pẹ́ díẹ̀ láti bẹ̀rẹ̀. Kì í ṣẹjọ́ àwọn tí wọ́n pe àpéjọ yìí o. Ẹjọ́ àwa tá a jẹ́ àlejò wọn náà ni àwọn èèyàn ò dé. A sì lè máa bá òfìfo inú ilé sọ̀rọ̀ láṣà ní káṣá dúró à ń ká àwọn èèyàn tán wọlé ní kọ̀ọ̀kan ní méjì méjì ní mẹ́ta mẹ́ta. Mo ní èmi fẹ́ gbà wá níyànjú, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ọmọọba Adédoyin Àkárìgbò lèmi, mo forí adé bẹ̀ wá. Káyé pẹ́ débi tán ti ń ṣayẹyẹ nǹkan kò ń ṣe tó dára rárá. Tó wá jẹ́ ọba King Charles ló ní ká dé Buckingham Palace ni, ẹlòmíì lè sùn bẹ̀ kó lè tètè yọjú sí ọba yẹn láàárọ̀. Àmọ́ a ti mọ̀ pé èní ọjọ́ tá a dá ó máa kò. A ti mọ̀ pé èní ibi ni gbogbo á máa wà, ojú gbọ́dọ̀ pé, ẹsẹ̀ gbọ́dọ̀ pèlé, a sì tún pẹ́ náà ká tó dé. Ẹ jọ̀ọ́ ẹ bá wa gbára wa níyànjú ká má máa pẹ́ dé, kò ń ṣe tó dáa rárá. Eléyìí ni àkọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Day. A fẹ́ ká fi irú nǹkan báyìí ká fi bẹ̀rẹ̀ ká máa pẹ́. Torí irú nǹkan wo la fi ń hàn àwọn ọmọ tá a bí pàápàá tó yẹ pé ìlú ìlà tún bí wọn sí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, kì í ṣe pé bóyá mo fẹ́ rí ẹnikẹ́ni fín, mo kàn rí pé ó yẹ ká sọ. Torí a ti wà ń bí, aago 5 ti fẹ́ lù, aago 2 la pè pàdé. Àwọn bàbá wa ti wà ń jókòó, àwọn àgbààgbà ti wà ń jókòó. So àwọn tá a bá mọ̀, tá a mọ̀ pé wọ́n sì ń bọ̀ lọ́nà, ẹ bá wa tètè text wọn kán jọ o, kán tètè máa bọ̀. Torí a máa bẹ̀rẹ̀ ní pẹrẹu ní báyìí. Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo tọrọ gáfárà. Kábíyèsí, mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sá o. Gẹ́gẹ́ bí a ti mọ̀, èní ni à ń ṣe ayẹyẹ ìpàdé Yorùbá Day, ọjọ́ tí a dá sọ́tọ̀ fún Yorùbá, àwọn ọmọ káàrọ̀ oòjíire, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ tí a wá láti ilẹ̀ Áfíríkà, ìran aláwọ̀ dúdú, ìran tó gbayì tó pẹ̀yẹ jù ní gbogbo ayé. Èdè wa dùn, bọ́nrí wa ṣe rí, aṣọ wa pàápàá, oúnjẹ tá ń jẹ àrà, ijó wa, ìyẹn tún wà lẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí tí òun yàn nípa Yorùbá. Torí náà a gbọ́dọ̀ máa gbé àṣà àti ìṣe wa lárugẹ. Èmi dẹ̀ mọ̀ pé àwọn bàbá wa láyé jọ̀hún wọn èpẹ́ débì kan tán bá dá pé báyìí la máa ṣe. Aago tán dá yẹn gbogbo wọn àti débẹ̀ ẹsẹ̀ àti pé kákọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn náà ká máa tètè débi tá a bá ti pera wa sí nǹkan. Arákùnrin tí èmi àti ẹjọ́ dúró, àwọn náà máa ràn mí lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ àgbọ̀rọ̀sọ tá a jọ ń ṣe lénìí. Arákùnrin Àkànjí Ogun. Àkànjí Àgan. Àkànjí Àgan. Ojúbà gbogbo lé o. Ọmọ Ọlọ́fà mọ̀jọ̀. Ẹ ṣeun Yèyé.
Mo dúpẹ́ o. Èmi ni ọmọ ọba Múradéhùn Adédoyin Ṣọ́lárin, ọba Adédoyin Àkárìgbò àná ní Rẹ́mọ. Mo kí yín o, mo forí adé kí yín o, orí adé àgbè gbogbo wa. A máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí torí àsìkò ti lọ. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú anthem Yorùbá, anthem Ifẹ̀ àti anthem Èkìtì torí ọ̀rọ̀ Kírìjì, ogun Kírìjì gangan ni la fi pe àpéjọ yìí. Ṣáwọn onígbohùngbohùn ti ẹ̀ ń ṣe sign language ni? Ok, tó bá yẹ pé wọ́n ṣe ń tẹ dùrú wọn ń bẹ̀ yẹn ni à á bẹ̀rẹ̀ pẹ̀lú ìwúre torí a máa ń sọ pé ká tó bẹ̀rẹ̀ ohunkóhun ká fi t'Olódùmarè síwájú. Mi ì dẹ̀ rò pé èèyàn kankan ẹ̀yà kan wà tó mọ Olódùmarè kì bí àwa Yorùbá. A mọ̀ bí a ṣe ń pe ẹlẹ́dàá wa, a mọ̀ bí a ṣe ń kí Olódùmarè, a sì máa ń fi wọ́n síwájú ohun gbogbo ni. Torí ní báyìí ẹ jẹ́ ká jùmọ̀ ṣe ìwúre yìí. Ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá, ìbà wọn tó dáwé kí a tó dáwé, ìbà wọn tó wégbò kí a tó wégbò, ìbà Ọ̀ràngún lé ìlà, ìbà Olódùmarè ọba gbogbo ayé, ọba dẹ́dọ̀, ọba ṣẹ̀dá, ọba rínròdì òmùràn kan, ọba mi ògbúni wúndí aṣọlá ògbúni adélébọ̀ ṣògo, péńpélékú tí ń gbénu ọmọ yàn fọhùn gbólóhùn gbólóhùn, àrírọ̀ àrá ẹni tó bá la ò nílé sọ̀rọ̀, ọba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, àtìnílẹ́yìn má ti ń lójú, ọkọ̀ abiyamọ ń jẹ́ ọ̀jà, òrọ́mọ níṣẹ́ fàyàtì, òwò kẹ̀m̀bẹ̀rẹ̀ bíi ìjà, ọba tí í ṣe fúnni tí kì í sì règún, ẹlẹ́dàá wa, ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó sì nífẹ̀ẹ́ wa, tó ń ṣèkẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ wọn pé ìpéjọ ìní àdá ọjọ́ kò. A dúpẹ́ fún àwọn lọ́balọ́ba wa tí Olódùmarè ṣọ́ wọn débi láyọ̀ àtàlàáfíà, gbogbo àwọn àgbààgbà wa náà tí wọ́n wá, àti àwọn arábìnrin àtàrákùnrin tí a jọ péjọ. A rántí àwọn ọmọdé inú wa pàápàá torí olúkálukú ló ní ẹlẹ́dàá ẹ̀. A dúpẹ́ wípé n tá a máa ṣe lénìí ájúṣe láṣẹ Elédùmarè. Torí pé kí n ta bá jí lóòrọ̀, à á gba orí wa mú, à á gbẹ́lẹ́dàá wa mú, à á ṣèwúre. Àárọ̀ ti wà rí nísìn ní wákàtí tí a fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Day. A ṣẹ̀ jí ní jíǹjì láti ṣe iṣẹ́ àkìtìyàn tá a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Ẹni tí Yorùbá Day dẹ̀ jókòó lé lórí ó pọ̀ rẹpẹtẹ, kì í ṣe nípa èdè nìkan, nípa gbogbo nǹkan tó so wá pọ̀ gẹ́gẹ́ bí Yorùbá, gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa gẹ́gẹ́ bí Yorùbá, gbogbo nǹkan tá à ń wò ká lè ní ìlọsíwájú gẹ́gẹ́ bí Yorùbá, Elédùmarè á dẹ̀ gbà á ṣe fún wa. Gbogbo ń ta máa sọ lénìí ajẹ́ntí ó máa bá gbogbo alára mu. Gbogbo àwọn ẹlòmíì náà tán máa tún fún wa ní ìmọ̀ràn, á jẹ́ mọ̀ràn tá a máa gbà wọlé tá a lè fi ní ìlọsíwájú láṣẹ Elédùmarè. Àṣẹ. Àṣẹ. A wá tún wúre pé àwọn tí wọn ò sí ń bí tán jẹ́ ẹ̀yà wa, Elédùà kó bá wa kà wọ́n kókó kà wọ́n yẹ, kó dára fáwọn náà, kí gbogbo arí bá ti ṣe karọ́ náà gbégbà, ká rójú ráyè, ká rí jẹ ká rí mu, gbòrògbòdò ayé kó má lù bá wa o. Ẹrù tí wọn kì í dìsẹ́ nọ̀nà abiyamọ wọn ní dìsẹ́ nọ̀nà ẹnikẹ́ni nínú wa láṣẹ Elédùà. Àwọn lọ́balọ́ba wa náà wọ́n á túbọ̀ pẹ́ lórí oyè o láṣẹ Elédùmarè. Ìgbà wọn á tu gbogbo alára o, kẹ́mi ọlá ogun láṣẹ Elédùà. Tá a bá dẹ̀ ṣetán bí gbogbo tá a fẹ́ jẹ abá alára mu o, àní jẹun tó máa gbòdì lára wa, àní mu tó máa gbòdì lára wa láṣẹ Elédùà. Tá a bá dẹ̀ ṣetán paríparí tá à ń lọ́lé àdélébáre àrìnàkórí ló máa jẹ́ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o láṣẹ àwọn alálẹ̀, láṣẹ àwọn tí wọ́n ní Yorùbá, bẹ́ẹ̀ lórí tó àbálẹ̀ èṣù. Ẹ ṣeun, mo dúpẹ́.
ṣé ẹ ti rẹ́dì fún wa o Yorùbá anthem. wọ́n ṣì ń tẹ dùrù náà bẹ́ẹ̀. kódà. kí ni ká ṣe. nǹkan kan tiẹ̀ wá sí mi lọ́kàn ni yèyé wọ́n ní orí làbábọ ká tó bọ̀rìṣà. orí làbábọ a ò bá fò ṣá sílẹ̀ orí wa o. olórin ráńpẹ́ kan tí mo fẹ́ fi ta yín lára yá wọ́n ní ire lónìí orí mi àfiré ire lónìí orí mi àfiré ibi ẹ̀gbẹ́ mi ń náwó mi ò ní nára ẹ dórí yín mo ire lónìí orí mi àfiré ire lónìí orí mi àfiré ire lónìí orí mi àfiré ibi ẹ̀gbẹ́ mi ń náwó mi ò ní nára ẹ̀yà ire lónìí orí mi àfiré. ẹ ṣeun púpọ̀ ẹ fún mi látẹ́wọ́ ẹ ṣeun. ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa ṣe rẹ́kọ̀dì. ẹ ṣeun púpọ̀ ma. ire ló mọ́ wa lénìí o ojúmọ́ ire ló mọ́ wa à ń bọ̀ wá kalẹ̀ o láṣẹ Elédùmarè. àwọn onídùúró ẹ̀ tí ì ṣetán ká máa lọ. èmi tún lè ṣe nǹkan yèyé ẹwẹ́n tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yẹn ni pé ẹ kú oríire o tẹ́ bá ń béèrè pé kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ èyí là á fi tún dárin ìyá yèyé mi inú mi dùn wípé mo jẹ́ Yorùbá inú mi dùn wípé Yorùbá ni mí o congratulations ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá ó yá inú mi dùn wípé a jẹ́ Yorùbá inú wa dùn wípé Yorùbá ni wá o congratulations ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá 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 congratulations ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. ẹ ṣeun púpọ̀ ó rà pé àwọn ará bí ti rẹ̀ díẹ̀ tún fún wa látẹ̀wé á mọ̀ gbàwó lọ́wọ́ yín o èèyàn ará bí. ṣé ti rẹ́dì fún wa. ẹ ṣeun púpọ̀ yèyé. ẹ jẹ́ ká dúró fún Yorùbá anthem. ẹ ṣeun. Ifẹ̀ anthem. iṣẹ́ wà fún wa láti ṣe. Ilé Ifẹ̀ ni orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá, Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bà fẹ́ jẹ́ mọ́ wa lórí, Olúwa kó máa ràn
ẹ ṣeun. Ẹ jẹ́ àjókòó. A tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn èèyàn wa tó ṣẹ̀ṣẹ̀ wọlé, àwọn bàbá wa Lẹ́kan Àlàbí, ẹ káàbọ̀ sà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Àwọn àyàn wa ti wà, ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá àtèdè àti ìlú lójó bá ń lọ pọ̀. A fẹ́ràn ìlú, a fẹ́ràn ọjọ́, àwọn ìlú wa dẹ̀ nítumọ̀, wọn kàn kì í lù ṣá, oní tìlù ń sọ, oní tìlù ń wí. Àwọn àyàn wa náà dẹ̀ ti wà ní gbàgede. Àyàn the first, ẹ káàbọ̀. Yoruba of the world. Tó bá ti yá yín, ó ti yá wa. Ó dà ń pa àwọn àyàn ti dé o. Mr. DJ, àwọn àyàn ti dé. Fún ẹni tí ò bá mọ àyàn the first, àwọn làwọn máa ń pè ní Yoruba of the world, Yoruba àgbáyé. Àyàn ti ń ṣe iṣẹ́ yìí, mo ti mọ̀ wọ́n láti bí ọdún ogún lé lọ́gbọ̀n ọdún, àbí bẹ́ẹ̀ kọ́ àyàn. Wọ́n dẹ̀ máa ń lu ìlù yìí káàkiri àgbáyé, káàkiri ìlú tá a wà yìí. Wọ́n jẹ́ ẹni tó lùlù fún ọba obìnrin tí wọ́n wàjà láìpẹ́, Queen Elizabeth the second, àti ọmọ wọn tó ti joyè sí iná, wọ́n máa ń lùlù fáwọn náà. Wọ́n máa ń lùlù fún èmi pàápàá àti gbogbo àwọn royals ní gbogbo Adédọ́yìn royals, wọ́n máa ń lùlù fún wa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa náà tà wá ń bí àmọ́ wọn ti lùlù fún wa ní àbí àti rí wọn tí wọ́n ti lùlù rí níbì kan àbí méjì àbí mẹ́ta. Wọn ò dẹ̀ kì í dárìn. Ní tí mo fẹ́ràn nípa àyàn the first ni pé ó gbé àṣà àti ìṣe wa, ó gbé lárugẹ púpọ̀. Bẹ́ẹ̀ náà ń kàwé o, ẹnijọ́ mẹ́ta wọ́n dàbọ̀ tó ṣẹ̀ṣẹ̀ lọ gba first class ní yunifásitì kan, àbí bẹ́ẹ̀ kọ́ àyàn last year lọ́dún tó kọjá yìí. tó bẹ́ẹ̀ bá fún wọn látẹ̀wọ́, ó tún jẹ́ tó mọ̀wé rẹpẹtẹ. Mo dẹ̀ tún mọ àwọn ọmọ wọn náà first class ní gbogbo àwọn yẹn náà ń gbà ní yunifásitì. So ìlù lílò sọ pé kéèyàn má tún ka ìwé àbí kó ṣe nǹkan míì. Wọ́n á wá fi first class master drummer tán jẹ́, wọ́n á fi hàn wá. Ladies and gentlemen, ẹ bá fún Àyàn the first àti ensemble ní ọwọ́ tó rinlẹ̀.
ní ìrọ̀lẹ́ yìí ẹ jẹ́ ká gbìyànjú kí a jọ gbádùn ara wa papọ̀. ṣé a ti ṣe tán àbí ṣé ká máa lọ.
tó ẹ ṣeun gan adúpẹ́ o àwọn bàbá wa tó ṣe bí òwe o àwọn bàbá wa náà sọ bẹ́ẹ̀ o wọ́n ní kì í dùn kó pọ̀ ṣókí báyìí náà ní ọbẹ̀ oge bàbá wa kábíyèsí mo kí yín o ẹ pẹ́ fún wa o ẹ̀yin bàbá wa kábíyèsí tó ẹ ṣe o gbogbo ẹ̀yin tẹ́ náà fún wa àbùdí nítorí òkun àbùdí nítọ́lọ́sà gbogbo kíbi tẹ́ ti mú owó náà kò ní tán ẹ ṣe gan tó ó dà pé. Ibẹ̀ la gbé sẹ́rẹ̀ wá inú wa dùn ara wa yá abẹ́ igi òrombó ibẹ̀ la gbé òrombó. 1, 2, 3, 4, 5, 6. ìyìn lọ́yọ̀ ọlọ́run ọba àánú títóbi rẹ̀ ló ká gbogbo ayé. a dúpẹ́ lọ́wọ́ olúwa ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa. ìrìn àjò ọmọ Oòduà náà nìyí ó tó kí gbogbo mùtúmùwà kó péjú ọ̀rọ̀ yìí wò. afẹ́wì wàásù ló tún dé nínú ìran. ọ̀rọ̀ lórí ìrẹ́pọ̀ ni mo sì fẹ́ sọ lé lórí kí gbogbo akó farabalẹ̀ gbórin ewì èyí wò. iṣẹ́ tá a fi rán mi ni. ọ̀rọ̀ yìí kì í ṣe ń tà ń dọ́gbọ́n sí fúnra rẹ̀ Elédùmarè ló fi rán wa. ewì ìwàásù lè yí kí gbogbo akó lọ ronú bẹ̀rẹ̀ jẹ́ ká gbórí ewì yìí wò. mo kí ọba Elédùmarè tó nílé ayé alágbàwí àwa ni alágbà nínú ọgbọ́n ńlá ọba tó ní rírí ṣe ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé ọba títí tóbi rẹ̀ ń gbé níyàn pé ìrànìràn. àkọ́dá ayé ìbàrẹ̀ ni mo ṣe bàbá aṣẹ̀dá ọ̀run ìbàrẹ̀ ni mo ṣe èyí tó gbìn sí mi nínú náà ni mò ń wí lọ́wọ́ ọba tó mọ̀ túmọ̀ ọ̀rọ̀. mo kí orí adé ẹkú ìkàlẹ̀ nílẹ̀ ẹbẹ̀ ń iṣẹ́ tó lú ọba gbélé yín lọ́wọ́ iṣẹ́ ńlá tó lágbára gidigidi ni. gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tó yí bàbá wa ká ẹkú ìkàlẹ̀ níbẹ̀. afẹ́wì wàásù ló tún dé nínú ìran. gbogbo ọmọ adarí oorun pátápátá ẹ máa gbá mi. ìmọ́lẹ̀ ló wọlé dé kí gbogbo ẹni tó ń bẹ nínú òkùnkùn kó paradà kúrò. lótìítọ́ lódodo ni ilẹ̀ Ẹ̀fẹ̀ láti ṣẹ̀wá. lótìítọ́ lódodo ni ilẹ̀ Oòduà ọ̀kan ní ṣe. èdè wa jọra ìmúra wa jọra ìsọ̀rọ̀ wa jọra gbogbo ìṣe wa ló jọra wa kí ló ṣe wá tá a lè dá dúró ná ẹ jẹ́ ká làdí ọ̀rọ̀. gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Oòduà pátápátá níjọ́ aláyé ti dáyé ọ̀kan ṣoṣo ni gbogbo wa ń ṣe. gbogbo ohun tó jẹ mọ́ bí ọ̀tẹ̀ bí ìbànújẹ́ ẹ jẹ́ ká pa wọ́n tì sọ́tọ̀. a ò gbọ́dọ̀ máa wòran bá a bá dákẹ́ jù
fi sọ wípé ká dìde gẹ́gẹ́ bí ọmọ akin. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Kírìjí àkọ́kọ́ kí gbogbo wa kó farabalẹ̀ gbọ́ túmọ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Oòduà ló tàn káàkiri àgbáláyé tó fi dé Cuba ọmọ Oòduà ni tó fi délẹ̀ Ghana ọmọ Oòduà ni alákẹ́tù àwọn ọmọ rẹ̀ ń bẹ káàkiri orílẹ̀. Ọ̀ràngún ilé Ìlá dìde, bàbá wo Olówú ẹ dìde, gbogbo ẹ̀yàn akíkanjú pátápátá ẹ dìde. Ọ̀rọ̀ ọmọ Yorùbá ti gbé àpéròṣẹ́ kí gbogbo akó farabalẹ̀ gbọ́ túmọ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ń jà bíi kákúkọ́, ẹ jẹ́ kí gbogbo akó lọ sínú kọ̀rọ̀ yàrá ká bára wọn sòótọ́ ọ̀rọ̀ gidi. Ẹ wo bí wọ́n ṣe ń gbá wa bí ẹni gbá ọmọ ẹran. Ẹ wo bí wọ́n ṣe ń tì wá káàkiri. Ẹ jọ̀wọ́ mo fẹ́ kí gbogbo akó ronú wọ̀rọ̀ yìí wò. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá ti tó. Àsìkò ti tó ká ṣera wọn ní òṣùṣù ọwọ́ gidigidi. Ẹ jẹ́ ká gbàgbé nípa dúkù àtẹ̀yìnwá kí gbogbo akó ṣera wọn lọ́mọ ìyá ọ̀kan. Ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ní bàdéra wọn. Bá a bá panu pọ̀, tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ kúrò nílẹ̀ yìí, ara tú gbogbo wa pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ wo àwọn akíkanjú wa, ọ̀rọ̀ bí ọ̀tẹ̀ ló lé wọn kúrò nílẹ̀ yìí. Gbogbo wọn pátápátá ni wọ́n ń bínú sí wa, wọ́n sì ròyìn wa. Wọ́n ní kí ló ṣe wá tá à ń bínú gidigidi. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká pọ̀ ọ̀tẹ̀ tì sẹ́yìn kí gbogbo wa kó parapa balẹ̀ ká gbọ́ orin ewì wá. Bàbá wo Olówú, ọ̀rọ̀ rèé, bẹ́ẹ̀ ni ẹnìkan kì í dákẹ́ kú, orí yín ò ní jẹ́ kẹ́ gbọ́ bànújẹ́ lórí àwa. Iṣẹ́ t'Olúwa bá gbélé yín lọ́wọ́ ẹ jẹ́ ká gbéra gidi. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ náà ní ọ̀nà túwọ̀nsí kí gbogbo wa kó lè gbádùn orílẹ̀. Ẹ wò wá, ohun gbogbo l'Olúwa bá fi kẹ́ wa. Bó jẹ́ tìrẹsì àwa ni, bó jẹ́ tìṣu àwa ni, gbogbo ewébẹ̀ àwa ni, ẹran ọ̀sìn àwa ni, gbogbo ohun tó dára pátápátá l'Olúwa bá mi fi ṣèkẹ́ àwa ènìyàn. Bàbá wo Olówú o, mo kí yín ẹ kú ìkàlẹ̀ nílẹ̀ ẹbẹ̀ ń. Iṣẹ́ ńlá ni a fẹ́ rán yín sílé. Ẹ bá wa sọ fún wọn. Yorùbá tó ń bẹ nílẹ̀ yìí ò lóǹkà pátápátá kí gbogbo wa kó máa tẹ̀lé ọ̀rọ̀. Bàbá wo Olúṣọlá, àsìkò ti tó kọ́mọ Yorùbá kó dìde ìbà ká júbà àwọn aṣáájú wa. Gbogbo orí adé pátápátá ẹ pera yín jọ, gbogbo àwọn akin ẹ pera yín jọ, gbogbo àwọn mágàjú ìlú kí gbogbo wọn kó kọra balẹ̀ gbórí ewì èyí wò. Bàbá wa, àsìkò pọ̀, mo fẹ́ kì í délédélé, mo fẹ́ kì í wọ Oòduà náà ní atẹ̀wọ̀rọ̀ tó ṣe gbogbo wa náà sílẹ̀. Ṣùgbọ́n bólúwa bá ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ déédéé, lọ́jọ́ iwájú ó dandan kí n kí gbogbo yín gidigidi. Gbogbo ẹ̀yin orí adé ojú yín ò ní rí bí, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín kí gbogbo akọ́ bá mi ṣàdmí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi màmá wa. Iná ò ní tán lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni tọmọ Oòduà rí, gbogbo ibi tá a bá ti dé ká máa yára wa sí ni. Àpò ṣẹ́ṣẹ́mọ̀ràn ò kì í gbẹ, ẹ ò ní jìyà. Ọba wa Ọládépọ̀, Ọládìípọ̀ Ọláìtàn,
lóòótọ́ wọn ò sí láàrin wa gbogbo ìgbà tí wọ́n bá ti ń wo móhùnmáwòrán mo kí wọn gidigidi wọ́n kú ìdìde wọ́n fi àfọkàntán olúwa ọba ò ní jẹ́ kí ìlú kó tú mọ́ wọn lórí ẹ bá mi ṣàmì ẹ̀. ìlú alágbó kẹjọlá náà làwọn ti wá ẹ bá mi ṣiṣẹ́ pọ̀ mọ́ bàbá wa orílẹ̀ òwu àwọn lọ́mọ ẹlẹ́ṣin funfun tí ń gẹṣin funfun àwọn lọ́mọ onímọ̀jèsí ńlá ọmọ arógun mọ́ sásẹ́yìn afẹ́rù ìwàásù ló ń pè yín alára kó dìde ajérò kó dìde ọ̀rọ̀gún ilé ìlà kó dìde gbogbo yín pátápátá ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká ṣe ohun tó dára ọ̀tẹ̀ pẹ̀lú dúkù ká pa wọ́n tì sẹ́yìn. bàbá mọ́gàjí o ẹ kú àtìlẹ́yìn tòní ọlọ́run ọba ò ní padà lẹ́yìn ẹ̀yin bàbá mọ́gàjí ti ìlú ìbàdàn ni mò ń kí olúwa ọba ò ní padà lẹ́yìn. princess ọmọ mọ́rádéwọ̀ ẹ̀yin ni mò ń kí adédoyin sọ́là àrùn ẹ̀kọ́ àdúró tì í tiwa ilẹ̀ yorùbá ò ní túmọ̀ yín lórí ẹ bá mi sàmì ọ̀rọ̀. bàbá wa àkànjì gbogbo yín náà ni mò ń kí ẹ̀kọ́ àmúlédání ọlọ́run ọba ò ní pa lẹ́yìn ẹ̀yin mẹyọ dáramọ́lá àmínú ẹ ṣeun àwọn ló di ẹ́mbásì ilẹ̀ oòduà mú olúwa ọba ò ní padà lẹ́yìn. bàbá wọn olóyè lẹ́kàn àlàbí má yẹ ti ìlú ìbàdàn pátápátá ní tilé toko ọlọ́run ò ní pa lẹ́yìn ẹ̀yin gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ló ń jẹ mí lójú gidigidi ilẹ̀ oòduà ò ní túmọ̀ yín lórí ẹ bá mi sàmì ọ̀rọ̀. gbogbo àwọn onígbọ̀wọ́ wa o Eniola food Admiralty àwọn ló ní estate ẹ bá mi kí wọn gidigidi gbogbo tẹ́ ń jẹ tẹ́ ń mu àwọn ni wọ́n sanwó rẹ̀ fún wa àjọṣe wa ò ní bàjẹ́ lọ́lẹ́ ẹni tó sì wá gòkè àgbà. ilẹ̀ oòduà òòyè níbi ojúmọ́ ti mọ́lé sílẹ̀ yorùbá pátápátá ọlọ́run ọba ò ní pa lẹ́yìn ẹ̀yin ayan the first ẹ kú àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà lágbára olúwa ọba ká máa ríre bára wa ṣe òyà ò ní yà wá ká tó máa gbọ́ra wa láyọ̀ láyọ̀. ẹ bá wa ṣá wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. àtẹ́wọ́ yẹn dàbẹ̀ pé ebi ń pa wá o. ẹ ṣá eléwì àti àwọn àyàn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun lódùmarè ayé gbogbo wa sí. ní báyà fẹ́ lọ pé kan náà àwọn àgbà wa tó wà níjókòó Ọ̀túnba Adédèjì Ọ̀ṣíbọ́gún tí wọ́n wá láti ilé láti wá darapọ̀ mọ́ wa láti wá yẹ wa sí àwọn ni wọ́n máa sọ̀rọ̀ nísìn. ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́. Sẹ́ríkì Sàmọ́nsángùdù kábíyèsí mú kórè adé o. ṣe gan princess kábíyèsí mo kí yín olóyè Lẹ́kan Àlàbí mo kí yín gbogbo ẹ̀yin àgbà tẹ́ wà níjókòó lọ́kùnrin lóbìnrin mo kí gbogbo yín àwọn ọmọ wa tó wà ń bí báyìí ọjọ́ lẹ́yìn máa dájú báyìí lọ á dájú tí gbogbo àwa tá jókòó yìí lágbára Ọlọ́run gbogbo nǹkan tí ẹgbẹ́ Think Yoruba First bóyá a máa change kìíní ẹ̀ sí ẹ ronú Yorùbá First
àbí ẹ ronú Yorùbá lákọ̀ọ́kọ́ síwájú àbí but àwọn tó bímọ náà lọ máa sọ ọmọ wọn lórúkọ bóyá tá bá máa fi parí lẹ́nìí torí think Yorùbá first lápè wá ṣe ìsàmì sínsìn kábíyèsí dẹ̀ wà ń bíbá àwọn olóyè olúkálùkù wa máa fowó sínú àpò wa àsọ ọmọ lórúkọ àbí mo parọ́ ẹ̀yin tẹ́kọ́ wa wá nǹkan tó ní kí n sọ kò pọ̀ wọ́n ní 10 minutes but mi ò ní lo gbogbo àkókò yẹn wọ́n ní kí ni ẹ̀kọ́ tá kọ́ lẹ́yìn ìparí ogun Kírìjì ogun tán bọ̀ ìjà ò tán ìlara kò tán àjọṣepọ̀ wa kò sí kí ló wá kù láàrin Yorùbá ètekéte bó o bá kí dẹ̀ ló fà díẹ̀ ṣẹ́rí ẹni tó parí ìjà ló tún dáná ìjà òyìnbó tó pè wá tó ní ká jókòó ká parí ìjà kọ́wọ́n bá lè máa rí nǹkan àlùmọ́nì wa nílẹ̀ Yorùbá kọ́wọ́n bá lè máa rí kó lọ sí ìlú òyìnbó torí ogun yẹn ò jẹ́ kó ráyè àwọn náà ló pè gbà ló pè Jẹ̀bú ló pè Ìbàdàn ìpèsè àwọn tó ń lọ yẹn ẹ má bá wọn rìn púpọ̀ láti ìgbà yẹn bó ṣe parí ìjà ó wá lọ dá ìjà abẹ́ lílẹ̀ tí a lè bára wa sọ̀rọ̀ kó yé wa ṣùgbọ́n tó bá pé 20 ọdún òótọ́ á jáde òótọ́ ọbẹ̀ náà làwa jókòó ṣe lénìí nítorí a ti wà lóko ẹrú yìí ti pẹ́ díẹ̀ ti pẹ́ jọ mẹ́ta nígbà tó tún ṣe títí wọ́n ní àwọn fún yín ní omi ìnira àbámọ̀ àgbòmìnira torí àbá ti jáde lóko ẹrú yìí láti 63 years tábàmú 63 kúrò ní 137 mélòó ló kù yẹn ẹjọ́ ẹ̀rọ wọn tó ṣe ìṣirò kọ́ bá mi 63 from 137 ọmọ ìkan náà ọmọ wa yá 74 mo rò bí àwọn tó 74 years wọ́pọ̀ ń bí báyìí ẹ̀tọ́ ọ̀bá dẹ̀ pọ̀ 75 ṣe rí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ nínú ẹ̀ ní pé kí ló ṣe tí Ìgbò tó ń ṣe pọ̀ kí ló ṣe tí àwọn Indians tó ń ṣe pọ̀ kí ló ṣe tí Yorùbá ò lè ṣe pọ̀ mo jù ẹ́ lọ òun ṣẹgbẹ́ mi òun ni ṣùgbọ́n a fẹ́ sọ̀rọ̀ kan lénìí tí gbogbo wa bá dẹ̀ fọwọ́ sí a rí pé díẹ̀ nínú ìṣòro wa a ti bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ kí ni ọ̀rọ̀ ta fẹ́ sọ ọ̀rọ̀ ta fẹ́ sọ ni pé kí la ṣe máa ní àṣepọ̀ láàrin ara wa tá a bá rí nǹkan tá a máa gain a ní wá síbí báyìí lénìí púpọ̀ ló wá jẹun púpọ̀ ló wá rí kábíyèsí púpọ̀ ló wá rí olóyè Lékan Àlàbí púpọ̀ ló fìfẹ́ wá ẹ jẹ́ ká wò lọ́tún lósì kí ni a ṣe lè ṣe tí ilẹ̀ Yorùbá kátẹ́ ẹ̀sẹ̀ pàwọ́ àtàwà ní United Kingdom à ń ṣe pọ̀ ìkíní ṣe rí àwọn ọmọ tó jókòó yìí ta ló mọ̀ wọ́n ta ló lè jẹ́ kí wọ́n lọ sí yunifásitì ta ló lè jẹ́ tó bá jáde ní yunifásitì kọ́ ríṣẹ́ ṣe bí ò ṣe àwọn òbí wọn
ṣùgbọ́n gbogbo wa ló bí a ṣe lè fọwọ́sowọ́pọ̀ ká bí àwọn ọmọ yìí ká tún àwọn ọmọ yìí bí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń bíbà ló ń ṣòwò tó bá jáde láàárọ̀ wá fàṣẹ àárọ̀ ọkọ náà fàṣẹ ọ̀sán tó bá máa fi délé àti rẹ̀ wọ́n. Nígbà tá a wà ń kékeré gbogbo èèyàn ló ń tọ́mọ. Mo fi àsìkò yìí kí màmá wa kan tó wà ń jókòó torí nígbà táwa wà ń kékeré ní WNTV WNBS WNTV play group àwọn nìyá tó ń kọ́ wa ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá wa Julie Coker. Ó bá tẹ̀ jẹ́ pé tó bá wá ṣerun lọ́dọ̀ màmá mi máa ń gba trẹ́bọ̀ díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn ṣé yẹn ńlá trẹ́bọ̀ yẹn. Ṣe rí nǹkan tí àwọn àgbà tó jókòó síbí báyìí nítorí àwọn ni máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lọ́dọ̀ ẹ̀ the Yoruba Council of Elders àwọn ló wà níbí báyìí ẹ ṣé púpọ̀. Ṣe rí àwọn ọmọ wa tó pè yín wá síbí báyìí wọ́n fẹ́ tọrọ ọgbọ́n lọ́wọ́ yín. Kí ni ẹ ṣe máa ṣe tí ẹ máa dá Yoruba Cooperative Movement sílẹ̀ nílùú yìí? Ẹ ti ṣe rí ṣùgbọ́n gbà yẹn ìwà yékéyéké ló fọ́ká àti gbọ́n jù bẹ́ẹ̀ lọ ń sẹ̀yìn àbá àgbọ́n. Báwo lẹ ṣe máa dá Yoruba scholarship scheme lẹ̀ fún àwọn ọmọ wa? Báwo ni ẹ ṣe máa wà nílùú yìí tí ó jẹ́ pé tó bá gbé gàrí wá láti Jẹ̀bú instead kọ́ lọ tà ní Pakistani àbí Indian corner shops ọwọ́ wa ló bọ́ sí àti tà láàrin ara wa kẹ́ bá lè ran àwọn ìyá wa àti bàbá wa ní tó wà nílé lọ́wọ́. Ọ̀pá àṣẹ yẹn ẹni láti gbé lọ́wọ́ ọmọ yìí lọ́wọ́ torí ẹ̀ ní ṣàṣetì. Nígbà tẹ́ ṣe lọ́jọ́ kìíní tọ́wọn alágbèédá tó gbé wa ọgbọ́n tí wọ́n ní fi gbé wa dá this time around ẹ̀kọ́ wọn ọmọ yìí. Mo kí gbogbo ìjókòó yìí o ṣe rí à ń gba Yorùbá nation à gba Yorùbá nation tá a bá ní èèyàn tá a bá ní ọmọ ìlú ẹ lè ní nation. Tọkàn èèyàn bá balẹ̀ tí ò bá róúnjẹ jẹ a lè ní gbogbo nǹkan tá a la fẹ́ nìyí. So the nation starts from the people, not from a geographical or philosophical saying. Gbogbo àwọn tó wà nílé tó wà ní Agbéní tó wà ní Ọjọ́ta tó wà ní Gẹ́wọ̀ kò yé wọn nǹkan tá à ń sọ ìyà yẹn pọ̀. Ìyà yẹn pọ̀ wọ́n tẹ̀ lè ronú débẹ̀. Tí ilẹ̀ Yorùbá bá máa lo òkè ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè ẹ̀yin lẹ lè gbà wá. Ẹ ti dáwó Yorùbá nation alágbèédá kejì nìyẹn àbí mo parọ́. Time tí a máa develop àwọn èèyàn nìyí. Nítorí tágbà tó parí kéríjì wọ̀ yẹn tó bá jẹ́ pé ńgbà yẹn láti kóra wa jọ la bẹ̀rẹ̀ sí ń develop slowly. By now China ò lè dá tó wa, Japan ò lè dá tó wa, Malaysia ò lè dá tó wa, Taiwan ò lè dá tó wa. Nígbà táwa kékeré wá gbé àwọn European kan wá ta tongue agbèjùlẹ̀ àní pákà láfẹ́ mélòó làwa ṣe láti 1960 mélòó nu wa ló ṣe big àtẹ̀gbọ́ tẹliganza nígbà tó ṣe títí wọ́n tún gbà mọ́ lọ́wọ́. So ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ pọ̀ jù báyìí lọ ju pé wọ́n ní ṣókí kábíyèsí lọ́bẹ̀ oge àti túnlẹ̀ Yorùbá ṣe ó kù lọ́wọ́ yín o. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ó kù sọ́wọ́ yín.
àti ṣe dáadáa àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la ó kù sọ́wọ́ gbogbo wa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé omi Odùduwà ní gbogbo á mu, ilẹ̀ Odùduwà láti dìde láti Kogi dé Èkó, gbogbo nǹkan tá à ń sọ lálẹ́ ní àá bẹ̀rẹ̀ sí mú ṣe. Ẹ má jẹ́ ká kọ̀ jẹ jollof rice ká jẹ yán ká jàmàlà ká máa lọ. Within the next 6 months, before the end of the year, Yoruba Council of Elders UK, ó kù sọ́wọ́ yín. I am going to personally be pestering you. The reason is that kábíyèsí wọn ní àgbà ń sí lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ̀yin wà lọ́jà, ṣe fẹ́ kọ́rùn wá kán bí Mohbad ni. Ọlọ́run má jẹ́. So àtúnṣe kù sọ́wọ́ wa o. Àtẹ̀yìn ìyá wa tẹ jókòó. Báwo lẹ ṣe máa kóra yín? Àwọn tó bí yín wọ́n kóra wọn jọ. Women's Society wọ́n trade nígbà yẹn. Tẹ́ bá dé gbági, tó bá kó textile dé, wọ́n máa pín láàrin ara wọn. Wọ́n fúnra wọn credit. Ṣùgbọ́n ayé ti dayé ọ̀làjú, wọ́n ti ba ayé jẹ́. Ṣùgbọ́n sẹ́yìn BVN wà, NIN wà, gbogbo ẹ̀ ló wà lè trace ẹni tó bá gbawó ń bíbà yìí jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbà yìí lẹ́ni BVN, lẹ́ni NIN. So kò sẹ́ni tó lè wà láàrin tó máa gbówó wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi kíní hàn yín torí àwọn kan máa ní kí ni bàbá yìí gbé dání. Olóyè, ṣé ká ṣí aṣọ ẹ̀? Wọ́n pè nìkan ní Bowers, Captain Bowers. Ó burú gan. Òun ló Bowers Tower mẹ́rin tó bá lọ síbẹ̀. Gbogbo nǹkan tó wà ní gbogbo Ìbàdàn dé Ìjẹ̀bú, gbogbo abúlé tó bá ti ń dáná ó ti rí wọn. Kílẹ̀ tó mọ́ àwọn sójà ẹ̀ ti débẹ̀ wàá pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni ní àwọn Ìbàdàn àti Ìjẹ̀bú. Làwa tàn wá sí Òru. Ìgbà tó dé Òru kò lè kọjá lóru. Kí ló dé? Torí kò lórí mọ́. Gbogbo ẹnu kọ́ la máa fi sọ̀rọ̀. Kò lórí mọ́. Ẹni tí ò dẹ̀ lórí mọ́ ṣó fẹ́ sọ̀rọ̀ ni. Bí Báwa ṣe parí ilé ayé tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n Òtúbú, bàbá tó bí bàbá tàwa, ara àwọn nǹkan tó ṣà nínú ẹrù ẹ̀ ò ní. Eléyìí bóyá ó fi ń wọ bàtà ni, bóyá ó fi ń là mọ́ ọmọ ọ̀dọ̀ lórí àmọ́. Ṣùgbọ́n àwa jogún òyìnbó. Àjogún òyìnbó. Ẹ jẹ́ àwa kọ́ òyìnbó lọ́gbọ́n. Tí wọ́n ọgbọ́n tó wa. Tí Asian bá lè di president, prime minister nílùú yìí, tí ló ṣe ẹ̀yin Yorùbá tẹ́ lè di prime minister. Ọmọ bíbí inú tèmi deputy mayor ní Buckinghamshire. Bọ̀ kò rẹ́ni kankan tó máa ràn lọ́wọ́ torí kò sí Yorùbá community. Níbo ni kò sí ibì kan tí ò yẹ kí Yorùbá community wà ní ìlú yìí. Àwa sọ àní tó bá dọdún tó ń bọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá Ìjẹ̀ṣà, àwọn Ìjẹ̀ṣà mélòó ló wà bíbá àwọn àná mi? Mélòó ẹjọ́ Ìjẹ̀ṣà mélòó? Kárí ọ. Ìjẹ̀bú mélòó ló wà bíbá yìí? Ẹ̀sọ́ Ìbàdàn mélòó ló wà bíbá yìí? Tó bá dọdún tó ń bọ̀ tá bá fẹ́ á ṣe Yorùbá Day, a máa make sure pé àtèkìtì àti Ìjẹ̀bú gbogbo wa la gbọ́dọ̀ ní representation of at least 10 people kó wá attend Yorùbá Day next year. Ṣé gbà lé
tá bá bẹ̀rẹ̀ wọ́n yẹ ò pẹ́ tá bá bẹ̀rẹ̀ sí í ṣe díẹ̀ báyìí a ṣe àṣeyọrí. Kábíyèsí iṣẹ́ tẹ rán mi mo jẹ́ olóyè awére àbá awére ẹ jọ̀ọ́ next year à ń bọ̀ bí bàyá ọlọ́run adẹ́mi wá sí o bigger one stadium la máa tẹ̀ gbà a fẹ́ wá fi gbàgbàgà a fẹ́ wo ẹni tó le jùnú Ìjẹ̀bú Ẹ̀gbá Èkìtì a máa ṣe competition láàrin ara wa a dẹ̀ máa dá cooperative lẹ̀ a máa dá scholarship scheme lẹ̀ a máa dá gbogbo ẹ̀ lẹ̀ Yorùbá Council of Elders ǹjẹ́ ẹ gbọ́ mi báyìí ǹjẹ́ ẹ gbọ́ mi báyìí think Yorùbá first ẹ lọ mú yan àwọn àgbà yìí ẹ ṣé mo dúpẹ́. ẹ káàbọ̀ ẹ kú ohùn ẹ kú làákàyè ẹ bá wa fún Ọ̀túnba Adédèjì Ọ̀ṣíbọ̀gún ní àtẹ́wọ́ tó rinlẹ̀. wọ́n ní ṣé àwọn wíire àbáwọn wíire ṣé wọ́n fọ́ọ̀rẹ́ àbí wọ́n fọ́ọ̀rẹ́ ẹ ṣeun adúpẹ́ púpọ̀. a rí i pé àwọn tó ń bá wa ṣe ètò oúnjẹ wọ́n ti ń béèrè lórí tẹ́bìlì kọ̀ọ̀kan nítorí kálukú máa jẹ ẹ jọ̀ọ́ ẹ dá wọn lóhùn kan lè gbé oúnjẹ yín wá torí ọjọ́ ti lọ. ó dà ń pé arákùnrin tèmi àti ẹjọ́ ń ṣiṣẹ́ wọ́n ti desert mi wọ́n lọ jẹ́. a máa tẹ̀síwájú ń sìn. a fẹ́ sọ̀rọ̀ nípa bá a ṣe máa fi owó gbé Yorùbá Day lárugẹ láti sìn lọ àti síwájú bẹ́ẹ̀. wọ́n ní àwọn nǹkan kan wà tí wọ́n fẹ́ fi hàn wá mi wàá mọ̀ bóyá documentary ni o bóyá photographs ni but mo máa pe Dr. Bukola kan lè wá yànnàná ọ̀rọ̀ náà fún wa jù bẹ́ẹ̀ lọ. ẹ bá fún wa látẹ̀wọ́. mo kí gbogbo ìjókòó yìí o ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa a dúpẹ́ pé a pè yín ẹ̀dẹ̀jẹ́ wa ẹ sọ pé ọmọdé ni wá. lónìí a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ bí a ṣe máa tún ibùdó ogun tí àwọn baba ńlá wa jà ní tí wọ́n parí ní ọdún 1886. tí ẹ bá rí gbogbo wa náà la rí àwòrán tó wà ní ojú móhùnmáwòrán yìí bí ibẹ̀ ṣe rí ní ọjọ́ òní lẹ́ ń wò yẹn. àwa Yorùbá a jẹ́ ìran tó jẹ́ ìran tá a mọ̀ pé ìran rere ni wá. kò yẹ kí ojú ó rí àwọn baba ńlá wa kó rí bí ó ṣe rí yìí. nípa ìdí èyí ni a ṣe gbìmọ̀pọ̀ pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n wà ní Ìmẹ̀sílé Council of Elders. àdá wá síbí lónìí o a gbàṣẹ lọ́wọ́ wọn ká tó wá láti pé kí àwa náà ká kóra wa jọ ká ti ọwọ́ wa bàpò láti ṣe nǹkan tí wọ́n ń pè ní memorial. ìyẹn ni ibi ìrántí tó dángájíá fún àwọn bàbá wa tí wọ́n ti lọ tí wọ́n jẹ́ ká máa wà níṣọ̀kan lónìí bíi Yorùbá. àwọn tí wọ́n ń ṣe àwòrán yẹn ẹ bá mi ṣe àwọn àwòrán yòókù ṣe rí ní àtọ̀dún 1886 lélẹ́yìí ti wà ń bẹ̀. That's supposed to be the pavilion. orúkọ àwọn bàbá wa là ń wò yẹn o ǹjẹ́ ẹ lè rí kàbí ṣe rí pé kò bójúmu. nípa ìdí èyí bí a ṣe jẹ́ ọmọdé tó a wá bí ọ̀kan èjì àkójọ a lọ bá àwọn bàbá wa architect Akínọlá pé kó jọ kán bá wa ṣe nǹkan tó dọ́ṣọ̀. ẹni tó bá dẹ̀ mọ̀ wọ́n á mọ̀ wípé akíkanjú ọmọ Yorùbá ni wọ́n bí ẹni pé wọ́n tiẹ̀ ti ń dúró káwá tẹ́lẹ̀ ni. wọ́n ní iṣẹ́ yìí àwọn ti ń ṣe bọ̀ láti bí ọdún mélòó kan ni wọ́n bá ya àwòrán àgbàyanu tí a máa fi hàn wá nísìí
ẹ bá mi fi hàn àwọn èèyàn wa bí ojú orí àwọn bàbá wa ṣe máa rí nígbà tí iṣẹ́ yìí bá parí. Nígbà tí wọ́n bá ń wá àwòrán yẹn bóyá wọn ò tí ì rí, mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín. Nígbà tí wọ́n máa ṣe ojú orí fún George Washington Amẹ́ríkà, àwọn èèyàn, àwọn ọmọ tí wọ́n nífẹ̀ẹ́ sí náà ni wọ́n kóra wọn jọ, ni wọ́n bá dá ọ̀pọ̀lọpọ̀ owó, ni wọ́n bá gbé ìgbésẹ̀ yẹn kalẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. Ó gbà wọ́n ní 100 ọdún kí wọ́n tó kọ́ ojú orí Washington tán. Òun náà ń pè ní Washington Monument lénìí. Ó sì gbà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù. Ẹ jọ̀wọ́ mo bẹ̀ gbogbo wa ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó gbà wá ní 100 ọdún ká tó parí ojú orí tá fẹ́ ṣe yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi àfihàn bí ojú orí yẹn ṣe máa rí kí n tó máa sọ̀rọ̀ mi lọ. Ẹ bá mi gbé sí ojú àwòrán. Nígbà tí wọ́n bá ń gbé jáde, ẹ máa rí bó ṣe máa rí nígbà tí wọ́n bá kọ tán. Kò wá ń ṣe pé bóyá wọ́n máa kọ ojú orí yẹn nìkan, wọ́n máa ṣe àwọn ọ̀nà. Nígbà tí wọ́n ń bá wa sọ bí ibi tí wọ́n ti ja ogun yìí ṣe rí, ibi 3 ni wọ́n dárúkọ. Ìmẹ̀sí ilé, ibẹ̀ gangan ni wọ́n fi ṣe ojú ogun yẹn. Ìgbájọ, ibẹ̀ ni àwọn ọmọ ogun Ìbàdàn, ibẹ̀ ni wọ́n wà. Òkè Ìmẹ̀sí, ibẹ̀ ni àwọn ọmọ ogun Èkìtì Kárapọ̀, ibẹ̀ ni wọ́n fara sí. Ibi mẹ́tẹ̀ẹ̀ta yìí, ká ní wọ́n rí àwòrán yẹn fi hàn wá ni, ẹ bá rí pé wọ́n dàbí àrò mẹ́ta ni. Ara àwọn nǹkan tí à ń gbà lérò ni pé wọ́n á ṣe ọ̀nà tó máa so ibi mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tún gbà lérò wípé wọ́n á ṣe tó jẹ́ wípé àwọn àpáta tó wà níṣẹ́ rí ojú orí tí a yà nìyẹn. Ṣó jọjú àbí kò jọjú? Bẹ́ẹ̀ ni, ó jọjú gan ni. Nígbà tí wọ́n bá parí, bó ṣe máa rí nìyẹn. Wọ́n á gbé ère Oòduà Afẹ̀wọ̀nrọ̀, wọ́n á gbé síbẹ̀. Ẹ máa bá mi fi àwòrán yẹn hàn lọ. Ibì kan tún wà tí wọ́n ń gbìyànjú wípé níbi àwọn àpáta tó wà ní àwọn òkè Ìmẹ̀sí, wọ́n á ya ojú àwọn baba ńlá wa tó jẹ́ jagunjagun yẹn síbẹ̀. Just like the Mount Rushmore in the USA, they will carve the face of our ancestors onto these rocks that are there. So, project náà jẹ́ ó wà ambitious. Ẹ má bínú pé mo sọ òyìnbó, ṣùgbọ́n mo mọ̀ wípé ó ṣeé ṣe. Wọ́n tún gbà lérò wípé wọ́n á ṣe àwọn nǹkan tí ẹ̀ ń pè ní cable car ní ìlú ọba yìí. Láti ìgbà tí mo ti dé bí mo rí cable car káàkiri tó máa gbé àwọn èèyàn wa láti ibùdó kan sí kejì. Ẹ̀yin tẹ́ ń ṣe àwòrán yẹn, dákun ẹ bá mi máa ṣí wọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ kí wọ́n lè gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Àwa náà mọ̀ yìí pé èrò yìí kò ń ṣe èrò kékeré. Ó dẹ̀ nílò àwọn ọlọ́gbọ́n tí ó máa mójútó. Nípa ìdí èyí, a bá àwọn bàbá wa sọ̀rọ̀ wípé iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀ṣíbógun ṣe sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ wọn ni. Àwọn ni wọ́n láti bẹ̀rẹ̀ kí wọ́n tó lè fi lé wa lọ́wọ́. Nípa ìdí bẹ́ẹ̀, a create nǹkan tá à ń pè ní a ṣe nǹkan tá à ń pè ní Kiriji War and Peace Monument Fund Board of Trustees. Ìyẹn ni àwọn àgbààgbà tí wọ́n máa bá wa mójútó ìkówójọ yẹn. Àwọn àgbààgbà yìí ni wọ́n máa bá wa tọ́júlé dójúlé káàkiri ilẹ̀ Yorùbá pé a fẹ́ ṣe nǹkan yìí, kí wọ́n bá wa dá sí. A dẹ̀ fi ògbóǹtarìgì ẹni tó jẹ́ bíi akọ̀wé mọ̀ọ́yè tí wọ́n máa mójútó owó yẹn. Màá dárúkọ àwọn bàbá wa tí wọ́n wà ní ara Kiriji Board of Trustees yẹn. A sì ń pe àwọn èèyàn pé kí wọ́n wá dá sí Board of Trustees yẹn torí pé a fẹ́ kí a ní bíi ẹni tó máa jẹ́ bíi láti ìlú kọ̀ọ̀kan tó wà nínú ogun yẹn. A fẹ́ kí wọ́n ní bíi aṣojú nínú ẹgbẹ́ yẹn kó lè kárí.
Bàbá mi olóyè Lékan Àlàbí, mo dúpẹ́ pé ẹ bá mi ẹ tẹ̀lé mi wá síbí báyìí, ẹ sọ pé mo kéré. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún ẹgbẹ́ Think Yoruba First, torí pé ẹ̀yin ni bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ wa. Àwọn ìmọ̀ràn tẹ́ ń fún wa òun náà ni à ń gbé jáde yìí. Bàbá olóyè Lékan Àlàbí jẹ́ ìkan lára àwọn board of trustees for the Kiriji War and Peace Monument Fund. Bàbá wa Olúdáre Olúgbèmí, wọ́n wà lára àwọn Ìmẹ̀sílẹ̀ Council of Elders. Àwọn náà jẹ́ ìkan lára àwọn Kiriji board of trustees. Arákùnrin Ọláníyì Oyèdélé, ẹni tó bá mọ̀ wọ́n á mọ̀ wípé ògbóǹtarìgì àwọn tí wọ́n máa ń ṣe accountant ni wọ́n. Is a certified public accountant in the USA. Àwọn dẹ̀ ni olùdarí di Yoruba National Fund. Nípa ìdí èyí, gbogbo owó tí ẹ bá fi sínú ìfilọ́lẹ̀ ilé ní, àwọn Yoruba National Fund ló máa mójútó, kì í tí ẹ ṣe ẹgbẹ́ Think Yoruba First rárá. Lára àwọn tó tún wà nínú board of trustees ni àwọn bàbá wa Ọ̀túnba Dèjì Gíwá Ọ̀ṣíbógun, tí wọ́n jẹ́ olùdarí Yorùbá Kọ̀yà, tí wọ́n ti bá wa sọ̀rọ̀. Is one of the board of trustees. Bàbá wa Ọ̀túnba Joshua, engineer Joshua, àwọn náà wà lára àwọn board of trustees. Bàbá wa olóyè Máyọ̀wá Ògèdèǹgbé, wọn ò sí ń bí lẹ́nìí, ṣùgbọ́n tí bá ti sọ Ògèdèǹgbé, gbogbo wa ti mọ bí wọ́n ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn, ibi tí wọ́n ti wá. Àwọn náà wà lára board of trustees. Àwa ọmọ ẹgbẹ́ Think Yoruba First, èmi àti àwọn ẹgbẹ́ mi, Ìfẹ́olúwa àti Ọlákúnlé, àwa náà wà níbẹ̀ láti máa jẹ́ pé nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, bóyá secretariat job ni o, láti jẹ́ pé ká lè máa ràn wọ́n lọ́wọ́. Ní ṣókí, nǹkan tí mo fẹ́ sọ fún wa nípa ìfilọ́lẹ̀ yẹn ní kí n tó wá pé olùfilọ́lẹ̀ tí wọ́n ń ṣe kábíyèsí wa. Àwòrán tó fi hàn wá yìí òun ni bí wọ́n ṣe gbà lérò pé ọ̀nà tí wọ́n máa fi kó Ìmẹ̀sí ilé àti Ìgbàjọ àti Òkè Ìmẹ̀sí papọ̀. Ṣe rí pé iṣẹ́ takuntakun ni wọ́n gbèrò láti ṣe. Ẹ jẹ́ ká fi àdúrà ká fi ràn wọ́n lọ́wọ́, ká fi ràn gbogbo wa lọ́wọ́, ká dẹ̀ dá sí, ká dẹ̀ sọ fún àwọn èèyàn wa. Káwa náà gba bí àwọn ará Amẹ́ríkà ṣe ṣe, tó ṣe pé àwọn aráàlú ni wọ́n bẹ̀rẹ̀ kíjọba tó gbà lọ́wọ́ wọn kó tó bá wọn parí ẹ̀. Màá gbé gbohùngbohùn yìí padà fún ọmọọba kí wọ́n bá wa pé kábíyèsí tán jẹ́ olùfilọ́lẹ̀ láti fi ìkówójọ ìlélẹ̀. Ẹ bá a fún ọ̀mọ̀wé Bùkọ́lá, ẹ bá a fún wọn láti ọwọ́ tó rinlẹ̀. Wọ́n gbìyànjú àbí wọ́n gbìyànjú? Gẹ̀ẹ́sì chinchin nìkan náà sọ. Ẹ ṣé wa dúpẹ́. Nísìnyí a fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ a fẹ́ fi pé kábíyèsí wa, His Royal Majesty Aláyélúwà Ọba Olúgbọ́n, kí wọ́n bá wa fi ìfilọ́lẹ̀ fún pípawọ́pọ̀ láti dáwọ́jọ láti ṣe ibi ìrántí fún àwọn baba ńlá wa yìí. Ẹ jẹ́ a ṣe kábíyèsí, kábíyèsí o. Ẹ máa wọlé sà, Kẹ́mi Ọláògùn. Ẹ ṣé gan, thank you very much. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ màmá mix ẹ̀ nítorí representative high commissioner fún Nigerian embassy wọ́n wà níbí báyìí. Mi ò dẹ̀ rò bóyá pé wọ́n gbọ́ èdè tá à ń sọ púpọ̀. So the representative of the high commissioner, you are most welcome. God bless you. Nǹkan tí ẹ pè mí fún láti jẹ́ chief launcher tó máa fi kíkọ́
ẹ̀kọ́ àti ètò lórí ọ̀rọ̀ Kírìjí monument sílẹ̀ lọ́lẹ̀. Ẹ jẹ́ kí n introduce ara mi fully. Èmi ni Ọba Francis Olúṣọlá Àlàó Olúgbọ́n ti Orílẹ̀-Ìgbọ́n l'Ógbómọ̀ṣọ́ zone. Èmi náà tún ní igbákejì gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. God bless you. Nǹkan tá à ń ṣe lénìí àti sọ láàárọ̀ yìí ó wà symbolic. Symbolic in the sense that ó fi hàn yí pé ìfẹ́, ó fi sọ̀rọ̀ nípa ìtumọ̀ yí pé unity and progress. Láti 1886 tí wọ́n ti kórapọ̀, tí gbogbo Yorùbá ti kórapọ̀ láti parí ìjà lórí ọ̀rọ̀ Kírìjí, àtìgbà yìí ni ló ti yẹ kí ìtẹ̀síwájú máa wà nílẹ̀ Yorùbá. But unfortunately, yes, a wà díẹ̀ apá kan nǹkan mi àtún ṣẹlẹ̀. The representative of the High Commissioner, what we are doing today is symbolic. When the colonial masters found out this Kírìjí war was an internal war within Southwest, then, you know, definitely we had no Oyo State, we had no Lagos State. We all believe Yoruba as a whole. And our colonial master found out that the only way they themselves can develop along with us was to make sure that they call all the warring factions together. The Ijeshas, the Ekitis, the Jebus, those who were fighting war then, and they assembled at the Kírìjí. This Kírìjí at Imesile, it was the sound of the war that made them to name the place Kírìjí. Not actually the place was Kírìjí, but some of the arms and ammunitions they used then, the way those cannon, it was different to the ones the foreigners were using. So those sounds, grim, grim, and those ones, they had the very sophisticated ones, weapons. So that was because of that sound, they named it Kírìjí War. It was like a cannon guns. And then it was resolved that, look, you people should drop your arms and ammunitions. We have within us, in the Yoruba land, then we had the Tinubus. They were merchants in arms and ammunitions deals. We have some other people, Madam Tinubu was there, we have some other people from Egba, we have some other people from Ijebus and Ijeshas, who were also, they didn't want the war to end because they were making their own money. But for the colonial masters to progress and, take the territory, put the territory under control, they had to call for peaceful resolution. The treaty was signed at that place in Mesile. It was within 3 domains. We have Imesile, we have Okemesi, we have Igbajo. So at the boundary that interject with those 3 domains, communities, that was where the treaty was signed. Now, like I said, the reason why we are having this today, they want to launch the site of the treaty. And these organizations, they've been able to put compendium of drawings together
both architectural drawing, to make the place a symbolic place, a park, a memorable place, a cultural site. So that's where we are launching it today. I just want to brief you because you are not hearing Yoruba friendly. In Kota Sheleni, I'm the chief launcher, but I know one thing for sure. When the new minister came, Minister for Culture, I think from the presidency they said he should see me. She should see me, and she came to me. She said she wants to identify so many cultural sites in the southwest, in the south-south, in the northwest, in the northeast, all over the federation. Because one of our objectives is culture is economy. The day we begin to see culture as part of our economic growth, then we are now moving to a different realm in developing our economy. What they have in Mecca today is culture. And their culture has transformed to economic hub. That everybody all over the country, all over the world goes to Mecca. What they do in Jerusalem today, it was just mere culture. And culture, well, you may call it religion, you may call it whichever way, but it has transformed to economic hub in Israel today. We have culture that we can transform also. Even our Ifa, whatever we have there, is our culture. We can transform it to economic hubs. Some of these great sites we have, we can transform it to economic hubs. We have so many in the north. We have so many in the east. But we need to realize that if we pick those things, I learned that the Kogos is water spring. If it had been in Oyibo land, that Kogos is water spring. Honestly, there's a place that the hot water, it will turn to hot water. If it's been in Oyibo land, they will turn it to something else. And you'll be paying money, you want to go and see it. They will turn it to mystery. Even the kind of mystery that we have in our own area, in our own domain, they don't have it. But God will help us. And I'm going to launch this today, and I will make sure the federal government, I'm going to compel them. They will help us also to build that Kiriji site. I spoke with the minister yesterday. I said, Kabezi, you are in London? I said, yes. She just left London about a week ago. Fortunately, when she got her ministerial appointment, she was in London. She was just going on the streets. They just said, no, you are already appointed as minister. She didn't believe it. So, Minister of Culture, she said she's ready to transform it. Culture to our great economy. And God will help us. So on this note, undisclosed amount, I'm a king, I'm a first-class monarch. So I don't think I have that huge amount of money. But I'm going to support. With my network in the country, I'm going to support. With my little token, I'm going to support before I leave here. But what is very, very important about this is we need to get this thing across Southwest. Every state must involve. And I will support also how each Southwest governors will be involved. If we inject everybody, thank God Baba Lekon Alabi, I know he's very, very vast when it comes to things like this.
once we can do it, I want you people to please put up a kind of compendium that will help us. Ẹja kó gbogbo àwọn ìwé yẹn jọ, both the architectural drawing, the structural drawing, whatever that we need, we can put it together. Then they can write to each state governors. Then we can write also for the one of the Minister for Culture. I will take it personally to her. Before we now take it also to private companies, private individuals, because this is a very massive project. And when you look at it, I don't know, probably they can reflect it. If you look at it, there are a lot of road networks. It will bring a kind of structural, infrastructural drawing. Because road to the place and road outside the place. So, please, I'm going to open this with a token of £500 today. And going further, let the committee involve, let them put all the necessary things together. You can use my goodwill and my network in the whole Southwest and in the presidency, and by the special grace of God, we'll have this done and get this achieved. And Yoruba kò ní bàjẹ́ o. I want to tell you all, lastly, before I leave, there is nothing we can do other than we need to support ourselves. We need to live like one brother. There are a lot of issues in terms of the last administration in Nigeria, a lot of divisions, but what we are doing now is the power has come to South. That does not mean that other part of the country are not ours. We are all one Nigeria. But at the same time, what can we do for ourselves to integrate our system to a very better economic growth? God Almighty will help us. Southwest, Yoruba as a whole, let us be united, and God Almighty will help us. Thank you very much. God bless you. Ẹ ṣé kábíyèsí, kábíyèsí o, ká dé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí rùkẹ̀rẹ̀ kó dóní kó kíní o, ẹ ṣé o, a dúpẹ́ púpọ̀ sà. Thank you so much, kábíyèsí. I'd like to recognize the presence of the representative of the Nigerian ambassador to the courts of St. James, Ambassador Bukar Abdulsalam. We meet again. Good evening, sir. You're most welcome. Thank you so much for joining us. Nítorí pa àmọ̀ pé àwọn èèyàn wà láàrin wa tí wọn gbọ́ Yorùbá gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ, a máa sọ níwọ̀ntúnwọ̀nsì, a sọ Yorùbá, a sọ Gẹ̀ẹ́sì náà. People are hopefully getting some nutrition. If your table hasn't been served, please kindly let the organizers know or let me know so that we can alert them in the kitchen. There's a variety of different dishes to excite your palates. So make sure that you have something to eat. Before we go to the next subject matter, because we know people have to ensure that they have something to eat. And whilst we're eating, most times we can't really concentrate that much when other people are speaking. So we're going to have a few minutes. Also, the Kabiesis and the elders are going to exit the hall for a short while, and they'll be back. And therefore, we'll just have a few minutes. When they come back, we'll then continue with the program. Please have something to eat, have something to drink. If you need anything, kindly let us know. DJ, can you give us a little bit of music, please? Thank you so much. Ayewa
Thank you, Mr. DJ. I think we're going to actually bring on the Intercontinental Band, the live band. As you know, as Yoruba people, we love live music. Ẹ jẹ́ ká fún àwọn Intercontinental Band ní àtẹ́wọ́ tó rinlẹ̀, and they will serenade us as we're having our meal. Ẹ ṣeun, thank you so much. Gbogbo yín pátápátá la kí. Gbogbo ọmọ Yorùbá tàtà. Mo ṣe kábíyèsí forí adé. Ìbà ló yẹ ká ṣe f'Ẹlẹ́dùmarè f'Ẹlẹ́dùmarè ọ gbà ó àjùbà lọ́dọ̀ rẹ. Ìbà ló yẹ ká ṣe f'Ẹlẹ́dùmarè f'Ẹlẹ́dùmarè ọba. Àjùbà lọ́dọ̀ rẹ. F'Ẹlẹ́dùmarè bàbá mímọ́. F'Ẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ Èdùmàrè. Àjùbà kì í bàṣẹ. F'Ẹlẹ́dùmarè bàbá mímọ́. F'Ẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ Èdùmàrè. Àṣà tí jùbà lọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí fọ́ba. Ọba olúgbọ́n olùgbọ́n ilé ìgbọ́ mi bàbá Francis Olúṣọlá. Má sọ pé mo bẹ́ lóyè mo pẹ́ lórúkọ rárá, orúkọ náà fi ń kọba aládé. Mọ́dá gọjọ kábíyèsí olúgbọ́n mi. Ẹ bá mi tọ́jú ẹ̀kẹfà rolú bàdàn mi, bàbá olóyè lẹ́kànrà Àlàbí. Ọmọ Ìbàdàn ní lérò lùyọ̀lé o, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Bó bá délé bá mi kí bàbá Olúbàdàn Ògúnmádé, ọlọ́láyé mo bá ròde. Olóyè lẹ́kàn Àlàbí mọ gbẹ́sẹ̀ ní kankan. Àwájú bá lọ dọ́rẹ́ Èdùmàrè. Àwájú bá lọ dọ́rẹ́ Èdùmàrè. Mo kí gbogbo yín pátápátá. Gbogbo yín pátá la kí. Lálàrẹ Ẹlẹ́dùmarè ọba láṣẹ. Gbogbo wa la máa kéré oko délé.
gbégbé ìgbésókò ìwà ń kọjá a máa kẹ́rùkẹ́rù padà sílé lọ́lárẹ̀lẹ́dùn máa rìn rọ́bà gbogbo yín ni mo kí ọ̀ṣìbógun bàbá ni bàbá ọ̀túnba mọ̀ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ẹ wá bá mi tọ́jú ọ̀túnba mi ọ̀túnba ọ̀ṣìbógun bàbá ní bàbá kábíyèsí ooo orílẹ̀ ilé gbọ́n olúgbọ́n bàbá mọ̀dá kọjọkọjọ tiwa ni bá mi tọ́jú olóyè lẹ́ka lábí ẹ̀kẹfà olúbàdàn ni ìbàdàn mọ́jàmọ́jà tó fi kára wájú lẹ́rú. I so much recognize your presence, representative of British High Commission. Wẹ́rẹ́ ló bá wá ṣe ọmọ Yorùbá, wẹ́rẹ́ ló bá wá ṣe, wẹ́rẹ́ ló bá wá ṣe. Wẹ́rẹ́ ló bá wá ṣe ohun tí a rò pé kò ṣeé ṣe wẹ́rẹ́ ló bá wá ṣe ohun tí a rò pé kò ṣeé ṣe wẹ́rẹ́ ló bá wá ṣe ẹ bá wa gbé Yorùbá lárugẹ ohun àní là ń gbé lárugẹ. Bó máa jẹ́ ti gbogbo ọmọ Yorùbá àtàtà tó bẹ nínú ilé. Ẹ bá wa gbé Odùduwà lárugẹ ohun àní là ń gbé lárugẹ. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà tó ń bẹ nínú ilé ọwọ́ yín dà. Ẹ jẹ́ sáré fẹsẹ̀ kan délé Ìjẹ̀ṣà wéré. Ẹ̀yin lọ́mọ agbógun gbòòrò adi kankan lójú ogun. Ìjẹ̀ṣà rí ìdìṣáná ilé lẹ̀rú ọmọ wa ti múná lóko. Sáájú ẹja kọ́kọ́ lórí tó ẹja délé Ifẹ̀. Ifẹ̀ òye Ifẹ̀ òdáyé representative for British High Commission I so much recognize your presence. You are welcome to this august occasion. Gbogbo ọmọ fẹ́ tó bá ń bẹ nínú ilé Ifẹ̀ òye Ifẹ̀ òdáyé ibi ojúmọ́ rere pé mọ́ wa ẹgbá ebi pa mí lọ ẹjọ́ kì í kó rántí ilé apálọpẹ alọ́dẹ̀lú òkè sẹ́dà lóhùn mi ládàlú jẹ́ o. Gbogbo yín pátápátá la kí
kó máa lọ ní mẹ́lọmẹ́lọ. olóyè lẹ́kàn alábí mọ́ gbẹ́sẹ̀ nìkan kan bàbá ọ̀ṣíbògùn má sọ pé mo bá lóyè mi jọ lórúkọ rárá orúkọ náà ti pọ̀ máa gbádé. ẹ bá mi tọ́jú kábíyèsí His Royal Majesty aláyélúwà ọba Francis Olúṣọlá Alao, Vice Chairman Ọ̀yọ́ State Council of Elders. Mo dọ̀bálẹ̀ forí adé, tọ́ba ni mo wà mo bí ó, tọ́ba ni mo wà. Tọ́ba ni mo wà mo bí ó, tọ́ba ni mo wà. Mi ò yá bí sọ́ba mi ò tẹ̀ sọ́ba, tọ́ba ni mo wà mo bí ó. Tọ́ba ni mo wà mo bí ó. Kábíyèsí àìkọ́ba ní bẹ̀rẹ̀ àìkọ́ba ní nàró. Gbogbo yín mo bí alólóbí ẹnìkan kábíyèsí. Olúgbọ́n bàbá délé bá mi kẹsẹ̀lẹ̀ sí Olúwaṣèyí ọkàn máa ní gbé. Tọ́ba ni mo wà mo bí ó, tọ́ba ni mo wà mi ò yá ní sọ́ba mi ò jẹ́ sọ́ba, tọ́ba ni mo wà mo bí ó. Tọ́ba ni mo wà mo bí ó. Kábíyèsí mọ ẹ̀dá kọjọkọjọ. Mi ò yájú sọ́ba mi ò dìtẹ̀ sọ́ba. Arọ́bà mi lọ bá ń pa. Má gbọ́ àánú lẹ̀fẹ́ ríra adé orí ọ̀gbìn. Ọba Francis Olúṣọlá Àlàó bẹ́tẹ̀ bá jágá kún mọ́ ọmọ wòbí ọmọ ní pẹ̀lú bàbá. Ìlà ń fọ ọba pé ọba o ọba láṣẹ ọba. Ẹ̀kẹfà Olúbàdàn bàbá mọ̀ gbẹ́sẹ̀ ní kankan olóyè lẹ́kàn làbí. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn mọ́jàmọ́jà lè kára wájú lẹ́nu. Bàbá mọ̀ gbẹ́sẹ̀ ní kankan. Ọba ńlá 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 ọba ńlá. Ọba ńlá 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 ọba ńlá. Ọba ńlá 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 ọba ńlá. Ọba ńlá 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 ọba ńlá. Ó gbé ògo kárí ògo. Aládé ògo mọ́ owó lẹ̀ o. Ó gbé ògo kárí ògo.
aládé ògo máa ń wọlé aládé ògo ooo aládé ògo aládé ògo ooo aládé ògo ọba ńlá ńlá ọba ńlá ọba ńlá ńlá ọba ńlá ọba ńlá ńlá ọba ńlá ó gbé ògo kárí ògo aládé ògo máa ń wọlé ó gbé ògo kárí ògo aládé ògo máa ń wọlé aládé ògo ooo aládé ògo aládé ògo ooo aládé ijó ni má jẹ fún èmi sà ẹ̀ṣá jẹ́ jó. Ijó ni má jẹ fún èmi sà ẹ̀ṣá jẹ́ jó. Èmi ò ṣe ní jó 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 jó. Èmi ò ṣe ní jó olúwa pa mí lẹ́yìn àjọ mi ò ṣe ní jó mi ò ṣe ní jó mi ò ṣe ní jó olúwa pa mí lẹ́yìn àjọ mi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó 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 jó. Èmi ò ṣe ní jó olúwa pa mí lẹ́yìn ayọ̀ mi ò ṣe ní jó mi ò ṣe ní jó mi ò ṣe ní jó olúwa pa mí lẹ́yìn ayọ̀ mi ò ṣe èmi ò ṣe ní jó. Gbogbo ẹni tó bá mọ̀ rí olúwa dájọ́ mọ́ mi lẹ̀jẹ̀ mọ́ mi tó mọ́ lọ́rùn náà. Èmi ò ṣe níjó olóyè olúwa pa mí lẹ́yìn ayọ̀ mi ò ṣe níjó mi ò ṣe níjó olúwa pa mí lẹ́yìn ayọ̀ mi ò ṣe níjó. Àgbẹ̀dánù dúró náà a sì padà bọ̀ náà. Ẹ ṣe àdúpẹ́ dúpẹ́. Ó tó náà ṣúgẹ̀ tán, ó tó náà ọjà yìí sáré. Intercontinental Bank ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀ ẹ ṣeun púpọ̀ adúpẹ́ o adúpẹ́ o adúpẹ́ pẹ́ òkun adúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn ní apele tá a wà yìí àbí ìpele tá a wà yìí a ó gbọ́ ọ̀rọ̀ látẹnu arákùnrin ọ̀jọ̀gbọ́n kan ọmọ Yorùbá tí ó ní ọpọlọ pípé orúkọ arákùnrin Adéolú Bámidélé PhD ẹ gbà mí láyè kí n ka citation arákùnrin ní òyìnbó èdè Gẹ̀ẹ́sì. Dr. Adeolu is a scholar, he's a researcher and a writer. He specializes in literatures, cultural studies, gender studies, environmental criticism and critical theory and the study of youth and societies. He's currently rounding up his PhD and working on a book with the theme Concepts and Contexts of Household and Domestic Life in Nigeria. Dr. Adeolu in the making has produced a number of articles and short stories featuring in journals, magazines, and
online publication. He has a huge passion for Yoruba culture. Arákùnrin mọ̀ nípa egúngún. Mo ti gbọ́ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ egúngún, the artistic element of that, which is really profound. He's worked as a lecturer across a broad spectrum of communities. Life for Tape. I welcome Adeolu Bamidele to speak to us. Come on, Kede. Emma Janda. Brother, I greet everybody. Muki, I'm sorry, I will have to present this in English because I think the environment is a little bit international. Emma, in English, you will prepare. Thank you very much for agreeing. I just wanted to draw attention to something that the Okemesiekiti, where the Kiriji began, was where I was born in September. And it's a very special privilege to be here today. Thank you very much. Yeah, our unity as Yoruba people has always been the key to our success, and it has always been our power. So, for example, I will just draw attention to one of the things that caused the Kiriji, or that led to the Kiriji, and one of them is the jihadist invasion of the Yoruba land by the Ilorin, where they were, the jihadists annexed Ilorin. And as soon they were able to annex Ilorin because we became united temporarily. But as soon as we worked together, we united for a very short time, we were able to defeat them and prevent them from taking over Yoruba land. Of course, we would have chased them out of Yoruba land, if not because we were also having a temporary disunity. And we are still paying the price today. The colonizers, the missionaries, and the global space have tried to create unity amongst the Yoruba, but we usually bounce back. But the main question is that, can we bounce back in this 21st century? That's the question we should be asking ourselves today. Our unity in the past and present relies on our culture and our use of language, which continue to shape our identity. So I will take a quote from Stuart Hall, a Jamaican who lived in this UK all his life before he recently passed away. It is not the material world that conveys meaning. It is the language system or whatever we use to represent our concept. It is the social actors who use conceptual systems of their cultural and linguistics and other representational systems to construct meanings. So take note of the power of language, take note of the power of our cultural materialism. So, and our very own Professor Oyeronke Oyewumi also notes that language is a social system used to shape the behavior of a group of people. So, in other words, language is performative. It's actually the language that shapes who we are. So, what is the role of our language and our cultural materialism in Yoruba land today? So, you see how language is timeless, molding who we are physically, mentally, emotionally. So, it is a vehicle. So, but language needs the knowledge of cultural materialism. What do I mean by that? We need to begin to understand some of our cultures, aspect of our cultures, our Egungun, our Orisha, our Ogoni system. Do we understand all of these? Our urban system, all of these are elaborate in themselves. So we need to understand them to be able to use language to convey them. And these are all elements of our unity, of course. So, now, let's look at today. I'm trying to jump because I wrote many things, but I'm trying to shorten from 30 minutes to about 10 minutes. So I'm just trying to jump through what I have to present today. So let's look at what we have today.
especially our youth in this 21st century, they are torn from the origin, from the self, the true identity, like a river without a source, like trees without roots. And when a tree has no source, I think when a river has no source, this river is going to dry up. When a tree has no root, the tree will wither away. So, many of our youth are like leaves on the surface of the water, and the wind blows them everywhere. This is some of the things we are experiencing in our societies today. So, we have illusions. We even have religious illusions in Yoruba land today, whereby we use religions we adopted from outside to serve as an element of disunity amongst us, which shouldn't be the case. We have many white people that have adopted the Orisha system. I have not met any white person that speaks against themselves or their white origin or Caucasian origin. But you can always see us. And Yoruba was not like that. But within this 21st century, Yoruba is gradually changing, whereby we allow religion to divide us. So, if Yoruba societies are falling apart today, it is because we have planted nothing in our society. We have planted nothing in our youth. When you cultivate a piece of land, if you plant something on the land, something is going to grow, and you actually expect harvest after a few months or a few years. But if you cultivate a piece of land, if you cultivate a piece of land, at the end of the day, anything will grow on that land. And what usually grows is wheat, what we don't want. So, what have you planted in our youth today? I'm trying to switch to Yoruba little by little. Please forgive me. Enjoy that region. What is our plan for Amy at Ojowaju? They say youth are the leaders of tomorrow. Which youth? The physical and the mental. What are the physical and mental fitness of this youth? We need to remember. In terms of sports, and that was one of the reasons why Nigeria was a sport leading society in those days. Recently, I studied on sports strategy from since the 1960s. So I was just analyzing it. So one thing I noticed is that we used to perform very well during the western region of Nigeria. But today, and that was during the regime of our sage like Pakintola, Paobafemi Awolowo. And one thing they did during those days is to ensure that we Yoruba united. For example, Google innovation tí Baba Awolowo ṣe, most of them be Ibadan, Èkó ni wọ́n ṣe sí, which are not actually his own town. And the reason is because he sees the necessity for what is conspicuous for certain part of Yoruba land. And that was what affected, and even in terms of education, it affected our youth and it enabled us to do better things. But today, finally, are we connected to our roots of origin? Are we connected with one another? Families, the rich, the poor, women, age groups. Some times ago, I tried to go through our how we used to organize our social groups. Mo rí pé ẹgbẹ́ oríṣiríṣi la ní, ẹgbẹ́ ọ̀dọ́, ẹgbẹ́ àwọn atúntajà, ẹgbẹ́ àwọn ọlọ́dẹ, and so on and so forth. Tá a bá tiẹ̀ ní irú kan báyẹn ń sìn, irú àwọn ẹgbẹ́ wo la ní to serve the purpose of development for our societies. Some of them are still in our rural areas. But what about our cities? Or even in the UK? We need to pay attention to some of these things.
Now, what we have, báwo la ṣe máa build ilẹ̀ Yorùbá? The number one ni pé we need to go back home. Not, what I mean is that it's not that, okay, all of us should return home or something like that. But I need láti máa bójú wẹ̀yìn ká máa wo ilé and how we can build our Yoruba societies. I need láti perform in politics. I need láti think pé báwo la ṣe máa build our schools wa and other things. And this is not the work of government alone. Gbogbo wa na need láti contribute to development ilẹ̀ Yorùbá. Ẹ ṣé púpọ̀. Arákùnrin náà ti mọ̀ wípé gbogbo Gẹ̀ẹ́sì ti ń fọ̀ yìí ó ṣe pàtàkì kó máa sọ Yorùbá ṣùgbọ́n ọmọ wa ni ẹ ṣeun arákùnrin wa. Ẹ wo láì fọ̀tápè á gbọ́ láti ẹnu àgbà àwọn òsì ní sọ túrẹ́ǹtì I guarantee you. Ọ̀jọ̀gbọ́n Joel Fagbọ̀run. Baba is the first human being from the University of Ife in 1982 that got a first class from the Department of African Languages and Literatures. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Tí mo bá bẹ̀rẹ̀ sí ní ka citation bàbá ẹ wo àní kúrò ń bí lónìí. So máa ṣe kọ́mọ kébé ni. He has a doctorate in philosophy in language and linguistic science from the University of York, United Kingdom. Baba, like I said, has a first class in Yoruba, BA, from the University of Ife, now Obafemi Awolowo University. Great Ife. Ẹ ṣé púpọ̀, ará Ìlọrin làwa àmọ́ àgbọ̀dọ̀ mọ́ tu, you know, University of Ìlọrin làwa lọ. Àmọ́ àgbà fún yín àgbà fún yín. Ẹ ṣé púpọ̀ yìí pọ̀. Baba is a project and financial executive director of Peacemaker International United Kingdom. He's a Commonwealth scholar. His areas of research currently cuts across òyìnbó yìí wọ́n kú ti kọ́ mi bí màá ṣe pé àmọ́ ẹnu mi ò tún kọ́. Wọ́n ní coinization, bàbá pronounce it dáadáa ẹ̀mí o. Lexicology and language planning. Ẹ wo, ẹ bá mi gbé àtẹ́wọ́ tó rinlẹ̀ fún bàbá Fagbọ̀run ẹ ṣeun. Kágbà òpẹ́ lórílẹ̀ o, ẹ ṣeun. Ẹ bá mi fọ́ ní àtẹ́wọ́ dá. Ẹ kú ìkàlẹ̀ o, ìbà Olódùmarè ọba tó kó gbogbo wa jọ, ọba ṣẹ̀dá, ọba tó dá wa, ọba tó jẹ́ kí ọjọ́ òní ó kò tí Yorùbá lè kóra wọn jọ. Ó ti dára fún àwọn iwájú lámàá lọ. Ìbà bàbá mi o, ọmọ Anífálájé Ọ̀kẹ́ Ọ̀rúnmìlà, oṣó lémojúbà bàbá mi, àjẹ́ lémojúbà bàbá mi, ẹ̀kẹ́ ṣe gbámúgbámú ẹ̀kẹ́ dilé mú, àwọn sẹ́nulẹ̀ rẹ̀ wọ́dọ̀, ó dífá fún ejò méjì tí ń ṣe lọ́kù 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 ìbà èyí yà mí tó wà bí o. Orí adé mo kí yín o, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ pẹ́ fún wa o. Àwọn ọmọ ẹgbẹ́ Think Yoruba First tó jẹ́ pé ti Yorùbá lọ yá kọ́kọ́ rò tí wọ́n ṣe agbátẹrù tá à ń ṣe lónìí, mo kí yín o, iwájú lẹ́ máa lọ. Gbogbo èyí tí àwa ṣe tí ò ṣe é ṣe, bàbá yóò fún yín ṣe o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Níwọ̀n bàtà bá ti fi lé yín lọ́wọ́, ó dá wa lójú pé bá a bá sùn, oorun gidi la sùn láti lọ bá wọn tó ṣẹ́kù. Mo kí àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá community in safe hand.
wọ́n ní fóònù tí wọ́n fi ń rìkọ́ọ̀dù ń bẹ̀ yẹn ó jábọ́ wọn ò dẹ̀ rí mọ́ o ẹni tó bá bá wọn rí fóònù mo rò pé wọ́n ti bá yín rí mo ní mo kí àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá community in safe hand ẹgbẹ́ tiwa nìyẹn tá a kóra jọ fún ìdàgbàsókè Yorùbá láti máa ran ara wa lọ́wọ́ kò dín ní èèyàn mẹ́wàá tí ń bẹ níbi àjókòó sí yìí tí wọ́n ti inú ẹgbẹ́ náà wá láti wá yẹ àwọn èèyàn wa sí yóò dára fún yín o àwọn tó ní kí n wá sọ̀rọ̀ ń bì wọ́n ní kí n ṣe ní àmúlùmọ́là. I recognize the presence of my wife, my girlfriend, and my colleague. Ọmọọba Yẹmí Amúsànfàgbọ̀rún MBE. Ọ̀gá ni a sọ pé nígbà táwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ní ká sọ̀rọ̀ àwọn náà ni wọ́n wá sọ̀rọ̀ ṣùgbọ́n ìyàwó mi sọ wípé no wọ́n lè mi ló tọ́ sí kí wọ́n sọ ẹ ṣé o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá láti Ìkọ̀ Àwúsí ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wá láti Odòrò Màwúsẹ̀ ẹ̀yin tẹ́ ẹ wá láti apá Ìwọ̀nràn níbi tójúmọ́ ti ń wá àti ẹ̀yin tẹ́ ẹ wá láti Mèrèntélú á padà dé láyọ̀ o ojú wa ni Yorùbá dẹ̀ sí dára o. Ohun tẹ́ ní kí n sọ̀rọ̀ lé lórí ni pàtàkì èdè abínibí nínú ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ. Lẹ́yìn náà wọ́n ní kí n sọ díẹ̀ nípa ìwé kan tí mo kọ lórí dictionary Yorùbá ọjọ́ náà méjì èdè abínibí ipa tó lè kó nínú ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ. Kí lèdè abínibí? Èdè abínibí ni èdè àgbọ́sọ ó ní èdè bá ṣe bí èèyàn báyìí ó ní àbígbọ́ ló ṣáájú olódi àbísọ bí ẹ bá ti bí ọmọ yóò máa gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ yóò máa fetí sí nígbà tí ó bá fi tó bí oṣù 6 sí 8 pàápàá tó bá jọ ọmọbìnrin yóò ti máa ṣe bá yóò ti máa sọ̀rọ̀. Ìgbà tó bá wá lọ sílé ìwé wọ́n kọ́ bí wọ́n ṣe ń ka èdè náà èdè tó wúrò jẹ́ yóò máa kà yóò dẹ̀ máa kọ. Irú àwa tá a ti pé bí ọdún 10 kan tó rántí pàyẹ ká lọ ilé ìwé èdè Yorùbá ti dá lẹ́nu wa. Bàtà wa wọlé ìwé wọ́n ní eléyìí tá a mú lọ́wọ́ yìí ká ní pẹ́ẹ̀nì ni àbí kán sì pé bẹ́ẹ̀ wọ́n wà tún sọ fún wa pé báyìí la ṣe kọ́ a fi nǹkan méjì kún tá a ti mọ̀ àti gbọ́ èdè Yorùbá adẹ̀tí lè sọ ká tó pọ̀ ọmọ ọdún 10 àti mọ̀ ń sọ àti ti gbọ́dá. Ṣùgbọ́n bàbá wọlé ìwé bàbá tó wọlé ìwé níbi ọdún 6 wọ́n bá wọlé ìwé wọ́n sọ fún pé báyìí la ṣe ń kọ́ báyìí la ṣe ń kà ọ̀dà ẹ rí i pé yóò rọrùn tí ẹ bá múrú èdè bẹ́ẹ̀ tó jẹ́ pé lèèyàn fi ń ka ìwé lọ títí mo mọ̀ pé bẹ́ẹ̀ yìí bàbá wa tẹ́ jókòó àti àwọn tẹ́ jókòó síbí ẹ ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kọ èdè Gẹ̀ẹ́sì bí 5 kí wọ́n tó lè wọ yunifásitì ẹ rí i pé jàǹbá la fi ṣera wa tọ́wá jẹ́ pé èdè Yorùbá tó níṣẹ́ tó ti mọ̀ wọ́n kọ́ bí ó ṣe máa kọ́ bí ó ṣe máa kà sẹ́wọ̀n pé nǹkan méjì tí wọ́n fi kún yẹn orí rẹ̀ ti pé kọ́kàn máa bá lọ ni kọ́rọ̀ ó tó kan ìmọ̀ ẹ̀rọ ohun tó ṣáájú ni pé èdè yìí gan lọ́yẹ ká lò fún gbogbo ẹ̀kọ́ tá a bá ń kọ́. Àwọn kan ní bó ló ṣe lè ṣeé ṣe nígbà táwọn wà ní Ifáfitì Ifẹ̀ Yorùbá ni wọ́n fi kọ́ wa nípa ẹ̀dá èdè tá à ń pè ní linguistics wọ́n dẹ̀ kọ́ wa ó dẹ̀ bá mu. Tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí syntax bá a ṣe pè náà nìyẹn syntax náà la pè ìtumọ̀ lásán lẹ́ máa kọ́ ní Yorùbá àyẹ́ sì kọ́ syntax ibi tá à ń lọ nìyẹn èdè wa gbọ́dọ̀ dé ibi tí a ti lè lò láti kọ́ gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ léèwé. Aláfẹ́ ní ìdàgbàsókè lórí ìmọ̀ ẹ̀rọ ìmọ̀ kọ̀ǹpútà ìmọ̀ ẹnjìnírìn bó láṣẹ ṣe tá a fi lè lo èdè wa. Ìyẹn ni pé
gbogbo iṣẹ́ yẹn ló ní ohun tá a pè ní èdè ìperí. Bẹ́ẹ̀ bá dé ní ọsibítù báyìí ó ní èdè tí wọ́n ń lò wọ́n gbọ́dọ̀ yí sí Yorùbá. Nítorí tó gbọ́dọ̀ yé wa bẹ́ẹ̀ ni wípé kò sí ìmọ̀ kan láyé yìí tá a lè fi èdè Yorùbá ṣàlàyé. Mo rántí tíṣà geography mi bóyá bíi 50 ọdún sẹ́yìn 1972 nígbà tó fẹ́ ṣàlàyé fókénò ó ṣàlàyé ẹ̀ àwọn ọmọ oko mélòó la gbọ́nú tó wí èbó yẹn lé ojú wa báyìí pé ẹlẹ́yìn ọmọ kankan o ó ní agbọ́ná àtàpọ̀ bíbá afọwọ́rararara títí dòní èmi ò gbàgbé agbọ́ná òkúta yẹn tàbílẹ̀ agbọ́ná àtàpọ̀ bíbá afọwọ́rararara àfihàn rẹ̀ lọ́jọ́ náà ẹ wò ya ọdún yẹn ìtàn kọ́ mi ní physics and I was the science prefect of my school ìtàn kọ́ mi ní physics mélòó mọ rántí mọ́ báyìí ṣùgbọ́n mọ rántí èyí tí bàbá yẹn wí bàbá Èkìtì ó wí ó dẹ̀ dùn mọ́rán lẹ́nu wa ká ní gbogbo iṣẹ́ yòókù ká fẹ́ kó wa ní biology ká sọ pé tá a bá ní ilé báyìí tá a bá ṣe báyìí tá a bá là báyìí à ní gbàgbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò yege tá a rò pé bóyá orí wọn ò pé ni kì í ṣe pé orí wọn ò pé ẹ̀yin ẹwà àwọn ọmọ tá a bí sórílẹ̀-èdè bíi tàbí tí wọ́n wá bíi ní kékeré tí wọ́n kàwé ẹ nílò ká ẹ wá oògùn sọ̀yè fún wọn wọ́n wá ń yà mí lẹ́nu ọmọ yẹn ò nílò oògùn sọ̀yè wọn ò nílò rẹ̀ èdè yé wọn ẹ̀ńtẹ́dẹ̀ bá ti yé ó ti lóògùn sọ̀yè àwa ń tiwa lọ́jọ́ náà á lọ máa kọ́ Gẹ̀ẹ́sì burúkú ó yí ọ kò yí ọ ògúnlùtù ẹ kọ sórí ẹ lọ dàálẹ̀ lẹ́yìn ìdánwò o lè má rántí mọ́ tó yẹ mọ́ ọmọ yunifásitì gan ó lè má rántí nǹkan kan mọ́ kò sóhun tí a lè fi èdè wa wí. àgbérò ẹsẹ àgbérò gbèsò ẹlòmíràn máa rò pé mo láti wá bẹ̀rẹ̀ ọba ni kò bàjẹ́ ọba ni kò bàjẹ́ nígbà tí Bishop Ajayi Crowther tí ń yí Bíbélì sí èdè Yorùbá èwo ló dé tí ò bá wa yí ìmọ̀ ìṣirò sí èdè Yorùbá kó mú bàọ́lọ́jì kan yí sí èdè Yorùbá ó ṣe jẹ́ Bíbélì nìkan ló yí àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn kò ní túmọ̀ sí wọn àwọn tó kọ́ kàwé àwa náà bá ń léèwé wọ́n á ní don't speak vernacular pẹ̀lú gíní ó gbà don't speak vernacular èdè bàbá èèyàn ṣe lè di vernacular èdè tó jẹ́ pé lónìí kò sódà lè fi ṣe tẹ́nìkan wá ní don't speak vernacular wa náà dẹ̀ gbà kí ló dé náà sọ fún wa pé ó kù chemistry ẹ bá wa yí chemistry sí Yorùbá ó kù physics ẹ bá wa yí sí Yorùbá ẹlòmíì ní àwọn àti wá bẹ̀rẹ̀ báyìí bí ìpìlẹ̀ ẹnìkan ní bí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ló dúró ṣe ṣe bẹ́ẹ̀ ti rí ilé tó fẹ́ dàwó torí pé ìpìlẹ̀ rẹ̀ ò dára kí lẹ́ ṣe ẹ lé pẹ́ nílé mọ́ wọn á nìkan wó wọn á tún ìpìlẹ̀ yẹn ṣe wọn á dẹ̀ tún á tún ṣe ní mo fi ojú yẹn wò ó pé bí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ló lódodo ṣe ohun tí olódodo lẹni tó mọ òótọ́ ẹ̀yin àtèmi tá a mọ̀ pọ́ yẹ kéde Yorùbá lọ síwájú á lọ tún jòkójó á wà tún ṣe nílé ìwé alábídí nílé ìwé girama kò sí ohun tí wọ́n kọ́ yẹn tí ò ṣe é kọ́ ẹ sọ pé bó ló ṣe fẹ́ ṣe ìlú kan orílẹ̀-èdè náà ló náà tẹ́ ń pè ní Wales ara UK bí ní Wales èdè wọn lónìí báyìí ó ti dé ipò tí èdè Gẹ̀ẹ́sì wà equal level ikọ̀ ojú kan lọ ẹni bá sọ pé èdè Gẹ̀ẹ́sì ó ju èdè ilẹ̀ Wales lọ wọ́n lè pè lẹ́jọ́ wọ́n láyé àtijọ́ wọn gbọ́dọ̀ sọ èdè yẹn ní kóòtù wọn gbọ́dọ̀ sọ ní hospital lónìí báyìí òní ọ̀kọ̀ọ̀kan sọ sí ọ ìwọ ló sọ pé ò gbọ́ West bó ní ẹsẹ̀ ṣe ẹ bá fẹ́ di olùkọ́ nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ gbọ́dọ̀ mọ West sọ ọ gbọ́dọ̀ mọ sọ ọ gbọ́dọ̀ mọ kọ ọ gbọ́dọ̀ lè fi kọ́ ọmọ ẹ má fẹ́ lọ di tíṣà nílẹ̀ Wales lónìí kó lọ sọ́hùn kó kó ń fẹ́ mọ̀ kó pé dèkan náà tó ń gbọ́ ní Gẹ̀ẹ́sì wọn nígbà torí kò ní lè kọ́ ọmọ wọn
ọjọ́ tí kan nínú àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Community Safe Hand tó ń gboyè PhD mo lọ síbẹ̀, mi ni mo lọ sojú ẹgbẹ́, orí mi wú lọ́jọ́ náà, omi dẹ̀ ń bọ́ lójú mi. Nígbà tí olórí iléèwé wọn tó bọ́ síwájú, ó sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú 10 ní èdè wọn. Nígbà tí wọ́n fẹ́ túmọ̀ rẹ̀, wọ́n lo ìṣẹ́jú 2 péré. Ipò tá a gbọ́dọ̀ dé nìyẹn. Mo rí kinní kan nínú WhatsApp, mo rí pé láàárọ̀ ni mo rí. Wọ́n ní rélùwéè tí wọ́n ṣe tó ń balẹ̀ ní Marina, èdè tí wọ́n ń lò láti kéde wípé ṣàfihàn kéde pé ẹni bá fẹ́ débi kó dúró, èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá, àmọ́lá soríire. O tó mú gómi ọgbọ́ lójú mi nílẹ̀ ìwé ìsàwá náà bẹ̀rẹ̀ yìí pé Yorùbá àti Gẹ̀ẹ́sì wọ́n wá láwọn kan bínú, wọ́n náà pé gbogbo èdè yòókù ń kọ́, ẹni tí ọ̀bá tẹ́ lọ́rùn kó máa lọ sílé bàbá rẹ̀. A dìjú mọ́rí ni o, ẹni tí ọ̀bá tẹ́ lọ́rùn agbọ́dọ̀ ẹ̀yin bàbá wa ẹ wá ọ̀nà tí Yorùbá àti Gẹ̀ẹ́sì tí ó jẹ́ ipò kan náà nílé ẹjọ́. bẹ́ẹ̀ nìkan bá sọ wípé òun ni agbẹjọ́rò, èdè Yorùbá ló ń fẹ́ lò, wọn gbọ́dọ̀ sọ wípé kọ́ mọ́ lò ó. Ẹni bá ní ọmọ lò ẹgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ kọ́ wáṣẹ́ rẹ̀ mí lọ bẹ́ẹ̀ kọ́ lọ mọ́ ta búrẹ́dì, bẹ́ẹ̀ ni ọ̀bí pọ́fupọ́fù rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ bá lọ sílẹ̀ Jámánì lónìí báyìí, bẹ́ẹ̀ bá gbọ́ èdè wọn kàwé nìyẹn, àbí bẹ́ẹ̀ bá lọ sílẹ̀ Faransé bẹ́ẹ̀ bá gbéde wọn kàwé nìyẹn. Èwo lọ́wọ́ àṣà wa, ṣàwa náà lè ṣe o. Kò sí ọmọ gan tẹ́ ẹ bá fi èdè yìí kọ́ yóò yé wọn. Wọ́n lọ sí ìdánilẹ́kọ̀ọ́ kan lọ́jọ́ kan, wọ́n fún gbogbo wa ní calculator pé ká fi ṣe ìṣirò tá a fẹ́ ṣe toró jẹ mọ́ project development. Ìyá India kan àjọjókòó ni, káwa yòókù tó tẹ dáadẹ̀ tán, ìyá mọ̀ ti kọ gbójó sá, mo ní ìwọ ṣe ní ó náà ti parí ẹ̀, láì lo calculator lóhùn lò. Ó ní alábídí náà ti fi èdè Hindi náà ti fi kó àwọn ní ìṣirò. Àmọ̀sọ̀ nǹkan tó pọ̀ nù o, kò nílò calculator torí wọ́n ti kọ́ ní èdè rẹ̀. So a gbọ́dọ̀ dáàbò bo èdè Yorùbá o, kò gbọ́dọ̀ kú lórí wa o, torí èdè táwọn bá rẹ̀ tí ó sọ mọ́ yóò di òkú. Ẹ rí i pé àwọn tó ṣáájú wa lọ sílé ìwé girama wọn kọ́ Latin. Ta ló kọ́ Latin mọ́ báyìí? Wọn ò sọ Latin mọ́ níbikíbi. Èdè tá a bá wá fẹ́ lò gẹ́gẹ́ bá a ṣe ń wí ibẹ̀ ló ti kan dictionary. Èdè tá a bá fẹ́ lò wọ́n gbọ́dọ̀ ní àkọsílẹ̀ tó yanrantí, àkọsílẹ̀ tó pegedé, clear written record. Yorùbá ò tí ì débẹ̀ o. Tí n bá pe àpèkọ fún yín nísìnyí báyìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn oríṣiríṣi nǹkan lákọ, ìyẹn nípa ọwọ́ ò tí ì dọ́gba. Kí ni káwọn èèyàn ó kọ, àmọ̀ọ́mọ̀ ṣe tán láti ṣe ohun tí a fẹ́. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sípẹ́lì tá a kọ, sípẹ́lì yẹn gan-an ó la fi lè lo èdè wa lórí ìmọ̀ ẹ̀rọ, torí tí wọ́n ń pè ní artificial intelligence. Ohun tí ẹ bá kọ sílẹ̀ ni ó tẹ̀lé. Tẹ́yìn bá kọ tí tó yàtọ̀ sí tèmi, àjẹpẹ́ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ là ń kọ. Ṣòro gbọ́dọ̀ ní òté tí gbogbo wọn tẹ̀lé. Báyìí la sí gbọ́dọ̀ mọ̀ kọ́, báyìí la sí gbọ́dọ̀ mọ̀ kọ́. Ibẹ̀ ni ó ti lọ́wọ́ ìjọba nínú ohun tí wọ́n ń pè ní language planning. Kì í sì sọ̀rọ̀ wípé èdè Ọ̀yọ́ nìkan lálò nú ẹ̀, àmú lára èdè Èkìtì, àmú Tòǹdó, àmú Tẹ̀gbá, àmú gbogbo ẹ̀ papọ̀. Ọjọ́ tí mo kọ́kọ́ lo wúnrẹ̀ létí àwọn ọmọ college, wúnrẹ̀ wọ́n lédè Ẹ̀gbá nìyẹn, mo ní wúnrẹ̀ ó ṣe é lò ní èdè Yorùbá. Àwọn wúnrẹ̀ wo nìyí? Torí àwọn ọ̀yọ́ rọ̀ ní bóyá gbólò ní àwọn wúnrẹ̀ wo nìyí? Ó sì yé wọn torí èdè wọn ni. Kò sínú Yorùbá Ọ̀yọ́, kò sínú Yorùbá àjọsọ, ṣùgbọ́n ti wọ bẹ̀ báyìí láti bí 20 ọdún, láti ó tiẹ̀ ti kọjú 20 ọdún, láti bí 40 ọdún ni. So ohun tá a fẹ́ kí dictionary ó ṣe, dictionary tá à ń sọ̀rọ̀ báyìí ó yàtọ̀ sí gbogbo èyí tó wà ń ta, torí tó wà ń ta ni kí n kọ Gẹ̀ẹ́sì, kí n túmọ̀ rẹ̀ sí Yorùbá, kí n sọ Yorùbá, kí n túmọ̀ rẹ̀ sí Gẹ̀ẹ́sì. Eléyìí báyìí Yorùbá
òun la fi túmọ̀ Yorùbá nígbà tá a sì fẹ́ gbé kalẹ̀ gbogbo ìmọ̀ tí a ní òun la lò a lo ìmọ̀ Gẹ̀ẹ́sì tí a bá sọ pé ó gbóná bí àpáàrà fún àpẹẹrẹ pé ó gbóná bí àpáàrà ó yẹ kó lè yé ọmọ tó bá ń ṣe ìmọ̀ ẹ̀rọ bó ni àpáàrà ṣe gbóná bó ló ṣe gbóná tó kí ni jẹ́ àpáàrà bó ni àpáàrà yẹn ṣe gbóná tó mo fẹ́ ka kíní kan fún yín tó jẹ mọ́ bá a ṣe kó àpáàrà yẹni wọ́n ló gbóná ju oòrùn lọ níwọ̀n ẹgbẹ̀rún lọ́nà 20 nígbà tí ọmọ tó ń kọ́ sáyẹ̀nsì tó bá gbọ́ yẹn òye tó ń pè ní àpáàrà yóò yé yóò dẹ̀ mọ̀ bí àpáàrà ó ṣe gbóná tó. bá a bá ṣe mú ọ̀rọ̀ nínú dictionary yìí àwọn ọ̀rọ̀ tá a fi túmọ̀ nígbà àkọ́kọ́ túmọ̀ rẹ̀ tá a bá túmọ̀ rẹ̀ tán àwọn ọ̀rọ̀ wo ló jọra wọn bóyá ó kọ mí ìbẹ́ tá a fi ń pè fún àpẹẹrẹ ológbò ni wọ́n ń pè ní mùsù àbí oníjẹ́ ológìní oníjẹ́ kọ́líẹ́ oní èsè òtẹ́ ìbánú ló yẹ nìyẹn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó ti yí ìtumọ̀ padà ọ wà nú ẹ̀ tó jẹ́ pé láyé àtijọ́ láyé bàbá wa ọ̀tọ̀ ní bí wọ́n ṣe ń pè é fún àpẹẹrẹ tẹ́ bá sọ pé ẹ̀lẹ̀ nígbà táwa ń dàgbà ní 70s obìnrin tó rẹwà ní jẹ́ ẹ̀lẹ̀ àbí mo mọ̀ pé sọ bẹ́ẹ̀ obìnrin tó bá rẹwà yìí mo ti rẹ́lẹ̀ kan tí mo gbé lọ sí patí lónìí á sọ bẹ́ẹ̀ o táwọn ní lẹ́gbẹ̀ẹ́ rẹ ni obìnrin tó dàbí so irú ìyàwó mi tó jọ́pọ̀ ní ìsìn ẹ̀lẹ̀ ní nígbà yẹn àbí nígbà tó pàdé ara wa kó tó ṣáájú àkókò yẹn táwa ń pe odidi obìnrin ní ẹ̀lẹ̀ ṣáájú àkókò yẹn gẹ́gẹ́ bí àwọn oníjàlá ṣe sọ fún wa ojú ara obìnrin ló ń jẹ́ ẹ̀lẹ̀ ìgbà tó yá wọ́n ń pe ìlẹ̀kẹ̀ kan tí wọ́n fi sọ́rùn wọ́n pè ní ẹ̀lẹ̀ ọ̀rọ̀ tó ń yí túmọ̀ padà ìmí ìfẹ́ tó ti kú sọnù tó ti di kàsì tí wọ́n lò mọ́ ẹ lè sọ pé lọ gbé àkéte rẹ wá kó wá fi sùn ó sì wà nínú bẹ́ẹ̀lì gbé àkéte rẹ kó máa rìn á lo àkéte mọ́ bọ́bá jẹ́ bẹ́ẹ̀dì ló gbé kó gbé bẹ́ẹ̀dì tó lè gbé ẹni kọ́lọ̀ gbé ẹni ìtumọ̀ rẹ̀ ti sọnù oríṣi nǹkan báyẹn ò ní á bá pàdé. so oríṣi àkókò tí wọ́n fún mi mọ̀ ń gbọ́ tí ń ṣẹ́jú sí mi pé mo ti lo àkókò náà tó ẹ ṣé o tẹ́lẹ̀ bá sọ pé àlejò kan lẹ́jọ́ lójò kì í sì ṣe àlejò lásán àlejò tí tó ní àlejò nígbà mí a lè pè ní àlejò ọ̀ràn wọn lọ́jọ́ kan bẹ tí olójò mẹ́ta tí wọ́n wọ̀ sílé bàbá kò sì ní òkà àyọ́ná tó bá kó gbogbo kan ọlọ́ọ̀ta ikú àrùn àti òfò nígbà jẹ́ ní táwọn bá ti hàn lọ ikú ó kò lọ́dọ̀ wa àrùn ó kò lọ́dọ̀ wa òfò ó kò lọ́dọ̀ wa. ẹ jẹ́ kí n sọ ẹyọ kan sí ìyàwó obìnrin tí a sanwó lé lórí tá a fẹ́ ní Ṣùlọ́kà Ọ̀rúnmìlà fẹ́ iná ní ìyàwó ó yan oòrùn lálẹ́ ọgbọ́n tá a lò nínú ìwé nìyẹn à ń wo ìjìnlẹ ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ yẹn wọ́n máa ń fẹ́ ìyàwó ni wọ́n wá ní ṣàwàlólógán o ayọ̀ Ọ̀rúnmìlà ni tó obìnrin náà là ń pè ní sámánì obìnrin mi rè ìyàwó mi là ń sọ̀rọ̀ bá a lè pé ìyàwó wọn láàárọ̀ ọjọ́ gan wọn à lo ọ̀rọ̀ kan tó ń jẹ́ ìyàwó obìnrin ni obìnrin mi rè. so wọn lọ ìgbà tí ìbákasí ń bẹ Ọ̀rúnmìlà fẹ́ iná níyàwó ọyàn oòrùn lálẹ́ ebi bẹ̀rẹ̀ sí pa torí oòrùn lè ṣe ìṣùjìnà so ẹ mẹ́jà jágẹ́dẹ̀ yòókù ká múra ká fi lé àwọn ọmọ lọ́wọ́ o ẹ̀kọ́ ọmọ lédè yìí o ẹ̀kọ́ ọmọ lédè yìí o
ẹ̀yin àgbà ẹ̀kọ́ mọ̀lédè yìí o ẹ̀kọ́ mọ̀lédè yìí o ẹ̀kọ́ mọ̀lédè yìí o ẹ̀yin àgbà ẹ̀kọ́ mọ̀lédè yìí o. Ìwọ ló gbọ́njú àgbọ̀ngbọ̀njú ọ̀gbọ́n àmọ̀mọ́ lọ́gbọ̀ngbọ̀ ó sì lọ́gbọ́njú. Tẹ̀sán wọn náà tún pọ̀lọpọ̀lọ èèyàn kò gba gidi ọ̀pọ̀lọpọ̀ òun dàkúnjẹ́ ń sinmi ṣe mí jọ́nà èmi yàtọ̀ sáwọn nǹkan kàmí sọ́tọ̀ ọjọ́bọ̀jọ́bọ̀ ẹgbà lọ́gọ̀lọ́gọ̀lọ́gọ̀ tó bá fọ́kọ̀ say tonight for the club we go turn up everybody ready for the fọ́kàn gbàgbé òṣì àwa nìkan ní kò sóṣì I no go let anyone control anything wey I wan do I go do gbàgbé òṣì àwa nìkan ní kò sóṣì I no go let anyone control anything wey I wan do I go do. Ìwọ ló gbọ́njú ọgbọ́n Sodiq àgbọ̀ngbọ̀njú ọgbọ́n àmàmọ́ lọ́gbọ̀ngbọ̀ ó sì lọ́gbọ́njú. Campaign Tropicana. Me, I don't take the marijuana. Joanna, Jubadi, Biomogana. Onjo, Omlando, for me, Moyagbe, Los Goda. Nigga, even nigga, think I give up for. Me, I done the street since when them sing on God, so. Apala no be soca, see my team, them no be feeder. Premier League is not UEFA, small body, my engine bigger gun. When you show to bawa, oja desita, eno she do rela, emi Godzilla, Maradona, Jolo Coachella, Emanuela, all my guys, them know me. Since 06, I've been writing this story. I know be OG, but if you ask them know me. I know they blow trees, only lonely me lonely. Music chose me, just know this and know peace. I dey low key, but I'm never lonely. Sexy ladies, come wine for me slowly.
dance, so your God don't let me out. Say me, I won't make you know, say me there for you, brother. And if not the price be that, I for right to see ya. I never tell you for nothing. This level make you so make me the shine and shit. Without you, with the thing, I'm gonna tell you with this all being gone. I never tell you, baby. This level make me the shine. No, I'm not gonna tell you with this all being gone. All I want to get together. I'm not gonna make you lose, baby, make you lose, oh baby, oh no. Quaqualada. It's a big vibe, but the girls them know. Steadily, heavily. I'm a piano, piano. It's a big vibe, but the girls them know. They see me coming, they shout hallelujah. Every day it beat me like a new year. Overseas they won't chop me like suya. I know big dog, but it's true. Tire so breezy, they dance like breezy, easy. I'm on my wrist, they cold, they freeze you. They know they call me Mr. Money for no reason. I see they go, I'm a piano. We go show, we go let them know. Now we they run the town and then
any show, bigger than any woe, stronger than any foe. Bad man flows, put them on their toes. On the low, the guy them know. My baby short, South Jamo, Colorado, pass me the party don't know. Piano, it's a big vibe, but the girls them know. Steadily, heavily. I'm a piano, it's a big vibe, but the girls them know. Thank you so much. Thank you, ladies and gentlemen. Thank you, Mr. DJ, for this short musical interlude. We're going to quickly try to wrap up because time is fast gone. We want to do a very special presentation to the following people. So it's an awards presentation to Karim Adeyemi Foundation, Are Laji Abbas, and late Yinka Odumaki. If the representatives of any of these three are here, can they kindly come forward, and can the organizers please get ready with the awards? Karim Adeyemi Foundation. Karim Adeyemi is a well-known Nigerian footballer. Arelaji Abbas and late Yinka Odumaki, which will be a posthumous award. Are the organizers ready with the awards, please? Because after these awards, we're going to welcome back the KBCs and the Lobalobas so we can continue with the program of the day. Well, whilst we're waiting for the organizers to get themselves ready, I'd like to warmly welcome to the podium here an amazing gentleman, a barrister of note, and a true Omoluabi Yoruba, to give us a short address. Do we have the Karim Foundation around? Yeah, sure. Well, can the organizers please come forward with the award? As I call the recipients, please. The Yoruba Day organizers were waiting for you with the award, or awards, I should say. We have this is Yoruba. And that one about we are what we were just see high. Now you rap on this one. If you get number must say about what day. Torí àwọn kan fẹ́ gba fi ẹ̀gẹ́ ní ààyè ẹ̀sìn dá wọn dúró àbí France ní ẹ̀fẹ́ ká sọ ni. Okay. We'll just go to the next item and then we'll come back to the presentations. Ladies and gentlemen, can you please give a warm welcome to an honorable gentleman in the house, Omoluabi Yoruba Pataki, and a great believer
in the Yoruba cause in the person of Barrister Dele Ogun. Tẹ́ bá mọ̀ wọn àtẹ́wọ́ yẹn á jù bẹ́ẹ̀ lọ. Can we please the applause going until he gets to the podium? Thank you so much. Thank you so much. Olódùmarè á pọ́n yín náà lé, ẹ ṣeun. Ẹ ṣé o, wọ́n ní ta ni Délé Ògún yìí, ṣé Yorùbá ni? Ṣé ó lè sọ Yorùbá ni? Well, tẹ́ bá mọ ìbẹ̀rẹ̀ Yorùbá Day, those questions will never occur to you. Torí àwa la bẹ̀rẹ̀. Àtẹ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ Yorùbá Foundation. Àwa ni 23 years ago. And this is the first time that I'm really enjoying the experience. Why? Because I did not have to organize anything at all. I want Think Yoruba First. We franchised it to them. Please give them a round of applause. This is how the Yoruba nation restores itself. There's not one organization that will do everything. We have the confidence to pass the baton on. We do our own, we pass it to the next generation. And I am all about the next generation. So, it's a fair boy Yoruba and sing. Shaking berry. But I believe in delegation. I believe in inclusion. So I'm going to call a young lady to come and assist me, my younger sister, because it's all about the next generation. This young lady, Omalayo Adeniran, she's a superstar. Just 12 years of age. Grade 1, highest grade nationally in 2023. 12 years and under. National champion in lawn tennis in this country. And a month later, she was a finalist again. She's ranked number 3 in singles nationally for her age group. And you know the sweetest part
of this young lady's story. Ibi long bisi. Tó bá sọ Yorùbá fún yín. Professor Ibelewa. Prof. Ẹ máa salute wọn. Obalayo, join me. Yoruba future. Ẹ káalẹ́ gbogbo ènìyàn, inú mi dùn púpọ̀ láti wà níbí àti láti bá yín ṣe alábàápín nínú ìtàn mi. Orúkọ mi ni Khadija Ọmọláyọ̀, ọmọ ọdún 12 péré ni mí. Mo kàn jẹ́ ẹni tí ọ̀rọ̀ eré bọ́ọ̀lù tẹ́nísì mímú láyà rẹ̀ ni. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo di abẹ̀bẹ̀ ìgbà tẹ́nísì ni mo ti ní ìfẹ́ rẹ̀ gidigidi. Wíwà nínú àgbàlá tẹ́nísì, sísáré kiri àti gbígbá bọ́ọ̀lù tẹ́nísì jẹ́ ohun ìdùnnú àti ayọ̀ fún àgọ́ ara mi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, mo ṣiṣẹ́ gidigidi, mo ṣa gbogbo ipá mi àti pé ní báyìí mo lè sọ wípé mo jẹ́ aṣíwájú nínú àwọn agbábọ́ọ̀lù tẹ́nísì abala tí wọ́n ń dé. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ohun tó jẹ́ àfojúsùn mi? Ó jẹ́ alámì láti ṣe aṣojú àwọn baba ńlá mi láti ìlú Ìbàdàn ní ilẹ̀ Nàìjíríà. Pàápàá jùlọ ní ìpele àgbáyé lọ́jọ́ kan. Mo fẹ́ fi hàn yangàn kí gbogbo ayé lè mọ ohun tí a lè ṣe. Lóòótọ́ kò rọrùn, ọ̀pọ̀lọpọ̀ wákàtí àti àkókò ni mo ní láti kẹ́kọ̀ọ́ sí tí mo sì ti ń gbáradì. Ojoojúmọ́ ni mo rí dájú wípé mo ń gbé ìgbésẹ̀ sí kí akitiyan mi gbèrú sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó tó bẹ́ẹ̀ nítorí pé mo ní ìfẹ́ rẹ̀ gan ni. Bàbá mi ní alátìlẹ́yìn mi tí ó ga jù. Nígbà gbogbo ló ń wà pẹ̀lú mi láti ró mi sókè. Àwọn ọ̀rọ̀ ìyànjú rẹ̀ jẹ́ mi lógún lọ́pọ̀lọpọ̀. Ìpinnu mi ni láti gbé lárugẹ àti ohun àti ògo ìlú mi ilẹ̀ Ìbàdàn. Eré bọ́ọ̀lù tẹ́nísì kọjá eré ayọ̀ fún mi, aláàmì mi. Nígbà gbogbo ni mo ṣe ètò àwọn àfojúsùn tuntun fún ara mi. N kò sì ní dúró títí n fi ṣe àṣeyọrí lórí wọn. Mo fẹ́ ro àwọn ìwé mìíràn láti ìlú Ìbàdàn sókè láti gbé pa àlá àwọn bákan náà. Kì í ṣe gbogbo ènìyàn ló máa kàwé bẹ́ẹ̀ ni. Fún èmi, eré bọ́ọ̀lù tẹ́nísì jẹ́ ètò ẹ̀kọ́ fún mi, ìfọkànsìn mi, pẹ̀lú ó jẹ́ ọ̀nà ìdàgbàsókè fún mi. A máa mú inú mi dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo dúpẹ́ púpọ̀ fún àwọn àǹfààní tí tẹ́nísì ti mú wá sí ayé mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìtẹ́tísílẹ̀ yín sí ìtàn mi ní kúkúrú. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká tẹ̀lé ìfọkànsìn wa, kí a ṣiṣẹ́ kárakára kí a sì lépa àwọn àlá wa pẹ̀lú ohun gbogbo tí ó bá gbà. Ẹ ṣeun púpọ̀. Àtẹ́wọ́. Ọmọláyọ̀ Adéníran, thank you very much. What a superstar. Credit to our father who's there, Tokunbo Adéníran of the Yoruba Foundation. He's the one who taught her that language in this country. When we think about the future,
not just about the now, because that's been our problem. We're farmers who want to plant today and eat tomorrow, instead of looking for the future. Now, let me give thanks to my fathers that brought me to this stage. First of all, the Reverend Samuel Johnson, who wrote the history of the Yoruba. It was after I read that history, published in the early 1900s. You can imagine what it took to write books in those days. And when he wrote it finished, he sent the manuscript to London via one Yoruba guy. You know what I told him? That he was lost. He never saw the book in published form. It was his brother, the medical doctor, who gathered the manuscripts together. So what we have now as the history of the Yoruba is not actually the original version. But nevertheless, we have it. It was from there that I got the Kiriji War, 16-year-long civil war. We tore ourselves to pieces. And the day of the peace settlement was 23rd of September, 1886. Kilojoyeni, 23rd of September. So you understand why we gather like this. Never again. The second father I must mention is the unparalleled and the unequaled, Obafemi Awolowo. It's from reading his books that I understood what he intended for Yoruba nation. The federal structure that he wanted, even within the context of Nigeria, was a federation of ethnic groups, not artificial states, where you have Ogun State and Ondo. My Kale people have gone, I think. They were on that table. They go my Kale, Montilo. They just left. We're cut between Ondo and Ogun. What nonsense is that? Awolowo wanted a federation of ethnic groups. Eledumare is the one who gave me the insight to now configure that to say it will be an orange union. Because when you think about the orange, it is the skin that represents union. But under the skin, every segment is distinguishable. So the Yoruba segment of that orange is the future. Yes, we may get to Yoruba nation independence, but I'll translate for you later. Àwọn tó ń bọ̀ lẹ́yìn ló concern me. Torí gbogbo ìkó tẹ́ sọ tẹ́lẹ̀, consider one at all. Wọ́n jókòó ń bẹ̀, gbogbo message yẹn ó lọ. So aláti ní sùúrù díẹ̀. A jẹ́ tiwa, a fẹ́ tún jẹ́ tiwọn. Yẹ ò dá o. So going back to what I was saying, the Orange Union, Yoruba nation, a segment of that orange. And the third father and final one that I must thank, which is why I asked for that track to be played. The third philosopher, Yoruba philosopher, Emo, Ebenezer Obey. Because if you listen to the lyrics of that song, Ejo DJ, that's Ibere. And then I want Yoruba Foundation, join me. Whilst the DJ is rounding up, please let me acknowledge the pillars of the Yoruba Foundation. And Yola Foods, Edide,
dìde Eniola Foods. Okay, wá bá mi jó àti àwọn Yorùbá elders. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn o, ẹ listen dáadáa. Ká kọ́ gbọ́ lọ́wọ́ àwọn ẹ listen dáadáa. Hey! Eniola Foods, when you buy your poundo and your curry, only hey! Yoruba Council of Elders, so yeah, I want to think Yoruba first. Collaboration.
kọ́kọ́ lára erin, lára ẹkùn, lára kìnìún. Ó yẹ ká kọ́kọ́ lára erin. Ó yẹ ká kọ́kọ́ lára erin, lára ẹkùn, lára kìnìún. Kálukú jayé ọba ẹ̀ nínú igbó. So, Yoruba Council of Elders, think Yoruba first, and Yoruba Foundation. The philosophy is simple. The way forward is clear. Back to Yoruba nation. The Tatma saw Yoruba without apology. No, what do you mean at all? Well, I think that's all I want to say. So let me hand you back to the organizers. This has been a fantastic event. All generations have been touched. We know the way forward. And next year, you see, part of the reason Timio saw Yoruba is this. Yoruba le láti sọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó le gan. Okay, let me explain why. Mr. DJ, please take it down. Let me explain why. Yoruba is so very difficult to speak. You see, because I'm a very, very truthful person. I like to say what I mean. Shemo, Yoruba, they'll say, mi ò fi yín lẹ̀ o. Wọ́n lọ ní o. Mi ò fi yín lẹ̀ o. Wọ́n lọ. Next one they will give you, they say, and they're looking at you, don't even think about it. And then they will say, oh, call lower me. Oh, call lower me. Huh? I heard another one the other day from my mother. She said, in fact, there was somebody saying it to her. Hey, Ara Otami. Koya. Ara Otami Oya. And I said, but mom, but she was saying, she was the one who was not well. And she's saying the very opposites. So you see why even the Igbos thought that when they were going to secede, that we were going to follow them. Because it's that confusing Yoruba language. Be mumbo, ema no mumbo, mo tele. Yoruba nation, you're wonderful people. You're wonderful people. Let me hand you back to the organizers. Thank you so much. Say one body. Say one body. Amòfin Délé Ògùn ẹ wá mi pàtẹ́ fún ọ ẹ ṣeun púpọ̀ adúpẹ́ o
a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àti ìyá wa tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa ojú òní tì yín o ìràwé kì í dájọ́ ọ̀lẹ̀ kó sùnà gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lọ lódùmarè ó ṣe o ní ojú yín àwọn ọmọ yín á ṣe rere o àwọn tó wá dúró sí koríta tẹ́lá ò ní ṣe rere olódùmarè ó bá wa dí ìwé àwọn ọ̀tá Yorùbá ò ní sinmi o wọn ò ní sinmi àwọn kábíyèsí tún ti ń bọ̀ o ẹ dákun bá mi dìde kẹ́ tí bá wa yẹ bàbá sí o kábíyèsí o kádé pẹ́ lórí bàbá ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́ o láṣẹ Ìdùmarè. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀. Can we all take our seats now as we welcome back the Kabiesis and the Otumbas back to their seats. Thank you so much. Can we please have one house? I shall wait for people to stop talking before I proceed. Thank you so much. So we'd like to call on one of our special guests and a great supporter of Think Yoruba in the person of Babawa Oloye Lekwalabi, who flew all the way from Nigeria to be with us. The Mayor of Ibadan, Babawa Shawani at Sewotoriya. Erika Shalagba, one word. Kábíyèsí aláyélúwà gbogbo àwọn olóyè lọ́kùnrin àti lóbìn ẹ̀yin ẹgbẹ́ àgbà Yorùbá àti gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú Think Yoruba First láti ṣe ètò yìí tẹ́tò bá yọjú báyìí tó yọrí ló máa ń dùn wò àwọn ni wọ́n mọ eré tí àwọn sá torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn láwọn fẹ́ wà ní committee I put my name planning committee meeting àkọ́kọ́ náà máa wá kórúkọ wọn lè yọ àti picture nínú bókè so ẹ̀yin tẹ́ tiraka tó yọrí sí rere abayíyọ̀ èmi wo sọ̀pọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ látànà pé tó bá di ọdún tí ń bọ̀ lágbára náà tébù kọ̀ọ̀kan kó jẹ́ fún àwọn ẹ̀yà Yorùbá kọ̀ọ̀kan kó wà lè tún nǹkan táwa fẹ́ sọ pọ̀ ó ní wípé àwọn àgbààgbà ọ̀jọ̀gbọ́n wọn ti sọ̀rọ̀ ń bí àti ibi tán bá ti wà èèyàn láti ṣọ́ra ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ ibi táwọn ọ̀jọ̀gbọ́n bá wà gbogbo ohun tó sọ yẹn ó gbọ́dọ̀ ní empirical fact tí wọ́n lè lọ yẹ̀wò names places dates and so forth ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú mo láti kí ambassador Sharafa Túnjí Ìṣọ̀lá wípé wọ́n kú àyẹ́sí àti àkàkùn wọ́n ń bẹ ní Amẹ́ríkà bí mo ṣe ń sọ̀rọ̀ wọ́n lọ pàdé ààrẹ wa ní kíní tó ń ṣe ní yọ lágbára Ọlọ́run wọ́n náà máa padà sí London Monday Ọlọ́run aṣọ wọn lè
o bá ní mo dẹ̀ ti ṣàdúrà yẹn ìjọba fẹ́ kí n máa fi húkùhúkù ṣàdúrà kẹwú a dẹ̀ gbọ́dọ̀ kí ẹni tó wá ṣojú wọn ṣé wọ́n ti lọ ambassador Bala Abdulsalam, Minister of Information and Culture, Nigeria Commission, is also, thank you, sir. He's also the acting High Commissioner. Ìyẹn fi hàn àwa ẹgbẹ́ yìí bí High Commissioner ṣe gbé wa lárugẹ tó. Wọ́n lè rán ní ọ̀dà junior officer wa náà. Thank you, sir. God bless you. The essence of this gathering is Yoruba Day. A secured, respected, and honored Yoruba in an equitable Nigeria Federation. So we are not calling for separation, aggression, in any form, but Nigeria, where each tribe will thrive under their own culture and tradition, as it was when Nigeria was practicing British parliamentary system, the regions. Can I continue in my language, please? Thank you. You come over here. I know. Right? So ní ìtawà sọ ni pé kí wọ́n jẹ́ àṣẹ Nàìjíríà bíi ti 1960. Ẹ mú sùúrù àní kí wọ́n jẹ́ àṣẹ bíi ti 1960. Thank you. Regional system here. Western region had its High Commission in London. Right? Northern region had. Eastern region had. Western Nigeria, Agent General, Agent General Office. Agent General Office of Western region ni wọ́n gbà ní 1966 nígbà táwọn ológun dé yẹn tó di High Commission. Because Western region was set on what they call order, merit. Ìyẹn ló mú màmá wa Chief Judy Coker. Àwọn ni Miss Western Region 1960. Ẹjọ́ àwọn tó bá kù sí ìdárúkọ yín ẹ má bínú o ṣe àwọn méjèèjì mo pè yẹn they are my guests. Yeah, where's Dr. Bukola? Where are you? She was not sure the High Commissioner would send a representative until this morning because I was in communication with the High Commissioner and he promised that somebody will represent him because he will still be in the US until Monday. And our mama, the first yet of Lagos, Ṣẹ́gbọ́ Bàbẹ́tò of Lagos rí, bàbá ètò ìjọ yẹn náà lọ fún ìjọ yẹn ní ọba òye kàn fún wọn lóye o but àwọn jẹ́ tí wọ́n ní 6 a.m. ìtàn ní ká wá sọ̀tọ̀ ń bí ìtàn ní ká wá ìtàn ní òun ẹjẹ́ ká ṣẹ́rí àmúlọlé ní tàfẹ́sọ̀ àmúrelé tá a máa ṣùgbọ́n ìta máa pé ẹgbọ́n nǹkan tí bàbá yẹn lè sọ. The first black Secretary General of the Commonwealth, Dr. Anyagu, he was the first black to be the Secretary General of Commonwealth. His wife, his only wife, Mama Agba, she was Miss Odujo. So those who are calling for breakup of Nigeria, àwọn ẹranko ti wọnú egun. Ṣé wọ́n wá lọ bá màmá Yaku ní Enugu ìmọ̀ tó ń gbé o? Wọ́n wá ní màmá màmá ẹ di ẹrù yín o, ó yá ní Abẹ́òkúta.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin? Ìwé ilé ẹlẹ́yàn ẹ mú sùúrù bàbá ẹ mú sùúrù. Ó ní mo ṣe ní tó bá tó àsìkò kan pè mí. Àsìkò tí mo fẹ́ sọ̀rọ̀ náà fún mi yìí ẹ dákun fáwọn náà àsìkò tí wọ́n. Oh, but in the meantime, it may be too late. But restore the federalism of the good old days, whereby Sherry Shetawon Agent General Western Region ṣe jù ní disbursement of scholarship from Western Region. Kí ni wọ́n wí? Ẹjọ́ ọ̀rọ̀ ló kó mokómorò wá o pàápàá jùlọ àwọn YCE mi wàá mọ̀ bóyá àwọn first lady YCE torí àwọn ìyá yìí ó dàbí pé ògbólógbò àwọn ọmọ yìí ni wọ́n ṣé ń gbọ́ àwọn bàbá ẹ̀ tí ẹ̀fọn kankan wọ́n láwọn ní world media ẹ wo tí ilé mi ṣe o ẹ bọ̀ àní ẹ mú sùúrù bàbá yìí yọ jẹ yín bàbá ẹ mú sùúrù àwọn mẹ́yẹ wọ̀ lápò ẹ sọ pé dúdú ni so tí mo fẹ́ sọ ni pé empirical factor sọ yẹn ìgbà míì ẹlòmíì lè gbà sódì pé who is he talking to tó wá sọ kí ló mú. I got married in this town Saturday August 12, 1978. St. John's Wood Anglican Church, Amstead. The Reverend Father was Reverend Father John Rankin. I came here as a student 1976. My firstborn, who is a lawyer, has his family in this town, Essex. We must keep the law wherever we find ourselves. Nǹkan táwa rí nípa irú àwọn ìlú báyìí ni pé tó bá pa òfin wọn mọ́ ó lè gbé ayé ọba ó ní kí ní jápa tó ń sọ sí yẹn wọ́n pè mí sórí rédíò tẹlifíṣàn ká sọ̀rọ̀ ta ló ń paná ṣe gbọ́n sanwó Bùkọ́lá ẹ̀ sanwó ni wọ́n ti ń paná ẹ jókòó bẹ́ẹ̀ ìyẹn kọ́ là ń sọ mọ́ mí àní wọ́n máa ń paná ṣe ẹ sanwó di 8 ní. So n ta fẹ́ sọ lélẹ̀ bàbá ẹ̀yin màmá kí kálukú gbé ìgbà ìsọ̀yà rẹ̀ bí táyé àtijọ́ ká ní Nigerian system táyé là ń lò ní there wouldn't have been the first television in Africa níbi tí màmá yìí ti jẹ́ second female to appear the first female to appear ni màmá Nike Agbaje Williams. There wouldn't have been the Liberty Stadium. There would many okay, àjàsà lè ń ṣe yẹn. Ó dàbí àlùbọ́sà. Ẹ̀músùrù. Cocoa House ten sọ yẹn. Cocoa House was built during the government of Chief Samuel Ladoke Akintola because it was declared open on July 30, 1965. Awolowo had left Western Region 1959. But Awolowo kọ ní wọ́n sọ nígbà tí wọ́n action group, a party with a plan. Wọ́n ló jẹ́ kí influx kó wá because Western Region was paying the highest salaries in this country. Twice, Western Region loaned the federal government of Balewa salary. So if it happened, it can still happen. Let us operate through federalism. Where merit will be the order of the day. Who's calling me? Somebody promised to give me £5,000. Thank you all. Baba Lekan Labi never disappoints about Afoni at what's already. Especially about the empirical
aspect of his speech. Thank you, sir. We're going to quickly, now we have amongst us very special guests from the Ifadiwura Temple, UK. And I would like to call on the members led by Yanifa Dr. Bola Ogundari, who is a barrister QC in this country, as in SAN in Nigeria, or KC, since we have a king here now. She's also has a PhD in herbal medicine. She's a clinician and consultant with the NHS and with private patients as well. But most importantly, she's a die-hard Yoruba woman. And she's also an Yanifa, so she's a spiritual leader in the Yoruba traditional belief system. Can we please welcome Honorable Dr. Yanifa Bola Ogundari. Iba akodaye, Iba aṣẹ̀dá ọ̀run, Iba wọn tó láyé, Iba irúnmọlẹ̀ mojú orí mi, Iba bàbá dìde, Iba ẹ jẹ́ kí bá mi ṣe, Iba ni mo ṣe, Iba ni mo ṣe. Ọmọdé ò lè kọjá kó má ra lọ́wọ́. Good evening, everybody. I'd like to thank all my elders. First of all, I greet the Royal House, Kabesi. I greet you. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin lóyè lóyè. Mo júbà àjòlè lọ. Mo ṣe bẹ Elédùmarè, mo ṣe bá kọ́dá. Mo ṣe bẹ ìṣọ́lá lóòkiri òkú, ẹlẹ́gbára ẹlẹ́gbàrá. Alẹ́ ṣòkòtò pépé sórí ẹjọ́ ẹlẹ́jọ́. Èṣù wọ́ lóní jẹ́ kẹ́ni tí ó jẹ́ òpin ìbá ẹni mo ṣe. Mo ṣe bá wọn ìyá mi òfílò ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ arógbá aṣọ má balẹ̀ ajókòó lórí odó parẹ́mọ́dó àníríjà yín o. Mo ṣe bá fọ́ olókun àsọ̀rọ̀dà ẹlẹ́rìn ìpè àtórí ẹni tí ò sún wọn ṣe. Ọmọ onírè ọmọ kàkà bí ọlà Ifá tó bá roko kó o dé kíákíá. Ọ̀run mi là jànà sóde tó bá ròdò kó bọ̀. Eré tẹ̀tẹ̀ ní tẹ́kọ̀ agége abiyamọ kì í gbẹ́kọ̀ ọmọ ẹ̀ kó má ta tí wẹrẹ. Torí ta tí wẹrẹ báyìí ni tèkúté ilé bá mi mo ṣe báyìí o. Mo ṣe bọ ọṣún ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ìyá mi olóhùn ayọ̀ awẹ́dẹ́wẹ̀rẹ̀ ṣàkóò tó wọ ọmọ. Akúrẹ́rẹ́ bí ẹni sùn bẹ́ẹ̀ ni ò sùn lọ ìyá mi ò wáyanrìn kówó sí kó má ṣe wáyanrìn kówó ti wá sí. Mo ṣe bá yémọ́já yémọ́ tá àṣà ìyá mi ò abiyamọ tí ń retí ìgbé ọmọ. Ìyá mi kò gbàlúbọ́sà kò fi rò fọ́ iyémọ́já yé. Mo ṣe bọ bàtà lọ bàtà ìṣọba takuntakun tí bá wọn kò dé ìrànjẹ. Òòṣà ńlá ọ̀ṣẹ̀lẹ̀ màgò bàbá mi tó sùn náà àlà tó jí náà àlà funfun kò láì bá ẹni mo ṣe o. Mo ṣe bá Ṣàngó olúkòso àyàrá iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì. Ẹni pé Ṣàngó ọ̀gbà kó máa bẹ́ bọ lọ. Mo ṣe bòkú lákàyè olómi lẹ́fẹ̀ẹ́jẹ̀ ní ọ̀wẹ́lẹ̀. Òláṣán lè fìmọ̀ kí mọ̀ bóra. Ògún má ṣe jẹ́ àríjẹ o. Mo ṣe bẹ ẹgbẹ́ ọ̀gá ògùn apọ̀ nílẹ̀ bí erùpẹ̀ múso. Èrè o akíkà ṣẹ́gẹ́ ajójójó ayọ̀yọ̀yọ̀. Mo wá ṣèbá gbogbo gbàgbárùmọ̀ lójú kan tí mo ṣèbá gbogbo gbàgbárùmọ̀ lójú kò sí. Mo ṣèbá àwọn tí mo tara wọn jáde, mo ṣèbá bàbá mi, mo ṣèbá ìyá mi. Mo ṣèbá egúngún ìdílé bàbá mi, egúngún ìdílé ìyá mi. Mo ṣèbá Júnilọ, mo ṣèbá kábíyèsí o. Kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ́ dọ́kínní. Àṣẹ ọba kì í kú mọ́ba lẹ́nu, àṣẹ òní kú mọ́ yín lẹ́nu. Ẹ pẹ́ lórí àpèrè àwọn bàbá yín. Mo wá júbà gbogbo àwọn lóyè pátápátá. Mo tún wá júbà bàbá mi náà tó wà níbí báyìí ní ohun tí mo fẹ́ sọ lẹ́nìí kò bá ṣe má ṣe é sọ. Ṣùgbọ́n wọ́n ní pé bínú bá ṣe rí bẹ́ẹ̀ ló bí í yàn. Òun náà ni fámi ò mọ̀ wípé wọ́n máa wà lórí ìjókòó lẹ́nu. Kábíyèsí, mo ṣe báyìí o. Kábíyèsí Ọládìbòlú, wọ́n jẹ́ ẹni tó jẹ́ bàbá ìjọ ohun tí mo fẹ́ rọra sọ ìtàn ráńpẹ́ lé lórí lẹ́nìí. Torí Ifá kan ní wípé tí èèyàn bá lówó lọ́wọ́ tó o bá bímọ re owó olówó ló kó dání o. Inú mi dùn fún nǹkan tí barrister Ògún sọ lẹ́ẹ̀kan which ó ṣe pàtàkì. Ifá ní pé tínú bá ń bí awo kó wo wájú kó tún wẹ̀yìn kó dúró ọ̀kan ọ̀nà pòròǹbá kò kí ń ṣe torí èní torí ọjọ́ àti sùn ẹni ni.
ẹni tí ò bímọ re tó lóhun kankan kò lóhun kankan. Ọmọ Láyọ̀ tó wá lẹ́ẹ̀kan tí Bàṣòwò tó mú wá wàá pẹ́ láyé o. Gúnugún kan kì í kú léwe, wàá dàgbà wàá darúgbó kan kẹrẹ. Kò sí kankan ní wa báyìí tó máa mọ sàárè ọmọ. Gbogbo ẹ̀yin ìyá mi abiyamọ ọlọ́wọ́ osùn, ẹ ti wẹ̀wẹ̀ kíní fọ́mọ ẹ̀ ní wẹ̀wẹ̀ kẹyìn fọ́mọ. Ní rógun ìbànújẹ́, ní délé lọ bá ẹjọ́, ní rógun òfò. Ẹ̀yin náà wà ní dùbúlẹ̀ àìsàn, ní rọ́mọ yín dìdàkudà. Mo dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọlájùgbòlú torí pé kí ni níjọ́ kìíní àná nígbà tí Fàdúrà Temple UK bẹ̀rẹ̀ nílùú yìí 13 years to be precise. Mo ní kí ni nǹkan tí mo fẹ́ ṣe, mo lọ lé bàbá mi dá fáwọn ṣe bọ̀ wọ́n ní pé nǹkan tí Ifá fẹ́ kì í ṣe ni. Mo wá pé Kábíyèsí mo pọ̀ lórí wọn, mo nínú ọlá ìyá mi gidi. Abíá ọmọ ọlọ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó ń fúnjà tọmọ tí ò kí ń jẹ́ kọ́rùn ẹ̀ wọ́, tí ò kí ń jẹ́ kẹsẹ̀ kó wọlé. Wọ́n ní kí n gbọ́ tún kí n ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ Fálẹ́ni o. Ìyá mi HRH Princess Morade Adédoyin Ṣọ́lárin abiyamọ ní ọwọ́ tẹ́tí wá fi kún sùn ní fi kò èdú. Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé rò pé ọmọdé ara mi ni mo jẹ́. Wọ́n ní ijọ́ tí lámọ̀ya rẹ̀ ní lákó níwájú gbogbo ẹ̀yin àgbààgbà mi báyìí o, èmi wà ní mọ̀ya ara mi báyìí mi lè tẹ́ níwájú yín. Ní èní nígbà tí president tó pè mí before tó sọ fún mi nípa event yìí, mo á wò pé nǹkan tó ṣe pàtàkì especially around the theme of talking about technology. Sáà lè sọ̀rọ̀ technology láìsí Ifá, a lè sọ̀rọ̀ technology láìsí ṣẹ̀ṣẹ̀ ń bẹ. Ṣùgbọ́n wọ́n ní ayé àgbàlagbà lè sọ̀rọ̀ wípé wọ́n lẹ́ni tó bá sọ̀rọ̀ tán ìyẹn ti ń lọ ti ẹ̀ ní àwọn òní sọ̀rọ̀ tán. Ṣùgbọ́n àwọn bàbá mi àwọn ìyá mi wọ́n ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa mú ṣe ni wípé wọ́n ní tí bàbá yẹ̀yàn kó rọra ṣe, kí gbogbo wa ká lo ayé rẹ̀. Gbogbo wa nígbà tí mo wo website nǹkan tó jẹ́ kí n wá sí event gangan fún Think First Yoruba, it's not about now but what are you contributing to the future. Kí ni nǹkan tó lè jí ní ọ̀sẹ̀ kan ọjọ́ kan tó lè tọ́ka sí pé nǹkan báyìí ni mò ń ṣe tó ń jẹ́ kí agbègbè mi àwọn ọmọlẹ́yìn mi àwọn ọmọ ọmọ kan ṣoríire. It doesn't have to be your own children, but let us contribute positively to our society. Kama wrote one because Barisa, my Leonard colleague, he said something earlier, and that thing touched me. He said, and I will take that back with me. So, from all the Ifadiwura Temple UK members, a lot of people look at me and sọ fún mi pé ìyá nífà kí nìkan tó ń ṣe nílùú ìwà ní kò ń ṣe kìíní. A ṣẹ̀ṣẹ̀ parí 13th edition of our Ọ̀ṣun Òṣogbo UK festival nínú ìlú yìí. Kò síbikíbi tí mo máa dé, I am always proudly to be a Yoruba first, to be a female second. Then lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ tó ní pé dandan mo gbọ́dọ̀ gbọ́ Yorùbá. Nígbà ayé airmail, bàbá mi á kọ lẹ́tà sí mi ní Yorùbá. Màá fi English kọ́ padà, bàbá mi á sẹ̀dẹ̀ padà sí mi. A nítorí kí ni tí máa lọ sọ́jà jọ́ tán bá máa tà mí, màá dúró mi ò ní mọ̀. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi lọ́pọ̀lọpọ̀. Torí pé tí ò bá jẹ́ bàbá mi, mi ò lè kọ́fà, mi ò dẹ̀ lè débi tí mo dé lẹ́yìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin àgbààgbà wa. Ẹ̀mí nígbà yín ní àsìkò lọ́pọ̀ sí kí n dáwọ́ ẹjọ́. Torí wọ́n ní pé ìwúre lèèyàn ṣe, wọ́n ní ìbáni ká kọ́kọ́ ṣe ká tó ṣohun gbogbo. Ẹjọ́ ẹ fún wa ní ìwúre. Nítorí pé omi náà rè ń lò tó rẹ̀ fún. Kò sẹ́nikẹ́ni tó ń jí lówùúrọ̀ tí ò ní fomi bọ́jú. Bó bá fomi wẹ̀, ó di dandan pé wàá fomi ṣe nǹkan kan. So bó bá ṣe wá ń lọ lé wa báyìí, ire gbogbo wa jẹ́ tiwa. Bá mi tẹ̀síwájú. Mo kí gbogbo lé o. Mo júbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà, ìbà Elédùmarè tó kó gbogbo àjọ tó jẹ́ kí Yorùbá Day London Festival kó possible. Kò ní jẹ́ ká fi eléyìí ṣàṣemọ́ o. Bójú bá ṣe méjì àwòrán, bátẹlẹsẹ̀ bá ṣe méjì àrìnà kàṣàkàṣà, bí bèbèrè bá ṣe méjì àjòkó lórí ẹnu, irá mi pèpè láwo lé, òdìtẹ̀rẹ̀ láwo òde.
ọlápàdé ló kọ́lé tán ló kọjú ẹ̀ ní òkanlẹ̀ ní òkànkè ló kọjú ẹ̀ sí òdòdó adífá fún Oyèpolú tí ń ṣọmọ ìyá òṣòro nífẹ̀ẹ́ ìtí ìyá ìfilẹ̀kùn kékeré léńjé tí bàbá ìfilẹ̀kùn kékeré léńjé Oyèpolú òmò dídá ọwọ́ Oyèpolú òmò dítẹ́lẹ̀ ojú omi ló ń talẹ̀ àwọn ọmọ. ìṣòro ọ̀run ò ẹ wá bá wa tóró yìí ṣe ìṣòro ọ̀run. Yorùbá dé festival yá bá wa ṣe o ànífẹ́lẹ́ ìṣàṣemọ́ o bẹ́ẹ̀ ló máa rí o. ẹ ṣeun fún mi wọ́n ní ògbèdí babaláwo mi ló dífá fún omi níjọ́ tó mi tọ̀run bọ̀ wálé ayé wọ́n ní bómi bá balẹ̀ á nípa bómi bá balẹ̀ á làlùyọ́ ìjọ mi ti balẹ̀ lọ́jọ́ tó ní gbogbo àwọn àgbààgbà wa pátápátá gbogbo orí kankan tó wà níbà àti lórí gbogbo nǹkan tó jẹ́ tiwa lórí gbogbo nǹkan wa tó mì àti tí omi báyìí á nípa re á nípa ẹ̀mí gígùn á nípa àlàáfíà á ní ṣíṣe á ní báláyé fọwọ́ tí o gbogbo tá a bá ti ń ṣe báyìí ló máa bọ́ sí fún wa bá ní síkù ọmọ o. ẹ kálẹ̀ gbogbo àwọn bàbá mi àwọn ìyá mi tó ń jókòó wọ́n ní Olódùmarè rẹ̀ fẹ́lẹ́ ṣàṣemọ́ láàrin gbogbo wa àwọn bàbá mi ti sọ̀rọ̀ síwájú nítorí àkókò mo kí gbogbo àwọn kábíyèsí tán wá láti Nàìjíríà wọ́n ní ẹyẹ òkè ń fòkó forí sọ́kè ẹ̀ẹ́dẹ́lẹ́bárẹ́ o ẹ̀rí ìnàkórè àkòyà ibi ìwòye àmọ́dún a máa tó pọ̀ ju eléyìí lọ ẹni tó máa da Yorùbá festival tó máa dàrú kò ní wọ̀ ọ́ àwa náà tá ti wà nú ẹ̀ náà tá ti wá bá wọn ṣe tẹ̀lé náà àní sáko àníyàn kú o ànídélé bókù aya ànídélé bókù ọmọ ànídélé sìnkú àràwàrà fúnra wa àníkókó òjijì o òtútù burúkú ò ní mú wa o kábíyèsí ẹ̀ẹ́dẹ́lẹ́ báyìí o ẹ̀rìnà kórè o ó dákọ̀ ya ibi o wọ́n ní tó báyìí tó lówó wọ́n ní tó fẹ́ báyìí tó dúgbọ̀nà gbogbo ìta wílẹ̀ ní kárọ̀ kó rọ̀ mọ́ o ẹ ṣé mo dúpẹ́ o àbọ̀ mi rí o. Gbogbo ẹgbẹ́ tí ẹ wá o gbogbo ẹgbẹ́ tí ẹ wá o ajagun náà yóò wò lédè yìí gbogbo ẹgbẹ́ tí ẹ wá gbogbo ẹgbẹ́ tí ẹ wá o gbogbo ẹgbẹ́ tí ẹ wá o ajagun náà yóò wò lédè yìí gbogbo ẹgbẹ́ tí ẹ wá gbogbo ẹgbẹ́ tí ẹ wá o gbogbo ẹgbẹ́ tí ẹ wá o ajagun náà yóò wò lédè yìí gbogbo ẹgbẹ́ tí ẹ wá ẹ bá ń dá Mùsò fẹ́gbẹ́ mi ò Mùsò èrè o ẹ bá ń dá Mùsò fẹ́gbẹ́ mi ò Mùsò èrè o ẹ bá ń dá Mùsò fẹ́gbẹ́ mi o. I've been on live since I got here. I was kind of listening to everything, but I've been on Instagram. I've been on a few of our social media because there's many things we can all do to contribute. See, nǹkan tí owó ò bá fi rí ṣe, ìkànnì àwọn bàbá wa ẹ má bínú sá, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Wọ́n ní gbogbo oníkálukú wá lè ní, ṣùgbọ́n àwọn tó organize ẹ̀ lọ́mọ yẹrẹ tán sá. Ìfọ̀ ìjẹ́ka sáré kábàkábà, a máa ṣe é ṣe fún wa. Ṣùgbọ́n ohun tó oníkálukú bá ní kó fi sílẹ̀ ní èyí tó ń bọ̀ níwòyí àmọ́dún. Wọ́n ní ọdún kan ṣoṣo báyìí lọ́rùn mi làbára pé tún tọrọ tó fi lògbọ́ ọdún láyé. Gbogbo wa là ń lògbọ́ ọdún láyé. Ẹ jẹ́ ká kí ọwọ́ bà pò gbogbo àlà arájé tútù àpamọ́wọ́ ajá filé gbogbo wa ṣe bùgbé. Àbàrá yóò ní bà wá bẹ́ẹ̀ ni pàṣán ajé ò ní bà wá. A máa rí ná a máa rí lò arájé firadé arájé fi pè wọ́n níṣẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa bá a bá ṣe fẹ́ ká jẹ́ kó bá wa ṣe. Ẹ jẹ́ káwa náà ká fajé ká
ká ṣe kí ni ká fi ṣe tútù sílẹ̀ torí pé wọ́n ní pé kí lajẹ́ ń jẹ lótùfẹ̀ tó fi ń yálé ẹni ṣé bí ẹran ọ̀gẹ̀dẹ̀ lajẹ́ ń jẹ lótùfẹ̀ tó fi ń yálé ẹni. Mo wá fẹ́ sọ kankan lẹ́nu ẹ má bínú ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi torí ọmọdé ni mo jẹ́ níwájú yín o ṣùgbọ́n ẹni tó bá ti lè dá ajé tó pọ̀ jù lẹ́nìí máa fi àṣírí ajé kan lé wọn lọ́wọ́ tẹ bá sọ wípé mi ò kì í ṣọmọdé ẹ ṣé mo dúpẹ́ o. Can you please give me Anifa Bola Ogundari round of applause? Thank you so much. Ẹ ṣeun mápẹ́ náà, ẹ ṣeun Sikinda o, ẹ ṣeun gbogbo ìwúre tẹ ṣe, àrò ti rọ̀ mọ́, àṣẹ wa ìyá mi. So now it's crunch time. Time to put our hands in our pockets to support this great cause. The Yoruba Day celebration. It's one thing for us to meet and have fun and drink and eat and dance. But as Barrister Ogun said earlier, and as other people have said, the most important thing is to build a future for the coming generation. And we all know that money answers all things. Owó ní tí òun bá sí ká máa dábàá kankan. Àti rí big monument tí àwọn kábíyèsí wa tán ti sọ fún wa pé àwọn náà wọ́n ti fi gbogbo ara pẹ̀lú wa. Wọ́n dẹ̀ ti máa gbé ọ̀rọ̀ náà lọ sọ́dọ̀ àwọn mínísítà àti àwọn governors ní Nàìjíríà. Ṣùgbọ́n àtàwà ní diaspora káwa náà ṣe tiwa. Ká lè kọ sílẹ̀ pé we did our own bit. So ó dà pé àwọn organizers are going to go around and just ask people to kindly donate to the upliftment and the progress of this amazing movement. I don't want to call it an organization because it is a movement that we're going to hand over to the next generation and the next generation by the special grace of Olodumare. Auntie Dr. Buki, yes. So the website to donate is the Yoruba platform. So for those who wish to donate to the Kiriji War Peace Monument Fund, please go to www.tynf.org, make your donation and indicate for Kiriji War Monument, because the Yoruba National Fund is the body that is going to coordinate that fund. We are taking pledges. If you would like to make a pledge, we will follow up with you to collect that pledge. Just signal, we'll come to your table. I'm just scanning around. If you'd like to make a pledge, raise your hand. Okay, noted. So I will come around. Màá wá sí orí tábìlì yín láti gba ìlérí tá a máa padà pa lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ fún wa ní owó, ẹ lọ sí tynf.org. Ẹ̀yin onímọ̀ ẹ̀rọ, ẹ bá mi gbé sókè fún wọn. Ẹgbẹ́ yẹn ni wọ́n máa ṣe àkóso gbogbo owó tí a bá dá. Mo dẹ̀ ti ṣàlàyé lẹ́ẹ̀kan nígbà tí mo kọ́kọ́ sọ wípé àwọn ìgbìmọ̀ tó máa ṣètọ́jú owó yìí wọ́n máa ní gbogbo nǹkan tá à ń pè ní record ìṣirò gbogbo bá ṣe wọlé nítorí bá fowó ṣe. Èló gan ni owó tá à ń gbìyànjú láti ẹ̀ tí kó jọ yìí, owó tó pọ̀ ní ìlọ́po la máa ṣe. Ìlọ́po àkọ́kọ́ ní 50 million naira ní ìlọ́po àkọ́kọ́. Nítorí náà tẹ́ bá fẹ́ gbowó sí ẹ rí gbogbo ibi tí mo fi hàn yín lẹ́ẹ̀kan, ẹ rí bó ṣe rí mèremère, ẹ mọ̀ wípé owó ló máa jẹ. Nítorí náà tẹ́ bá fẹ́ gbowó sí ètò ìkọ́lé náà, ẹ bá wa bù sí kí Olódùmarè kó dẹ̀ bù sí fún gbogbo wa. Jésù òjíṣẹ́ Mohammed Tayo Asala kó bù sí àpò gbogbo wa níbi tí a bá ti mówó, ọwọ́ wa kò ní kàn sàlẹ̀ àpò. Lẹ́ẹ̀kan sí ẹ bá wa lọ sí tynf.org, the Yoruba National Fund. Gbogbo wa la mọ̀ pé àwọn ẹ̀yà Jew, they have something called the Jewish National Fund. This is our own, and the Kiriji War Monument Fund is one of their funds for the heritage
they have a kind of heritage fund for aṣẹ́mẹ́yẹ bọ̀lá kò ní mi ìfẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ṣùgbọ́n bóyá kí n bẹ́ẹ̀ díẹ̀ gbogbo àwọn nǹkan tó jẹ́ bí ilé ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá wà lára àwọn iṣẹ́ tí a fẹ́ ṣe láti jẹ́ pé kó wà ní bó ṣe yẹ kó rí táwa náà bá lọ sí ìlú Amẹ́ríkà wọ́n á ní ká lọ sí tàbí tá a bá wá sí ìlú ọba ń bí a lọ sí ààfin àwọn ààfin yẹn ti wà látọdúnmọ́dún ipò wo ni àwọn ààfin ilẹ̀ Yorùbá wà ẹ jẹ́ ká bira wa léèrè ta ló ń ṣe àmójútó ẹ̀ ǹjẹ́ wọ́n ṣe bó ṣe yẹ kó rí kí ló dé tó rí bẹ́ẹ̀ ṣé bó ṣe yẹ kó máa rí nìyẹn kí la máa fi hàn àwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la so gbogbo àwọn nǹkan wọ̀nyí la lérò láti ṣe ṣùgbọ́n orí Kiriji láti máa bẹ̀rẹ̀ so ètò ìkówójọ bẹ̀rẹ̀ pẹ̀lú 50 million naira ìpele àkọ́kọ́ nìyẹn ẹ ṣeun ẹ bá wa lọ sí tynf.org make your donation indicate for Kiriji War Monument Fund we will a máa fún yín ní update regularly bí iṣẹ́ bá ṣe ń lọ bó ṣe ń wọlé níbo lówó yín lọ níbo ló balẹ̀ sí tí bóyá fún ìdí kan tàbí èkejì wọ́n ní ká má máa fọ ẹnu òdì sọ̀rọ̀ ṣùgbọ́n gbogbo wa alákọ̀wé ni wá tá a bá di wípé bóyá àbí ó pín wa nípa àwa ò lè gbé lọ́mọ́ àájọ ń da owó yìí fún àwọn ẹgbẹ́ tí a bá mọ̀ pé ó máa ṣe iṣẹ́ yẹn dé àṣeyọrí ara àwọn ètò tó wà nílẹ̀ fún mi eléyìí ò ń ṣe owó tí ó máa wọgbọ́ àtúndà tẹ̀lé ibi tó lọ ẹ ṣe wo Olódùmarè àrùn gbogbo wa lọ́wọ́ mo ti rí i pé àwọn bàbá wa Yorùbá Council of Elders ẹ ti náwó sókè a máa wá láti gba ìbéèrè yín ẹni tó bá tún fẹ́ bàbá wa Kábíyèsí Olúgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín ẹ bá wa gbé owó ńlá kalẹ̀ fún ìṣètò yìí ẹ ti gbówó ńlá kalẹ̀ ẹ ṣeun o bàbá wa mo mọ̀ pé ẹ jẹ́ kí n dá padà fún ọmọọba ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn ẹ ṣeun ẹ kú àtìlẹ́yìn wa ẹ jẹ́ kí n gbé fún àwọn màmá wa sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn ni wọ́n mọ àwọn ọ̀rọ̀ yìí sọ jù ẹ ṣe. ẹ ṣe Dr. Bukky ẹ bá fún wa látẹ̀wọ́ jẹ́ wọn gbìyànjú náà Yorùbá sísọ dáńtí wọ́n gbìyànjú rẹpẹtẹ ẹ ṣeun mo fẹ́ pe àlejò kan náà àlejò pàtàkì tó wà níbí I think I need to speak in English because he doesn't speak Yoruba. I'd just like to acknowledge and honor the presence once again of Ambassador Bala Abdusalam, who is representing His Excellency Ambassador Sharafa, the High Commissioner to the Courts of St. James in the UK, the Nigerian High Commissioner. Would you like to come forward and just give us a word or two from the High Commission? Let's give him a round of applause, please. Kábíyèsí, distinguished members of Elders Council, all other organizations, Yoruba organization here present, ladies and gentlemen, my name is Bukar Al-Kali Abdusalam. I am Minister and Head of Information, Culture and Sport. I was asked yesterday by His Excellency Ambassador Sarapa Tunjushala to come and stand in for him. As I knew, most of you are aware, he is away in New York. This is a season of United Nations General Assembly. So many people knew about that here, and that our president is there. As the High Commissioner to the United Kingdom, he must be there. There are a lot of Commonwealth meetings and other important meetings that he has to attend. So he asked me to inform you that he is here in spirit, even if he's not physically here. And he asked me, currently as the acting High Commissioner, being the most senior in the High Commission, then to
Kabiesi, I am greatly elated when I see the passion, zeal, and how people come together to talk about enhancing and promoting our culture, and at the same time, the issue of QG and how Kabiesi and all other members here promise to give their support. Surely, in fact, although it was not yet unfolded fully, I wish to inform you that this government is looking for a possibility of launching a cultural diplomacy where culture is going to be given a lot of emphasis in engagement with other countries around the world. So I wanted to thank Kabisi and all the other members, elders here, that this message of this event today will be surely communicated to my principal, Ambassador Sharafa Tunji Shola, and also he also promised to receive some members of this committee on Monday. So by the grace of God, he said he's going to receive you. So we are looking forward to receive those who are coming to see you. Thank you very much. Thank you so much. Can we give His Excellency a round of applause? Thank you very much indeed. We're now going to call on the representative of the Yoruba Council of Elders, Awon Babami ati Yami. I'm also a member of the Yoruba Council of Elders. Can we have my big Egbon, Otun Babalaji Falashe, Bob Bajiro Akaribu of Rebel Kingdom. My Baba Oko, Mr. Yomi Bola Ajagun, our chairman. Thank you so much. Ejio, Kabesi, Kalipe Mukinyo, Kalipe Lori Kibara Palese. On behalf of the Yoruba Council of Elders, I felt pledged that what will be given to the organization. Even though although individually I'm alone as individual, but collectively I'm only £1,000. Now, there are things that tell you morning about Yoruba Council of Elders. Many years back, we have the aspiration to have Yoruba House in this country. In fact, we went as far as drawing up the plans, just like Think Yoruba for State. But unfortunately, and in order to support that, we set up an investment vehicle, Omoluabi Investment Limited. And we opened a shop and we started training. But unfortunately, we had to close up because it's not been patronized. But we have learned so much, and I'm hoping I'm hoping that we'll be able to pass that on to the young ones. And I want to thank Yoruba Think First for their efforts, because what they are doing is what the elders should be doing. And I want to thank them immensely for their vision. And we at Yoruba Council of Elders, we will do our best to support them and encourage them to do even more. Thank you so much. I want to pass this on to our Custodian General to say a few words. Mo kí gbogbo ilé
kábíyèsí wọ́n ju àti lọ sáyìn kírìjì wọ títì again ní hòtẹ́ẹ̀lì ní Greenwich lánàá kábíyèsí Ọ̀túnbádéjì Òṣìbógun bàbá wa tó represent Biden àti bàbá wa olóyè Lẹ́kan Àlàbí àti gbogbo àwọn tó wà ń bẹ̀ lánàá mo kí yín àti mọ́gàjí àwọn náà ni mo pè ní wọ́n mọ̀ pé àwọn ni Biden torí wọ́n ṣùtù lọ́wọ́ wa lánàá ọmọ Yorùbá tó wọ suit mo ní wọ́n á represent Biden ni àdúpẹ́ ẹ ṣe púpọ̀ ire tí a ṣe lé ọdún yìí a ṣe ọ̀pọ̀ láyé tí a ṣe lọ́dún yìí a ṣe ọ̀pọ̀ láyé ìta máa ṣe lọ́dún tó ń bọ̀ àtọ́dún míì á pọ̀ ju eléyìí lọ ẹ jẹ́ ká gbá èdè Yorùbá lárugẹ bí bàbá wa kan lè sọ ká dẹ̀ sọ fún àwọn èèyàn tí ó jẹ́ ọmọ Yorùbá wípé wọ́n ó yẹ kán wà ń bí ilé alẹ́ lọ́dún tó ń bọ̀ ẹ jẹ́ ká sọ fún àwọn ẹbí àtàrà wa bóyá bàbá wa ti ṣe sọ wípé àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́ gbogbo ẹgbẹ́ Yorùbá tó bá ní ìṣòro ẹ wá bá wa àwọn ọgbàgbọ́ta lè ṣe á wà fúnra wa ní adẹ́kúnra wa dẹ̀pẹ̀ ẹ ṣe. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ bá wa ṣá àwọn bàbá wa àti màmá wa látẹ̀wọ́ Yorùbá Council of Elders mo mọ̀ pé àwa kan wà tẹ́ pé a ti gbáradì láti wá jó gbàgede ijó náà dẹ̀ ti wà ní ṣíṣe àmọ́ ká tó bẹ̀rẹ̀ ayẹyẹ oníjódé torí àwọn organizers wọ́n mọ̀ pé a ti pẹ́ aago 9 sí lù wọ́n kàn fẹ́ kí n sáré bá wọn make a few announcements. Àwọn tó wà pẹ̀lú wa bí àwọn Yorùbá ẹgbẹ́ wa náà ni wọ́n ń ṣe wọ́n ń ṣe 5th year anniversary the Noble Foundation wọ́n máa ń tọ́jú àwọn èèyàn tí wọ́n need eye tests, eyesight, eyeglasses, cataract surgeries, etc. And also poverty alleviation and widows in need. They give them support. They have their 5th anniversary on the 28th of October 2023, and it's at 709 Old Kent Road, Success Banquet Hall. The lady in charge is here. Can she please stand up so everybody can see her? So if you're interested, kindly, she's dropped her flyers on the tables. Please kindly support, it's a good cause. And I'm sure all will be well on the day. There's another quick announcement. This one is called Yoruba UK Central Office. And they are into business, welfare, education, immigration, family, really the Yoruba mindset change. Website www.yukgb.org. And we have a gentleman here who is the brains behind this. Okay, Bjorn, sir. Can you please stand up so people can also see you? Please kindly give him a round of applause and please approach him so you can find out more about the Yoruba UK Central Office. They also have an event in December, I believe. I said there's, well, he says we, as in all we Yorubas. Yoruba Thanksgiving Day. Fún ìṣọ̀kan àpapọ̀ ọmọ Yorùbá. Ẹni tí a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kò dé lẹ́rù rọ̀lì tó tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi. It's on the 2nd of December 2023, and please go to Pastor Okebiorun to ask more information. And for me, myself, I have an event on the 26th of October, Ashwebi Festival Gala Night, talking about Ashwebi, family cloth. What's the meaning? Why do we have it? Kí ni ṣe táwọn baba ńlá wa fi ń wọ Ashwebi?
Could there be time changing that come make owó? It was first about identity, because the motifs or the patterns of the indigenous fabric of any family is how they will identify if there was a war. And after the war, that's how they would return people to their homes, children and women who are usually the most vulnerable. But also, it's also for family support, for unity, for social inclusion, and then of course, to ensure that we have oneness of spirit and family love, but most importantly, love amongst us Yorubas. So please go to www.ashwebifestival.co.uk and come and support your princess. Thank you so much. We'd like to say a It's big thank you. 9:11 p.m. Would like to say a big thank you to everybody that made time to come. Papa Julo àwọn bàbá wa ẹ̀yin ìyá wa tẹ́ wá láti so many far places, Nigeria, America, nǹkan láti wá bá wa darapọ̀ níbí. Mo fẹ́ pe àwọn organizers síwájú, Dr. Bukola and your team, please come and give your. Yes, please. But it would be nice to have all of you here to stand with the president. We'd like to say a big thank you to everybody that spoke. We all have something to take home. We have nuggets that we can put to the back of our seats. So can we have the president to please come and give the vote of thanks? Let's give him a big, big round of applause. Thank you. So I've been told, Moki Bugwaluru Kolodumare, I've been told that more Yoruba world media, Enisuru, Yama Binuma, I want to Mr. Okuribido, ẹ̀yin lẹ kọ́kọ́ sọ fún mi pé tẹ́ bá ní bá ṣe ìṣẹ́jú kan sí méjì láti sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe bó lè máa rí bó ṣe yẹ kó rí. Àwọn náà kọ́ sọ fún mi nípa pé Yorùbá Central Office mi gbọ́ pé anybody sọ kankan fún mi. Ṣùgbọ́n kò sí wàhálà. Ṣé mọ̀ pé àwọn bàbá wa wà níbí báyìí, àwọn náà fẹ́ ṣe. So máa lo orí ọ̀fẹ́ tí mo ní. Gbogbo protocol ẹ má bínú, ìṣẹ́jú méjì so that àwọn Yorùbá world media, torí mo dúpẹ́ lọ́wọ́ ipa ribiribi tán kó, wọ́n gbà wọ́n mo pè wọ́n dẹ̀ jẹ́ mi. So téèyàn bá ṣe fún yàn ní kọ̀rọ̀, ó yẹ kí n dúpẹ́ ní gbangba. Mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin bàbá mi. So a dẹ̀ dúpẹ́ kí Yoruba Central Office. So ẹ má bínú Mr. Fatai Oguribido, ẹ má bínú wà bàbá, ẹ má fọwọ́ rẹ̀. Mr. Fatai, ẹ ṣé o, mo fẹ́ lè dọ̀bálẹ̀ ìta gbangba. Torí máa kí gbogbo organization tó ṣe é ṣe. 2 minutes. Lẹ́yìn náà Yoruba Central Office. Ó ní bó ṣe jẹ́ ẹ má bínú ìyá mi o. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé. Ẹ kálẹ́ sà, mo dúpẹ́ o. Fún òdòfẹ́ tẹ fún mi, kábíyèsí. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Ní agbára ìṣọ́lọ́ àwọn àríyìn bá o. Ẹ ṣé gan, ẹ káàbọ̀, ẹ kú dìde. Ẹ mú kí gbogbo wa, a kú dìde òní, a lè kú àtúnṣe. Gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣe ògbìfọ̀ fún ẹ̀tọ́ Yorùbá ní Nàìjíríà ọjọ́ òní, mo wá láti dúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́ Yorùbá First a dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n pè wá, a dẹ̀ jẹ́ wọn, àwa láti wá jẹ́ pé wọn. Inú wa dẹ̀ dùn fún gbogbo ètò ọjọ́ òní nítorí pé ó so wá papọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣùgbọ́n àlàyé kan ni màá fún wa ní ọjọ́ òní torí ẹ̀yin bàbá wa tẹ́ wà ń bí. Tọwọ́tọwọ́ ló fẹ́ fi àlàyé fún wa, ìṣẹ́jú kan péré ni mo ní sí. Ẹ jẹ́ ká wo ibi tá a ti ń bọ̀ láti ẹ̀yìn wá. Ẹ jẹ́ ká wo ibi tá a wà ní ọjọ́ òní.
ìjà lè fi ọwọ́ sọ̀yà wípé 60 years of independence ipò tó yẹ kí ilẹ̀ Yorùbá wà pàápàá tá a bá wo ìtàn ilẹ̀ Yorùbá látẹ̀yìnwá even before the slave era ká tó wá wò ká tó ṣẹlẹ̀ títí immediately after 1960 tá a wá wo gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe rí ní ọjọ́ òní ṣébi tó yẹ ká wà nìyẹn àkótán ọ̀rọ̀ mi nìyí sà tá a bá gbòòrùn tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní àgbáyé lónìí a rí wípé a new world order is coming gẹ́gẹ́ bí ipò tí Yorùbá wà ní gbogbo àgbáyé lónìí new world order tó ń bọ̀ yìí níbo ni Yorùbá fẹ́ wà a dẹ̀ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ kí ni nǹkan tí ẹ fẹ́ kí àwọn ìran tó ń bọ̀ nípa Yorùbá kí wọ́n sọ ìyẹn mo fẹ́ fi lé àwọn bàbá wa lọ́wọ́ wípé níbo la fẹ́ wà ní the new world order tó ń bọ̀ yìí torí pé gbogbo àgbáyé lónìí ni wọ́n mọ̀ pé Yorùbá a kì í ṣe ìran tí wọ́n fọ́ kó sẹ́yìn ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká gbé wò ẹ ṣé. ọmọ Oòduà Iléyá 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 o ọmọ Oòduà Iléyá obìnrin ó yẹ ká padà sílé ká jáwọ́ lápọ̀n tí kò yọ ká lọ gbomi lákàná Iléyá Iléyá o ọmọ Oòduà Iléyá ẹ ṣé o fún ọ̀rẹ́ òfẹ́tẹ́ fún mi. mo bọ̀ pásọ òbíkí ọ̀rọ̀ mo kébí ọ̀rọ̀ mo pásọ ẹ má bínú bàbá ti fẹ́ máa rọ́ ti bínú sí mi àwọn the association of Nigerian councillors of Yoruba descent they also came and many of them were leaving in fact ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run councillor Aminu bàbá wa ẹ jọ̀ọ́ má bínú mo ṣorúkọ yín gbé ni ẹ sáré torí àwọn náà ẹ̀yin torí protocol yẹn ni ẹ wá bá wa sáré sọ̀rọ̀ wọ́n ẹ jẹ́ máa sọ̀rọ̀ ó pa pátálájò òkúta gbọ̀ yín torí tí pásítọ̀ òkè bí ọ̀run fẹ́ bá wa sọ fún gbogbo Yorùbá ni the welfare of the Yoruba people wọ́n ti ń sọ fún mi. Yes sir ẹ ṣé sir. Thank you. I'm going to stand on the existing protocol. My name is Adedamola Aminu, former mayor of London Borough of Lambeth. Some of my colleagues are actually they are here tonight. Some of them have gone. All I want to say is that how your elected members in United Kingdom can be of help to our community in United Kingdom. Every 4 years, you elect us as your representative. And everything you use or you benefit is managed by your elected members in United Kingdom. I mean, we set how much rent you pay if you are living in a council flat. The service charge you pay, we set it. The school your children goes to, we run it. Housing, social services. If you have family or elderly people that is being looked after by local authority, we are in charge of it. But how do you actually get in touch with your elected members for help and assistance you need in your local authority? And that is why I said, okay, Councillor Shade is here, thank you for saying. Because some of our colleagues have already left, they've gone. So we have the Association of British Nigerian Councillors in the UK. And at the moment, we have well over, both serving and non-serving councillors, we have well over 100 Nigerians who are being elected. In fact, the first African Caribbean that was elected in this country was a Nigerian. So these are the things that we want you to know, that if you contact any one of us, we have councillors across different local authorities, not only in London, outside London as well. So if you have any issue, any problem, get in touch with any one of us, and then we signpost you with your local councillor in your area, wherever you live. We have them in Sadok, Lambeth, Hackney, Wandsworth, you name it, Portsmouth, Essex, everywhere we are there now.
So why is it that most of the issues that people take to Nigerian embassy for help, they cannot solve your problem for you because they don't run the government of this country. The only people who can solve it is us, who reside, who are politicians in this country. So, make use of us. We are here to help you, and that is why some of my colleagues actually here tonight. But because of the time management of the event, many of them have gone. Because what I asked them to do is that to put everybody on different tables so that you can network and know them, and then have a contact so that you can make reference or refer people to them when they need help. So, Councillor Shade, you want to say? Mo kí gbogbo ilé o, orí adé, mo kí kábíyèsí àti gbogbo ilé. Councillor Aminu ti sọ ọ̀rọ̀ yẹn. Ṣé rí nǹkan tí wọ́n sọ òótọ́ ni nítorí pé kí ni a kì í rí àwọn èèyàn wa, wọn kì í lò wá. No, ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo council ẹ lọ sórí website. Kì í lò wá. Àìmọye nǹkan tí ò yẹ kó máa jẹ wá níyà tó ń jẹ wá níyà. Àìmọye nǹkan tí ò yẹ kẹ́ máa gbé lọ sọ́dọ̀ MP tẹ́ ń gbé lọ sọ́dọ̀ MP. Àìmọye nǹkan tí ò yẹ kẹ́ gbé lọ sọ́dọ̀ lọ́yà tẹ́ ń gbé lọ sọ́dọ̀ lọ́yà tó jẹ́ pé kánsílọ̀ yín máa bá yín dá sí. Ó di dandan kó dá sí tá bá ti dá sí ọ̀rọ̀. Kò sí nǹkan kan sẹ́ni kankan lè ṣe sí. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún àwọn èèyàn wa, ẹ máa lò wá. Ẹ máa lò wá dáadáa, ẹ máa gbé kéèsì yín wá anywhere tẹ́ bá wà. Ẹ lọ sórí website yín. Àwọn nǹkan míì tí ó ń ṣẹlẹ̀ kò yẹ kó máa ṣẹlẹ̀ láàrin wa. Amòfin Ọlọ́run bẹ̀ yín ni. Ẹ ṣé púpọ̀. Thank you. So if anybody, for reference, you can call or you can get contact of Councillor Shade or myself. I'm the patron of Senior British Nigerian Councillors in the UK and former chairman of the association as well. So believe me, any councillors in UK, I know where they are. And I actually wrote a book about British Nigerian Politicians in the United Kingdom and Republic of Ireland. Everything is there. The reference is there. Thank you. Ẹ bá wa fún àwọn bàbá wa àti ìyá wa látẹ̀wọ́. Pásítọ̀ Kébí ọ̀rọ̀. Gbogbo àwọn ènìyàn wa tá a wá tá a ṣiṣẹ́ fún Yorùbá lọ́fẹ̀ẹ́ free of charge ní UK. Mi ò ní ní time àti sọ ìtàn díẹ̀ bọ̀ ní fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀túnba Fálàṣẹ orí wọn lẹ́ẹ̀kan. Wọ́n ti lọ. Abẹ́rẹ́ rí nǹkan báyìí. Jẹ́ kí àwọn ní chairman wa tó bẹ̀rẹ̀ project yìí ní January, February, March, April 2020. Mo dẹ̀ fẹ́ fi fún wọn ní èsì ibi tí a bá ṣe délé ní Council of Elders. Seed tí wọ́n gbìn níjọ́ yẹn ó ti wà ní 28 different countries and states today. Yeah? So mo fẹ́ sọ fún wọn iṣẹ́ tá à ń ṣe ẹ ṣe àwọn workers fún out of 52 tá a wà ní UK àwọn tá a lè wá síbí ní ọjọ́ ẹ̀ nínú. We have this office Yorùbá UK Central Office ibi láti bẹ̀rẹ̀ UK láti tọ́jú àwọn Yorùbá. A fẹ́ kí Yorùbá kó pọ́n jọ kó pọ̀ kájọ máa ṣe pọ̀ àwọn pé kí la lè ṣe aláti fi ìfẹ́ hàn báwo la ṣe máa fi ìfẹ́ hàn aláti máa provide services free of charge services yẹn ló ń kó àwọn Yorùbá pọ̀ àdẹ̀wà ń come together tó jẹ́ pé ìmọ̀lẹ̀ wa tàn káàkiri 28 different countries lọ́wọ́lọ́wọ́ báyìí ní oṣù tó ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ à ń lọ sí Egypt àṣẹṣẹ that's our last office tá a ṣẹ̀ṣẹ̀ ṣí Egypt a máa dé Libya aláwọn offices ní Mauritania kọ̀ọ̀kan níbẹ̀ wọ̀nyí kí là ń ṣe à ń ṣe ìtọ́jú Yorùbá a dẹ̀ ń polongo iṣẹ́ Yorùbá our culture and tradition to people a ní outreach council a dẹ̀ ní welfare council àwọn iṣẹ́ tá à ń ṣe ni àwọn mọ́mí wa rí níbí wọ̀nyí either in outreach or in welfare so a fẹ́ kí àwọn bàbá wa a máa bá yín sọ̀rọ̀ Council of Elders lágbára Ọlọ́run a máa bá yín sọ̀rọ̀ because ẹ̀yin ni ẹni ọmọ ẹ̀yin náà lè máa bá a tọ́jú ẹ̀ àti gbé débi tó jẹ́ pé ọkàn yẹn á balẹ̀ wípé nǹkan tá à ń ṣe is serious ó dẹ̀ yield fruit máa sọ díẹ̀ nínú àwọn testimonies ṣe ta ti ṣe láàrin about last year gan la bẹ̀rẹ̀ effectively
oríṣiríṣi problems tí àwọn bàbá wa sọ councillor tó sọ̀rọ̀ tán nísìn a máa make sure pé a contact wọn. In fact a nípàdé pẹ̀lú ọjọ́ Tuesday àti book appointment already. Ẹni tó ń bọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ náà sọ pé ó ya wèrè ọmọ obìnrin Yorùbá ṣe mọ̀ pé báwọn obìnrin wọn ṣe máa ń bọ́ ọmọ wí yàtọ̀. Ìyá ẹ̀ dẹ̀ bá ọmọ ẹ̀ wí òyìnbó kan rí ó bá pọ̀ ọlọ́pàá ó ní ọmọ yẹn ya wèrè pé obìnrin yẹn ya wèrè wọ́n ṣe gbé lọ sí Omaton nìyẹn o. Bàbá wa Kóìkì ló gbọ́ Kóìkì bá pè mí pé wọ́n ti mọ ọmọ yìí kan ní Omaton náà ló ya wèrè o. Mi ò sí níbi Birmingham wà jọ yẹn. I drove to Omaton that night. Mo dẹ̀ sọ fún wọn pé ṣé ẹ jẹ́ mi arábìnrin wọn náà mọ̀ ṣé ẹ mọ̀ bí tó ti wá wọn náà ṣé ẹ mọ̀ pé Yorùbá ni wẹ́ẹ́sì wọn mọ̀ ṣé ẹ mọ̀ bí ṣe jẹ́ ẹ mọ̀ bí Yorùbá ṣe ń tọ́jú ọmọ wọn ní ó bọ́ ọmọ ẹ̀ wí ṣé yẹn ya wèrè ni ó nínú ok kí ló fẹ́ ṣẹlẹ̀ oníjọ́ Monday kan máa lọ sí court ok ta ni lọ́ọ̀yà tẹ fún ojú òyìnbó n bá pe òyìnbó yẹn do you know anything about Yorùbá people? No. How can they defend her? Sorry, from now on you are taking you off. Pàṣẹ yọ kúrò ń jọ ẹ̀yẹ tá a mú Yorùbá lọ́ọ̀yà tiwa láti defend arábìnrin yẹn. Long story short wọ́n ti fún nílé nílùú yìí wọ́n ti dán ọmọ ẹ̀ padà fún. You understand? Iṣẹ́ tí à ń ṣe nìyẹn. Now bàbá àti ìyá wọn wà ní Amẹ́ríkà. Àwọn ọmọ ń bọ̀ láti Èkó wọ́n fẹ́ lọ sí yunifásitì ń bí. Ẹ̀gbọ́n dé níjọ́ Sunday àbúrò dé níjọ́ Thursday. Bàtẹ́ ẹ̀gbọ́n dé níjọ́ Sunday fún ọmọ anywhere. Bàbá Amẹ́ríkà ó ní máa wọrí mo ní central office àwọn tó ń tọ́jú tó ń ṣiṣẹ́ Yorùbá ní UK wọ́n ṣe pè wá nìyẹn. A lọ pàdé ọmọ yẹn ní airport. A gbé láti airport lọ sí school ẹ̀. Bàtà àbúrò ẹ̀ dé Thursday a lọ pàdé ẹ̀ ní airport. Ilẹ̀ ti ṣú mọ́mí wa àwọn mọ́mí wa ni wọ́n gbà á sílé wọ́n fún ní obìnrin ni wọ́n fún ní nice welcome. The following day mo gbé ọmọ yẹn lọ sí Leicester University. Títí dọ̀la bàbá ìṣèkí ni ó ń dúpẹ́ pé ọmọ wọn rí ìtọ́jú. Èyí tí ẹ máa pè ènìyàn wá láyé àtijọ́ tó máa dé airport tí ẹni tó pè wá máa switch off phone wàá pè láti airport wọ́n ti switch off phone ṣé mo embarrassing Yorùbá kò hang sí airport tó máa ṣe kínní it's not right. This is over pé central office we will sort you out. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló ń wá láti ilé tó ń wá yunifásitì níbí wọ́n fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n bá lọ ń kà lórí internet it's not very clear wọ́n tẹ̀ mọ unit tó máa lọ sí not only from home láti Egypt láti Saudi Arabia they call pé àwọn fẹ́ wá school bí àwọn dẹ̀ máa fún wọn ní research dẹ̀ fún wọn ní. This is what we do and it is free of charge for all Yoruba. Accommodation for homeless. And so there's a lot. For instance, there was one day fire accident in March. March fire accident in that area in Gagana. A woman to affect visa run out in March. Could they mope or you come, debiri, come there koshe. And anytime more, while at lay loba central office or come sort it out. But I bring show Tiba or Tini crime reference number, only Kilo Jebe, this CRN, the reference number, so home office go to but she take care of case over here. Otini Bugwe, Nissi, wanted to reply, so she's in safe hands. And many like that on welfare. So, office in one new, Kishe, and it told us about it belongs to you. What I call Council of Elders, Lama hold responsible. Kabi so Akiwa, so Boshiri. A tún máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ Yorùbá nípa ètò ìlera wọn especially àwọn àgbàlagbà wa bí wọ́n ṣe ń dàgbà tí àwọn àrùn tó máa ń ṣèyàn tóyàn bá ti ń dàgbà wọ́n ṣe lè overcome ẹ̀ àti gbogbo nǹkan tí wọ́n lè lò láti pé kéèyàn má ṣàìsàn kéèyàn lè dàgbà kó darúgbó láì ṣàìsàn ara iṣẹ́ tí Yorùbá Central Office tí wọ́n ń ṣe náà nìyẹn. Finally, I'm move kí a lè máa reach ara wa. Really ta ṣe lénìí, a máa ṣe Thanksgiving Day. I'm planning àwọn media wa àti Central Office. And àtàwọn tó bá wà interested gbogbo a máa ṣe Yorùbá Thanksgiving Day. Ó ṣeé ṣe kó jẹ́ pé gígàn náà la máa lò ní ọjọ́ kejì, the first Saturday in December. Lágbára Ọlọ́run. Ẹ ṣé pọ̀, God bless you. To promote Yoruba as a community. Yoruba to be a community. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan ní Yorùbá ò ní community. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan wípé ọmọ wọn wípé ǹjẹ́ kánsẹ́lọ̀ kan ni wọ́n pọ̀ ọmọ yẹn wípé kò rí support kò rí just to let them know wípé we are building Yoruba community and we are working very hard. He is our ambassador, he is working very hard and he is not alone. We are all supporting him. Thank you. Ẹ bá wa pàtẹ́wọ́ fáwọn bàbá wa àti ìyá wa.
Mo kí wa ní orúkọ Olódùmarè. Mo ṣí fìlà fún gbogbo àwọn orí adé àti àwọn ìjòyè tó ń bẹ lórí ìjó tí wọ́n wá tọ́dẹ̀ yẹ wá sí. Mo dúpẹ́ lọ́wọ́ Yoruba Foundation led by Barrister Dele Ogun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Think Yoruba First. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ àpéjọrò ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ Ìdáǹdè tí ó tún jẹ́ ẹgbẹ́ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá World Media. Mo dúpẹ́ lọ́wọ́ David Hamilton Multimedia TV. Mo dúpẹ́ lọ́wọ́ Heritage TV. Mo dúpẹ́ lọ́wọ́ arábìnrin wa Yinka TNT. Mo lọ bá wọn ọ̀rọ̀ Yorùbá lélẹ́yìí o, and she never said no. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn councillors. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbààgbà tí wọ́n dìde láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá Central Office. Mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Council of Elders. Mo júbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ ìfẹ̀tẹ̀múlẹ̀ Yorùbá. Gbogbo ẹgbẹ́ tí mi ìbá dárúkọ mo gbàgbé ní o, ẹ gbọ́dọ̀ bínú sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Lives Matter. Mo dúpẹ́ lọ́wọ́ Peacemaker International. Ẹ ṣé mà. Mo dúpẹ́ o torí pé ìta bẹ̀rẹ̀ yìí ẹ̀yà a lè pé 3 million or 4 million Yorùbás ní United Kingdom. Ká dẹ̀ jẹ́ ìran tí ò ní agbára. A lè jẹ́ 5 million people ní United Kingdom. Tá a bá dẹ̀ wà very careful, ìran tí ò ju 300,000 lọ ni ó mọ̀ ṣe orí wa. The building of the Yoruba community is a must for the survival of the Yoruba people. There is no race, there is no group of people that do not build their communities. The Jews have the Jewish community. The Indians have the Indian community. The Pakistanis have a Pakistani community. The current First Minister of Scotland is a Pakistani. The current Prime Minister of the United Kingdom is an Indian. The current Prime Minister of Ireland is an of Indian descent. But because we do not have power, we do not have the means to protect our people, because we do not function as a community. What this event, what we are trying to achieve with this event is to build a Yoruba community, which is devoid of any religious intolerance, which is devoid of any tribal intolerance, which is to bring everybody together. I want to thank all the executives of Think Yoruba First. I'll be mentioning somebody. His name is Arakuni Olakunle, who has been running up and down to make this a success. Dr. Buki, I want to say a very big thank you. And I also want to thank the manager, the entire executives, from beginning to end, those that came from Germany, from Finland, Luxembourg, United States, those that came from America, that came from Canada. We are very grateful all around the world. And we pray that the reason for hosting this kind of events, it shall come to fruition in the name of Olodumare. At this junction, if there is, is Dr. Buki, are you there? Because she's not there. Princess Muradim. In the name of Olodumare, that created Ile-Ife and the Yoruba civilization, in the name of Olodumare, that created the universe, both living and non-living, we started this event in the name of Olodumare,
and we are bringing it to a close in the name of Olodumare. We thank God that everybody that came here, hail and healthy, and everybody is living hail and healthy. No plane crash, no train crash, no car crash. Everybody is here alive. It is not because we are special. It is because Olodumare is with us to achieve these laudable feats. And as we lay this foundation, which is to build an everlasting and powerful Yoruba community, we hope this will open the Pandora box of good things in the Yoruba land. Thank you, everybody, once again. We are really, really grateful. Eshe púpọ̀. Wọ́n tún pé kí ni ọ̀hún jẹ́ oyin mọ́mọ́ ọ̀dọ́ yẹ́yẹ́yẹ́ orin ni mo mú wá yẹ́yẹ́yẹ́ èdè ni mo mú wá ẹ̀yin bọ̀bọ̀ óyá o ẹ̀yin bèbí jẹ́ ká jọ ìjọ ọ̀nàbìnrin ọmọ bẹ́sí. Gbogbo yín pátápátá làkí láìṣẹ́kù kan. Yorùbá Council of Elders gbogbo yín mo kí. Lọ́lá Elédùmarè kájọ rílẹ̀ bára wa ṣe. Gbogbo yín pátápátá la kí a ò lọ lódì ẹni kankan. Gbogbo yín la kí ẹ ṣe ẹkú àgbọ̀dìde. Yoruba Day 2023 London Festival. Intercontinental Band. Mo tún gbé kíni ọ̀hún dé oyin mọ́mọ́ àbọ̀ yẹ́yẹ́yẹ́. Orin ni mo mú wá, yẹ́yẹ́yẹ́, ìlú ni mo mú wá, ẹ̀yin bàbá ó yá o, ẹ̀yin bèbí jẹ́ ká jọ ijó lọ́kùnrin, ọmọ abẹ́sí. Àyàgàyàgàyàgà yóò. Ẹ bá mi tọ́jú àwọn tèmi. Yèyé àṣọ. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ wọ́n dá gọ́jọ́gọ́jọ́ ti wá ní. Àyàgàyàgàyàgà yóò. Àyàgàyàgàyàgà yóò. Yoruba Day 2023 London Festival now. Intercontinental Boundary Olakunle
gbogbo executive ẹ jẹ́ ká súnmọ́ bí. ó yà ṣokoṣoko sábà dìbò. Yoruba Council of Elders. Gbogbo yín pátápátá ni mo kí. Abẹ nílùú London lọ́wọ́lọ́wọ́. Yorùbá Day 2023 yé. Àìrí dúgúdúgú sábà dìbò. Zuguzugu Zabadibo. Ẹ bá mi ṣe tọ́jú Ọ̀túnba Ọ̀ṣíbógun. Ọ̀túnba Ọ̀ṣíbógun máa dá kọjọkọjọ súnmọ́ mi níbi lẹ́nìyàn pàtàkì tó ń bẹ láwùjọ tiwa ni. Ọ̀túnba Ọ̀ṣíbógun ọlọ́láyé ni wọ́n mọ̀ pé lójoojúmọ́. Bàbá àmọ́ sọ pé mo bá lóye mo pè é lórúkọ rárá orúkọ náà fi ń pọba aládé. Ọ̀ṣíbógun pẹ́pẹ́ bí mo ti wí rárá. Ayé ń retí ẹlẹ́yà rẹ̀ hàn. Wọ́n retí ẹlẹ́yà rẹ̀ lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ̀wọ́ láti gbẹ̀dùn ẹ̀. Wọ́n ní ohun mọ̀jú ilé àdúrà lójoojúmọ́. Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà wọn máa gbẹ̀dùn ẹ̀. Wá ló tún ti ń lọ. Ẹ bá mi ṣètọ́jú Ọ̀túnba. Yoruba Day 2023 London edition. Ẹ bá mi tọ́jú Ọ̀túnba Ọ̀ṣíbógun mú ẹ̀dágọ́jọ́ gọ́jọ́. Ọ̀túnba máa gbọ́ bí mo ti wí lọ́wọ́. Ó yá mi bọ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Yèyé Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè àgbọ̀n. Ọ̀túnba máa dágọ́jọ́ gọ́jọ́. Ọ̀túnba máa gbọ́ bí mo ti wí lọ́lọ́. Ó yá mi bọ̀. Ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ni kejì mi. Ìbá ṣe pé mo rọ́mọ Ọ̀ṣíbógun lẹ́yìn mi. Yé ó yá mi bọ̀. Ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ni kejì mi. Ìbá ṣe pé mo rí Ọ̀túnba ò lẹ́yìn mi. Ó ná mi lọ. Ó ṣe mo dúpẹ́ má dágọ́jọ́gọ́jọ́ tiwa ni. Àwọn tọ̀ṣun rèé Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn tiwa ni. Ó ná mi lówó ṣe mo dúpẹ́. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ó ná mi lówó. Àwọn tí Fáníwùrà tẹ́ḿpù ìyá nípa Ìfáníwùrà tẹ́ḿpù UK mọ̀dá gọ̀jọ̀. Ó mọ̀ lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Mi ò fẹ́ sọkùsọ lábúlé. Ó dáná. Ó yá 1 2 3 go 5 6 7 8 9 9 mímí. Ọlọ́rọ̀ mi ni ìyá nípa 1 2 3 go 5 6 7 8 aláyọ̀ mi ni.
ọlọ́rọ̀ mi ni. Oops. Ìyá níbà. Ìyá níbà tẹ́kù. Bọ́lá kọjọkọjọ ti wá ní. Ọlọ́láyé ni wọ́n mọ̀ pé lójoojúmọ́. Ó ṣe mo dúpẹ́ dúpẹ́. Kò ní bàjẹ́ lọ́nà Elédùmarè ọba. Ìgbà ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. You are God. You are not just ego. You are not just ego. Heritage. You are a great God. You are God. Oh, you are God. You are not just ego. You are not just ego. You are a great God. Yeah, you are big, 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 big. So large, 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 large. So great, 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 great. You are a great God. You are God, oh, you are God. You are not just ego. You are not just a joke. You are a great God. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ọ̀túnba ṣé mo dúpẹ́dúpẹ́. Ẹ bá mi tọ́jú ìyá nípa. Ìyá nípa temple fún gbogbo United Kingdom pátápátá. Heritage television ní Bolóà. Ó yá gba sport. Ó ná mi lówó ṣé mo dúpẹ́dúpẹ́. Lọ́lá Elédùmarè kò mọ́ sórí burúkú. Ọlọ́lá mọ́ ọ̀dágọ́jọ́ gọ̀jọ́. Níta gbọ́ jìgìjìgì tó tómi ó yá jòjò ìdòwú Barrister. Ẹ bá mi tọ́jú Barrister. Barrister mọ́ ọ̀dágọ́jọ́ gọ̀jọ́ ti wá ní. À ń bẹ ní Yorùbá Day 2023 London Connection London edition Intercontinental Bank. Ẹ bá mi dájú Barrister ti wá ní. Barrister mọ̀ gbọ́ bí mo ti rí rárá. Bóyá ó ti mú ẹgbàgbé gbogbo ẹ̀ pátápátá ìbànújẹ́ gbà kan. Yorùbá Day là ọ̀ṣunmọ̀kàn ṣe mo dúpẹ́ Barrister. Mo ní ó ti mú ẹgbàgbé gbogbo ẹ̀ pátápátá ìbànújẹ́ gbà kan. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ṣé wẹ́rẹ́ ní Olúwa. Ọba tí mo pè tó jẹ́ àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Ẹ bá mi ṣètọ́jú àwọn tèmi, ẹ ṣètọ́jú Barrister. Ọlọ́láyé ni wọ́n máa pè lójoojúmọ́. Barrister mọ́ ẹ̀kọ́ nìkan tí mo fẹ́ kọ́ mo dẹ̀ fẹ́ kó sanwó ẹ̀ wípé Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọmọ Ṣíbẹ̀kùn
ọlọ́run bàbá jíde. Èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀ ọlọ́run 1930. Mọ́mí lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu. Èmi táyé ní ìbìbì lọ́lọ́run ò jẹ́ o. Ó yẹ jó fún bàbá wípé ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi kéṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun. Ṣùgbọ́n wọn ò máa níborí mi. Wọ́n kóra wọn jọ lọ́nà kan. Wọ́n sá kàbàkàbà lọ́nà méjì. Wọ́n gbógun sí mi lọ́nà mẹ́fà. Wọ́n sá jìnnìjìnnì lọ́nà méje. Nítorí mo ní bàbá kan tí ó gba gbẹ̀rẹ̀. Òun làbíyamọ tó pàdíyé. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde barista. Èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Yé ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu. Èmi táyé rí mi tọ́lọ́run ò jẹ́ owó. Ó yẹ jó, ó yẹ jó, ó yẹ jó fún bàbá. Bó o bá tú wálé jó ìwọ ló mọ̀. Bàrísà máa dákọjọ kọjọ tí wá ní. Yé ó yẹ jó, ó yẹ jó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde. Èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Yé ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu. Èmi táyé mi lọ́lọ́run ò jẹ́ owó. Ó yẹ jó fún bàbá. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun. Ṣùgbọ́n wọn ò lè níborí mi. Wọ́n kóra wọn jọ lọ́nà kẹsà. Wọ́n sá kàbàkàbà lọ́nà méje. Wọ́n gbógun sí mi lọ́nà kẹsà. Olúwa sán àrà wọ́n sì tọ́pa. Nítorí mo ní bàbá kan tí ó gba bẹ̀rẹ̀. Òun lábíyamọ tó pàdé. Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde. Èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu. Èmi táyé mi lọ́lọ́run ò jẹ́ owó. Ó yẹ tó fún bàbá. Bóyá kò bàbá mọ́ ọlọ́run bàbá lọ́lá. Ó mà lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Yoruba Day London edition láwa yìí 2023. Kò bàbá mọ́ ọlọ́run ọ̀rẹ́ gbọ́yà. Ọ̀nà yèyí ẹbí òkun fara mọ́ ọlọ́run bàbá. Bóyá ìjó ni má jẹ́ fún mi sà ẹ̀ ṣáà jẹ́ jó. Ìjó ni má jẹ́ fún mi sà ẹ̀ ṣáà jẹ́ jó. Èmi ò ṣe ní jó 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 jó. Yoruba Day 2023 London edition Intercontinental. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́yìn ayọ̀. Mi ò ṣe ní jó. Mi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́yìn ayọ̀. Ó dáná wípé gbàjẹ́ o, ẹ bá pa mí mọ́lé ó bàbá. Gbàjẹ́ ìwọ́dọ̀ mi, ẹ bá pa mí mọ́lé ó bàbá. Kí là ń kọ́ bá pé ọba o.
ọba aláṣẹ ọba. ẹ bá mi tọ́jú Barrister gbogbo yín pátápátá láàkí láìjẹ́kù kan. Jehovah re ire ire. Jehovah re ire ire. Jehovah re ire. Jehovah re ire. Hey, you are lifted up above the God. You are lifted up above the God. That's all above. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni màmá tó ju bàbá lọ. Ẹ̀yin ni màmá tó tó bàbá, ẹ̀yin ni màmá tó ju. Ẹ̀yin ni màmá tó tó bàbá, ẹ̀yin ni màmá tó ju bàbá lọ. Ẹ̀yin ni màmá tó tó bàbá, ẹ̀yin ni màmá tó ju. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ó yá wípé bàbá yé jẹ́ kí jọ bá rẹ̀ dé. Bàbá yé jẹ́ kí jọ bá rẹ̀ bọ̀ káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ láyé mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ láyé mi. Bàbá yé o bàbá yé jẹ́ kí jọ bá rẹ̀ dé. Bàbá yé jẹ́ kí jọ bá rẹ̀ bọ̀ káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ láyé mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀. Orúkọ tó bà mí lọ lòmùnú mi dùn ló pa mí lẹ́rìn ayọ̀ mi. Aládé ìwúrà ni àwí máa yẹ àsọ̀rọ̀ máa kà sí. Gbogbo yín pátápátá la kí. Ẹ ṣé ẹ̀kọ́ àgbọ̀dìde. Ẹ ṣé ẹ̀kọ́ ànáwọ́ sí. Yoruba Day 2023 London edition. Orúkọ gbà mí lá o, lòmùnú mi dùn ló pa mí lẹ́rìn ayọ̀ yìí. Aládé ìwúrà ni àwí máa yẹ. Asọ̀rọ̀ máa tà. Ó káṣẹ́ ìyá lárùn mi, òfin mi láṣọ yìí ẹni ńlá ìfẹ́ ni ó ṣe. Aládé ìwúrà ni àwí máa yẹ. Asọ̀rọ̀ máa tà. Ó yá kọ́ máa ń jọ ní sí hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me, sing hallelujah. Jehovah Jireh has done me. Ẹ jẹ́ pẹ̀lẹ́ ìdánù dúró. Come and see what the Lord has done for me. He has taken away my sorrow, now I am free. I got my dinner, I do my video. I got my dinner, I do my power. Because of Jesus, every day, now Shakara, I do. Double, heavenly service. Hey, God, you got some mercy, so let them follow me. Hey, I am. He has come to be good. I am. He has
Ade, hallelujah, Adebola baby, oh, hallelujah, shout hallelujah, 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 hey, because of Jesus, I did it, na shakara, Adebola na mi lowo, yeah, www, heavenly blessings. Ah, eh, grab me again some messages, always the following, eh, aye, yes, aye, yes, aye, yes, aye, yes, Adébọ́lá ló ná mi lọ́wọ́ ṣé mo dúpẹ́ dúpẹ́, ó yá ó ṣe tó o dóhùn sí àdúrà. Adé Bọ́lá ọlọ́láyé mo bá lóde tí wá ní ó ṣètò òjò ojú àdúrà tí mi ìwọ̀dọ̀ mi ní kí n máa jáwé lòdì ní kí n máa wọ́gbọ̀ koríko lójú àdúrà tí mi. Ó ṣé bàbá, ó ṣé ọmọ. Ó ṣé bàbá, ìgbà ó ṣé ọmọ. Mo fi yín fún wọn mẹ́ta lọ́kàn jáde o. Mo fi yín fún ọbẹ̀ ta lọ́kàn jẹ́ tí ó bá ó ṣe. Ó yá ó ṣe bàbá ẹlẹ́bù rẹ̀. Ó ṣe bàbá ẹlẹ́bù rẹ̀. Èmi láyé ro tẹ́lẹ̀ pé kò lè jẹ́ kọ̀ọ̀kan. Ló wá bọ̀ ká ṣẹlẹ̀ yàwó fìdí hàn. Òkè tí mo kù wá ń sọ́rí ọ̀tá mi. Ó ṣeun bàbá mi tó sọ̀bà mi jẹ́lẹ̀ rí. Ó ṣeun bàbá mi tó sọ̀bà mi jẹ́lẹ̀ rí. Bàbá mi ní máa ń sọ máa rí kàyéyé. Ìràwọ̀ olókìkí ńlá yọ sọ lọ́jọ́ ọ̀dọ́ kan. Mi ò tètè mọ̀ gbọ́dọ̀ mi ló yọ bọ̀ òṣè bàbá. Ọ̀nà tó ní gbàrọ̀ náà ẹ̀dá kò dé kan. Títí lọ́lá, ó ṣe bàbá mi tó kàn bá mi jẹ́lẹ̀ rí. Ọmọ Abóyadé. Ẹgbẹgbẹ̀rún ni yóò ṣubú lọ́wọ́ ọ̀tún rẹ̀. Ọmọ Abóyadé ṣùgbọ́n wọ́n tó súnmọ́ àtòrí òtí ní bàbá. Kìkì ojú rẹ̀ ló fi wèrè àwọn tó kù. Torí òun jẹ́lẹ̀ rí. Ó ṣe bàbá mi tó sọ̀bà mi jẹ́lẹ̀ rí. Ó ṣeun bàbá mi tó sọ̀bà mi jẹ́lẹ̀ rí. Bàbá àpáta ayérayé, àpáta ayérayé, àpáta. Ẹ bá mi tọ́jú ọmọ Abóyadé. Òjò tó rọ̀ ló fún ìkòkò lágbára.
òjò ọ̀hún ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹ̀kun. Ìkòkò wájọ òfin pápẹ̀rẹ̀ òde mójò dání. Ọmọ Abáyádé, ẹ bá mi sọ fún kòkò pé kí kòkó má má yọ. Ẹ bá mi sọ fún kòkò pé kí kòkó má má yọ. Àsìkò ń bọ̀ wá bá pẹ̀rẹ̀ mójò láti ká. Ọmọ Abáyádé, kò ní ti rí Ọlátúndé ṣàlàyé bẹ́ẹ̀ mọ́. Kò sówó lónìí, owó dẹ̀ tún ti dé. Kò sọ́lá lónìí, ọlá dẹ̀ tún ti dé. Ọmọ Ṣíbógun, àgàn màmá bẹ̀rù wọn ò ọmọ bọ̀ wá. Àgàn màmá bẹ̀rù wọn ò ọmọ bọ̀ wá. Ẹjọ́ ẹni tó bá bára rí focus. Àgàn màmá bẹ̀rù wọn ò ọmọ bọ̀ wá dé. Ó yá tẹ́ èmi ká Ọlọ́run ni o. Èmi ká láéláé Ọlọ́run ni o. Ọmọ Abáyádé. Èmi ká sẹ́ Ọlọ́run ni o. Orí gbogbo wáyé orí owó ni. Orí gbogbo wáyé orí owó ni. Orí gbogbo wáyé orí ọlá ni. Àgbọ́lómi nínú kò sẹ́ni tó mọ̀ nìyẹn. Ìdí òkun kò ṣe é rí kò sẹ́ni tó mọ̀ ní ọ̀sán. Orí mi tètè já fún mi o. Ẹlẹ́dàá mi ọmọ wá gbé mi níjà. Bóyá jùkújùkú sábà dìbò. Jùkújùkú sábà dìbò. Jùkújùkú sábà dìbò. Sẹ́lẹ̀ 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 sẹ́lẹ̀. Sẹ́lẹ̀ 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 máa. Èmi lè jẹ́jẹ́ wà lẹ́jọ́. Èmi lè jẹ́jẹ́ wà lẹ́jọ́. Kòkòrò méjì ló pàdé. Kòkòrò méjì ló pàdé. Kòkòrò méjì ló pàdé o. Sẹ́lẹ̀ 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 máa. Sẹ́lẹ̀ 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 máa. Ó yá ṣé kí n túṣu dé sálẹ̀ kókó. Yorùbá Day 2023 London edition la wà lọ́wọ́lọ́wọ́. Intercontinental bar. Àti mẹ́rẹ̀ wá láti Nàìjíríà délùú London o. Ẹ ṣe àdúpẹ́dúpẹ́ afẹ́dánù dúró. Títí dé ìní Olúwa ràn wá lọ́wọ́ dé. Títí dé ìní Olúwa ràn wá lọ́wọ́ dé. Bíbo lẹ́gbẹ̀rún àrùn kò tó yí bàbá. Kò tó láti orúkọ rẹ̀. Kò tó láti orúkọ rẹ̀. Àfinísẹ́rì ìtumọ̀ èyí tí í ṣe. Títí dé ìní Olúwa ràn wá lọ́wọ́ dé. Thank you. See you next year.
on my mind. But right now I'm with my guy. I don't fear them up my car. So you don't see my formation. I can like big combination. Steady inspiration. I'm on 100 concentration. When my guys them follow. Hard energy far away. I thank God for my real G. Good friends do the money. Who is your guy? Now only me, alive. See as we play like this and right. I will never leave your side. I will never ever. I dedicate my time to you, my life. We don't need the road, the love I don't find. I'm unavailable. They know they see me. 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 I'm sorry for who won't be my matter. Sorry, I'm only human. So make nobody para. Say I carry woman. She na man way I for carry. I need that when I talk, say I be pastor. If you know you, it can walk. If it's not, I got no. Call the coco. They your day, me and the body, they get I'm unavailable. I'm unavailable. They know they see me. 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 My life, I don't have no time, Sanya. Come see me shining. Got too many birds on my IG. I'm changing my life. I'm a mama proud in it. She got me going. This felt to come my freedom. Cause I'm a propeller. Straight for the one side. Go to last, got a big banana. I'm a big propeller. Straight for the one side. Go to last, got a big banana. Cause I'm a big propeller. Straight for the one side. Go to last, got a big banana. I'm a big propeller. Straight for tonight. Rock the fella. Chitty. I'm unavailable. They know they see me. I'm unavailable. They know they see me. I'm unavailable. They know they see me. I'm unavailable. Fine girls for my bed, and you know oil in my head. Them girls on my bed, all of them naked, undressed. We know where the ball like this, we know where they spend like this. And the money pass see, star boy with the no pass this. I be king pay Weezy, my person. Gunners lava, don't test me. If you try, I'ma wash ya boy. You keep poo. When you let the money talk. Girls now they twerk. When we enter,